It was 6 years that they said the pilot thing. So now, let's assume, gentlemen, let's assume I am the pilot. You understand? You are watching me. And it's time for you to come and just... You, the commander, you're watching the pilot. So let's assume that I am sitting inside that place now. I'm the pilot. And I'm just going to you. Wait, let's assume when I do this, I'll tap you so that you just... But you are the one that's going to give you that. So I'm sitting down there, I'm the pilot. I've done this now. Mo máa rẹ̀ tún kí káàbọ̀ sínú ìròyìn tò ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọmọdé tí mọ́wẹ̀ta ti ń bá bí àjẹ́ ń bò lójú ọjọ́ lọ́dọ̀ yín o. Ẹnu Abala Lerefe tá a mọ́ gbà yọjú náà láti gbà yọjú lójú fèrèsé ọ̀dọ̀ àwọn Air Force la yọjú sí. Àmúròyìn náà bọ̀ nínú àpéjọpọ̀ ìròyìn níbi tí ọ̀gá wọn pátápátá ti sọ̀rọ̀ wípé ẹnikẹ́ni tán bá ìwàkuwà lọ́wọ́ rẹ̀ tàbí nípa àdìtẹ̀gbàjọba wípé àwọn ò fi mú rẹ̀ fọ́n fèrè. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní gbogbo ẹni tí ó bá ń lòṣòó tí nàgà tó ń gbẹ̀yìn gbẹbọjẹ́ fún àwọn ológun. Wọ́n ní nǹkan ṣe o, ṣùgbọ́n akọ̀fẹ́ fẹ́lẹ́ hàn yín bí wọ́n ṣe ń tírẹ́nì. Wọ́n ní tírẹ́nì náà ń ṣe yìí, wọ́n ní bẹ́ẹ̀ ni mò ń gbọ́ àsúmí àwọn ọmọ Nàìjíríà tó ń tàbùkù wọn ní pé kí ló dé tẹ́ kúkú fún èwo lẹ́yìn àsúmọ̀ sí. Mo ní ìkòkò tí ó jata ìdí àgbó náà. Imagine táwọn ọmọ ológun tí wọ́n ń dòòlà ẹ̀mí ọmọ Nàìjíríà tán ń pèsè ààbò wo ń tán pass through káwá kàn mọ́ gbọ́ wípé wọ́n ń kú túẹ́túẹ́ nítorí pé àwọn Boko Haram kan tọ́nà ti rìpẹ́ǹtì wọn ṣẹṣẹ́ láàbí mọ́ wọ́n wá recruit wọn sí iléeṣẹ́ ológun àyẹn wá ń gbàbọ̀dẹ̀ irú àwọn ilé wa ń kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ só dáa bẹ́ẹ̀. Ó dáa ẹjẹ́ wa mẹ́nu lé ibi tá à ń lọ gangan níbi tá a ti gbọ́ wọn sọ wípé lára rìpọ́ọ̀tù tí nínú bíìlì tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin l'Amẹ́ríkà tán fi sọwọ́ sílé-ìgbìmọ̀ asòfin wọn lórí ọ̀rọ̀ Nàìjíríà wọ́n dìtẹ́ẹ̀tì wípé àwọn Chinese ọ̀ràn wa ń wakùsà tí wọ́n ń jíkùsà wà ní o kì í ṣe legally o illegally tó sì jẹ́ wípé àwọn Fúlàní militant náà ń sanwó fún bẹ́ẹ̀ ni pé kàn mọ́ pèsè ààbò fáwọn. Wọ́n náà wà lẹ́yìn àṣírí ń tú òkè sàn nìkan o. Agbéròyìn lórí ọ̀rọ̀ Kwakwanso lánàá ẹ wo ń jọ bí ẹni wípé wọ́n mi ṣe mistake lórí ọ̀rọ̀ ti Kwakwanso ni o, ṣùgbọ́n à ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún yín back to back nínú àkójọpọ̀ ìròyìn. Ẹ jẹ́ àsáré débi tán ti jí àwọn èèyàn gbé. Ìròyìn pọ̀ ń bẹ ìkan nínú àkójọpọ̀ ìròyìn ìkan nínú Abala Lerefe. Ẹ jẹ́ àkọ́kọ́ fi eléyìí tó wà really emotional hàn yín nínú Abala Lerefe. Ká tó wá wọnú fọ́nrán tí ọmọ tẹ̀lé mo gbà yín yànjú ẹ wá ń ká chief sẹ́gbẹ̀tẹ́ mọ̀ fi nu ojú omi jẹ́ ó lè rorò sójú yín tẹ́ ẹ bá wo fọ́nrán yìí o. A lot of media cannot show you. That a lot of media cannot publish. But here is the truth of the things, the truth of the sufferings of the local government, people's sufferings. Most especially, they believe as Christians. This baby that you are seeing, imagine a young baby like this. She was born. The mother is nowhere to be found now. She's in the past then, and they leave this baby like this. What an irony of life! What an irony of life! And the way I'm saying things, government are not doing anything about it. They are not saying anything about it, and no one cares. No one cares. All these people that you're seeing here, that you're seeing in the background here, that you're seeing here, everybody that you're seeing here, 1 or 2 of their beloved one was kidnapped, and all their houses were burned. Their beloved was killed. They are all being displaced. They are here. Nobody knows where. Nobody's know where a single meal will come out later. What an irony of life. A baby like this, that's supposed to be with her mom, breastfeeding. The mother is nowhere to be found. She has been killed. The baby is only left. He was given back after 2 weeks. They now come and kidnap them. After 2 weeks? Just 2 weeks. Just 2 weeks after they give back to her, they come and mother. That's what is happening. Now, how is the baby survive this now? So in fact, we used to bind milk. Yeah. Because Milk? Yes, because they will come and give our sister the Okay, where is the sister? That is taking care of her now. Yes. Sister, because you know they cannot breastfeed this breast again, no matter how. Come. Even, okay, the baby is under your care. Yes, sir. You usually buy milk. Yes, sir. They say after 2 weeks that she was being born, Yes, sir. the mother was kidnapped. Yes, sir. And now the baby is under your care. Yes, sir. Hope the baby is not going through any sickness or Yes, sickness. yes, pneumonia. Have you people started treating or have you treated or not yet? No, today I'm going to the hospital. Okay. Is there any medication? Yes, she said no, we'll come back tomorrow. Okay. But I hope it is the hospital that recommend the kind of meal that you are giving to her. Yes, sir. Okay.
So, like I was saying, there are a lot of things that is going on under the local government that media will not show you and media will not tell you. But we can't continue like this. This is our brothers and sisters. Honestly, something needs to be done. In our little way, we will do the little that we can. But at least our leaders need to look into this. They need to look into this by God's grace. By God's grace. Ma? What's her name? Chingy. No, her name was Joy. Joy, huh? Joy. Baby Joy. I remember there's one time Epa team. Joy in suffering. Joy in suffering. Murna Achiki Mini, Achiki Azaba. Baby Joy, your joy will not be cut short in the name of Jesus. By God's grace, you will grow and you can be a joy to everyone in the name of Jesus. I'm also giving her a sum of 20,000 naira so that someone ó náà lè ti rí yẹn o. Mo mọ̀ pé ẹni tí ò bá tí mọ nu ojú rẹ̀ ní ìsìn ara yín ọmọ ṣẹ́gìrì bára yín ò bá ṣẹ́gìrì ẹ mọ̀ mí kanlẹ̀ wípé irú ayé ò wá lélẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀ bá jábí amọ̀ pàápàá jùlọ lábẹ́ amọ̀ tó ṣe bí ọmọ lóyún ọ̀sẹ̀ méjì tí wọ́n wá jí gbé lọ tara rẹ̀ sì tútù wọ́n wá jí wọnú igbó. ẹ wo arákùnrin tó sọ̀rọ̀ nípa ìjínigbé tán jí ń gbé lọ́jọ́ sí wọ́n sóhun lápá lẹ́sẹ̀ nígbà táwọn lọ sùn lóru ẹ̀fọn ń jẹun gbogbo ẹ̀ ń jẹun in fact bí ẹranko burúkú nù gbówó bá ṣèṣì rìn dẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yóò fi jẹ ni tí ò ní lè ran ara rẹ̀ lọ́wọ́ torí wọ́n ti so lápá wọ́n ti so lẹ́sẹ̀ ń tí ń pa wọ́n nù gbó pọ̀ o. ẹ wá wo bí abiyamọ gan bá ṣe ìbímọ tó kàn sáré lọ sọ́jà bó bá ti wà lọ́jà báyìí oníkankan tí wọ́n sàwọn mọ̀mọ́ wa tán bá tára àwọn bá tutù tán mọ̀ pé ọmọ àwọn ń ké ńlé kí wàá lè irú pòsíṣàn wo lè rò pé irú abiyamọ yẹn máa wà. mọ̀gá o Nàìjíríà àwọn aláṣẹ dé wọ́n ṣe bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀ wọ́n ń jàjà ni wọ́n ń jàjà ìjà mímú ju ọ lọ ní Senate. That the Fulani terrorists are massacring Christians and also some Muslims across Nigeria. They're taking over land from Christians. The Nigerian government is doing nothing to stop it. arákùnrin tẹ́ ń wò yìí ni ó wá sí Benue State ní Yewata ọmọ Amẹ́ríkà tó wá gbìyànjú ti ipa rẹ̀ ká ó kọ́lé fún wọn bẹ́ẹ̀ ó sì gbogbo ó fohùn lẹ̀ náà ó ti padà sí Amẹ́ríkà báyìí o bẹ́ẹ̀ náà ló tún fohùn ránṣẹ́ ó lọ sí àwọn òun náà ti bẹ̀rẹ̀ sí tọ̀ kiri báyìí gbogbo àwọn iléèwé ìròyìn ńláńlá ló ti bẹ̀rẹ̀ sí sọ ohun tójú òun rí ṣé kò wá rí bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ ló rí. ó dá o nínú àkójọpọ̀ ròyìn lónìí a kó gbogbo ẹ̀ sójú kan a sọ̀rọ̀ nípa ti Kwakwanso àti ọ́pdẹ̀tì lórí ìgbésẹ̀ tí Amẹ́ríkà fẹ́ gbé. Galadima náà sọ̀rọ̀ òun gbèjà Kwakwanso bẹ́ẹ̀ náà ní ìkànnù àwọn ọmọ Yewata ní Benue State tí òun rẹ̀ rinlẹ̀ lórí ọ̀rọ̀ ìtàn gan tó jẹ́ pé wọ́n wà lára àwọn tó jẹ́ kí USA tètè gbọ́ wípé genocide Christianity wà Nàìjíríà òun náà ni ó dàpọ̀ ṣe mistake lórí ọ̀rọ̀ ti Kwakwanso. ẹ jẹ́ àkóńbẹ́ ẹ jẹ́ wá dé India lórí ìròyìn tá à ń gbọ́ wípé wọ́n ń ṣe ojú àwọn ọmọ Nàìjíríà báṣubàṣu àwa náà wá fẹ́ wálẹ̀ jìn a fẹ́ wá fífi ìdí kòkò ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu president ọmọ Nàìjíríà ní India. I'm Nigerian president in India. The problem we are facing in India today, number one, is police. So many Nigerians because of issue of police brutality. See what they do African people. See what they do African people. See one of the FIFA, this one of the FIFA, now you know they do like this. This one of the FIFA, this one of the FIFA, now they do like this. This one of the FIFA. Most of good Nigerians, some are studying, some are running their business, import and export. Some are having companies they are running their business to. So we have at least 80 to, I cannot say 100% Nigerians that run their business in India. We have about 80%, 80 to 60% of good Nigerians that do their business. They do the export from India to Nigeria. And I hope that India and Nigeria have a diplomatic ties. Àbẹ̀wò rí ogun nílé ogun lóde ọmọ Nàìjíríà kan náà ni ọmọ Nàìjíríà ló sì ń forí ko wọ́n sì ní wọn ṣẹ̀wọ̀n wọn rò. Ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ já dé Ọ̀yọ́ lórí ìfàǹfà tó ń ṣẹlẹ̀ láàrin Aláàfin àti gómìnà wọn lọ́yọ̀ọ́ Ṣèyí Mákindé wá ń jọ bí ẹni wípé àwọn àfà ni wọ́n rán níṣẹ́ báyìí sí Ṣèyí Mákindé wọn náà ń sọ̀rọ̀ látọ̀yọ́ já gbọ́ ìbàbá kan tá a mú wá fún yín ń dọ̀wọ́ ẹja tún gbọ́rọ̀ òkú ọ̀rọ̀ tán sọ ránṣẹ́ sí Ṣèyí Mákindé bí ẹni pọ́n náà fi sípò. kárí níbẹ̀ ní tiwa bẹ̀ bàbá dr Sakabalógun ẹ dákun ọ̀rẹ́ wa Mákindé àmì ẹ dákun kọ́ mọ́ fún àwọn afọbajẹ wájú yè àwọn Ọ̀yọ́ Mèsì wa àwọn ọ̀fẹ́ wọn jọba lọ́yọ̀ọ́ ẹ dákun ẹ bá wa bẹ̀
gbogbo tí ń jẹ́ fọbajẹ mẹ́jẹ̀ẹ̀jọ ẹ promote wọn wọ́n di high chief àmọ́ wọn ni wọ́n dàdé lọ́tún la àmọ́ wọn mọ̀ títẹ̀ Kùránì. ìtì máa bì gbogbo Ọ̀yọ́ ní sì sọ̀rọ̀ a sì ní lọ́ka ní lẹ́kọ̀ọ́ a ní lẹ̀ nkankan àmọ́ tààjúdì ìwọ ọmọ sọ pé Ọlọ́run a sì fẹ́ràn Mákindé a sì fẹ́ jábọ̀ a sì fẹ́ ṣubú gbogbo ntàdà àfẹ́ bá sí kó forí jìnnà. Dr. Sakabalógun ẹ yìí ṣe olórí Ògbómọ̀ṣọ́ nìkan olórí irú olórí báyìí ò sí mọ́ olórí bíi Sakabalógun ò sílẹ̀ Yorùbá mọ́ mọ wá fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe tó wọn làwọn ó di adé lọ́yọ̀ Aláàfin Sàmó dàdé adé ìdìbò ní local government kan a sì ní afọbajẹ 5 sọ́dà 6 làwọn wà ní láti bá local government nìkan Ṣèyí Mákindé ti ṣe dáadáa lọ́dún kìíní lọ́dún kejì lọ́dún kẹta lọ́dún kẹrin lọ́dún karùn-ún lọ́dún kẹfà gbogbo ntàlàfẹ́ àná bá ṣe fún wọn dákun torí pé kíni àfẹ́kọ́ yọ̀ ọ̀dà inú tí gbogbo mẹ́sẹ̀gì bó ṣe ń bọ̀ ní gbogbo Ọ̀yọ́ ní ẹ pàdé Dr. Sakabalógun. ẹ gbọ́ ṣé bó ṣe ń bẹ̀bẹ̀ rè ọ̀dà ọ̀la náà ni ilẹ̀ ọ̀la tó mọ́ yóò tó mọ́ àwò bóyá wọn lè dá Ṣèyí Mákindé dúró àbọ̀n lè dá dúró gbọ́ àwọn tẹ́ rí ń bí Ifẹ̀ láwa o àwọn orí adé tán forí balẹ̀ fún Ọọ̀ni akànrẹ́ kọjá níbí ni torí a sì ń lọ sí Ìbàdàn lọ́dọ̀ Olúbàdàn ẹ bá ń kíra fún bàbá bólúbàdàn bá wọ níkà kì í ṣẹgbẹ́ abẹ nìkan. You are a journalist, Abi. You are a journalist, Abi. You also you have been complaining that that the government is top heavy. That the money that is going to governance is too much. I agree. Now what do we do? We have to, I mean, that's why I said that the president is sitting down. I'm sure that he's not sleeping. You see, when you say governance, it's not president alone. No. You have the executive, you have the legislature, and you have the judiciary. So if one of them is not happy, that can bring down the government. ẹ wo bàbá ìkan sọba lásán experience governance wà lórí bàbá yóò mú ìlú dùn Ìbàdàn sẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí rí rere ni ò bẹ́ẹ̀ náà sì ní gbogbo ilẹ̀ Yorùbá ní òní rere ẹ jẹ́ wá dèwò náà nítorí látìgbà tí ọ̀rọ̀ ti Kwara ti ṣẹlẹ̀ mi ò tí ì gbọ́ kí ọba àwò kó bọ́n kẹ́dùn ṣùgbọ́n ọ̀rọ̀ kan ni mo wá ká mọ́ lẹ́nu mo sì tún múrí tó tún múra newly recent ni ó jẹ́ pé bóyá ẹnìkan ló ṣẹlẹ̀ ó múra bíi emir àmúni ṣé Olúwo ò tí ì jáwọ́ nínú ọ̀rọ̀ emir ni mo rò pọ́n náà sọ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé àwọn òbọn sí àlà àwọn máa bí nǹkan kan náà bá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ làwọn ọmọ Fúlàní náà bá jó pàdé wọ́n rè bá wọn ní ìgá wọn mo rò pọ́n náà fún wọn ńlẹ̀ ọmọ bọ́lẹ̀ yín wọn lọ́wọ́ wò ṣùgbọ́n Fúlàní ní àbí ń sọ̀rọ̀ díẹ̀ tó mọ́gbọ́n wá ṣùgbọ́n ìyókù n ò mọ kàtígórì tí mo lè fi ọ̀rọ̀ wọn sí mo sì ní wọn ò ní tánú àbùkù Olúwo wọn nítorí tó mú àwọn ọmọ Ọ̀yọ́ mọ́ gbèsè ọba wọn lẹ́yìn tá a sì ń pàkíyèsí wọn sí pé ntọ́ba ń ṣe ìdẹ́ẹ̀dẹ́ mẹ́ta wọn dá àwọn ń bọ́ a ìmí ìgan òdòrí ìkànnì wa mọ́ àwa ìṣùgbọ́nú yín ń dùn bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ sólúwo òdà torí ẹ̀ lèmi náà ṣe yín lẹ̀ díẹ̀ tí mo dínkù pé kàkà tí èmi náà fi máa tanu àbùkù bá àpèrè ọ̀tọ̀ la pèrè ọ̀tọ̀ ni Rashidi tó wà lórí àpèrè ẹ mọ̀ jẹ́ ń tanu bá àpèrè wa mọ́ tí Rashidi bá tún ṣe tí ò tẹ́ wa lọ́rùn á kàn wá fi tó ẹ̀yin èèyàn létí òun náà láti gbé dé báyìí o ẹ jẹ́ àkọ́kọ́ gbé ohun tó sọ náà ká tó sọ̀rọ̀ lé lórí. Kábíyèsí o. Sọ́mà wo ni ẹ̀yin ọmọ ẹ̀jọ̀ ẹ má fa àwọn ọmọ yìí ló kàn kékeré wò ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ wọn kàwé ẹ̀jọ̀ ọmọ mọ̀ pé ọmọ tọ́mọ bá ti pọ́ ọdún 13 àbí 10 wọ́n ti sanwó orí rẹ̀ wọ́n lè ti sanwó orí wọn ẹ̀jẹ̀ àwọn ọmọ yìí lọ sí àwọn okòónjọ ìwé àlà ń ló jẹ World Trade Organization kìnìlẹ̀ ní president obìnrin o Aisha Muhammed ọmọ Gombe ni o
Aisha Mohammed òun ni Deputy Secretary General United Nations. Wọ́n mọ àbúrò ẹ̀ gan Karen Mohammed. Fúlàní ni o. Aisha Mohammed. Ta ló ní kíní lọ́wọ́ mẹ́rin? Ọlágọ́. Wọ́n yẹ kúkú Aisha Mohammed fi hàn wọ́n. Fúlàní ni o. Ó bẹ́ẹ̀ sí ni. Ó ní gbákejì ní gbogbo àgbáyé. Secretary General United Nations. Ó ní gbákejì. Germany, the second citizen in the world. Fúlàní. Deputy Secretary General United Nations. Anyway, náà lẹ ti gbọ́ lẹ́nu olúwo èyí tó dá ń bẹ̀ tẹ́mi gbọ́ lẹ́nu olúwo náà ni wípé ẹ mọ́ fa àwọn ọmọ ìlọ́kọ ní ọmọ ọdún 10 ọmọ ọdún 13 àwọn náà mọ́ra wọn inú mi dùn pé àwọn náà lè jíṣẹ́ irú yùn fúnra wọn wọ́n mọ̀ pé wọ́n ṣe mọ́ ṣe nù. ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Àìṣà tó ń tẹnu mọ́ kì í ṣàìṣà lórúkọ rẹ̀ Aminatu ní jẹ́ J Muhammed Aminatu J Muhammed kò sì sí òótọ́ nínú wípé òun ni second citizen ní gbogbo àgbáyé kò sì ń tojọ́ ẹni tó jẹ́ general secretary gan fún UN kì í ṣe first citizen ní gbogbo àgbáyé láíláí èmi ò mọ ibi tí olúwo ti rí gbogbo òwe àtàsámọ̀ tó ń pa fún àwọn Fúlàní yìí wọ́n múra bí wọn bí báyéró mo ní ilé ìlágbára o. ní ọmọ Nàìjíríà má pariwo lólúwo lórí wípé sọ́tún ti tẹ owó ni ṣé aláàmú ti dún gbàgán ẹ fẹ́ impress àwọn wọ́lọ́dún àwọn ti Saudi lẹ fẹ́ impress àbáwọn ti Fúlàní mo ló ga o ẹ délé ẹ múra báyìí ní ìtọmọlúàbí Yorùbá ẹ mọ̀ sọ̀rọ̀ sí àwọn tí ṣẹ̀ṣẹ̀ bó bá yá bẹ́ẹ̀ bá dáhàrin àwọn Fúlàní ẹ múra bí irú àwọn ẹranko ní wọ́n pàwọ̀ dànà mo rántí mo kàn fẹ́ kẹ́ wá ń sọ ní o ó ga o nítorí àtijẹ àti mú iná àti wà relevant Ọlọ́run ni mo ń mú yàn relevant bẹ́ẹ̀ náà ni nínú abala àfipàkà lónìí a mú ọ̀rọ̀ Isaac Fayose bọ̀ Isaac ti ju òkú ọ̀rọ̀ kan lẹ̀ tó jẹ́ wípé ń jà rìnrìn o àwọn ọmọ Ìgbò ló sì rè sọ òkú ọ̀rọ̀ ìbá ó ní àwọn Ìgbò ọwọ́ wọn ò mọ̀ kó gbogbo wọn pọ̀ ní náà bá bẹ̀rẹ̀ sí àtàkì Yorùbá látànà lànà bá ní àdàn lóhùn wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ bàbá Sunday Igboho sí àárín àwọn èèyàn kan ń bú Fayose wọn ní kí ló dé tó ń gbẹnu sọ̀rọ̀ bàbá Sunday Igboho só fẹ́ kó bá wọn ni mo ní kò sẹ́ni tó lè kó bọ́n mo ní opportunity rèé táwa gan ó fi yànnà náà táà fi jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé Sunday Igboho kì í ṣe bí Nnamdi Kanu àti sọ àtúntún sọ à ń bọ̀ ní àkójọpọ̀ ròyìn ó wà exciting. Súnmọ́ nínú Abala Lerefe ń bí ẹjẹ́ ń sí fọ́nrán ibi tó ti sọ̀rọ̀ sí Reno jẹ́ àfihàn ká fi ṣe nǹkan panu desert oúnjẹ ó rẹ̀ dì ní àkójọpọ̀ ròyìn lẹ́kùnrẹ́rẹ́. Abeg, what's the difference between working for Nigeria and working for President Tinubu? This guy must be a clown. You are not proud to work with someone, but you are proud to work for Nigeria. Abeg, hear yourself. You told me in an interview that if offered, you will never take anything from this government. No, that's not what I said. I said if I told you, you asked me a question that if Tinubu asked me to work with him, I said that I will not. And I said that the word I used was that it is not in my DNA. Right? That's what I said. Has your DNA changed? No, my DNA has not changed. But you are eating your words right now. No, I'm not eating my words. Okay. When I met with administration officials, and then, look, I can't say everything that was said. I explained to them, I said, this is what I'd said. I cannot take certain positions because I'd said that I cannot work for this, because of certain things, particularly because of the things that I said. However, I never said that I cannot work for Nigeria. As an ambassador, I am working for Nigeria. I'm going to be an ambassador of the Federal Republic of Nigeria. So this appointment is an exception of your exactly, philosophy. Very clearly. So if you were given a ministerial appointment, you wouldn't have taken it. You know what? Or a special Let me ask you a question. Do you even know? I cannot say Abeg, what's the difference between working for Nigeria and working for President Tinubu? I cannot do this. I This cannot guy do that. I cannot is do a this clown. because of what ó náà ló sára DNA ó yẹ kán rè ṣe test DNA fún wa láìtàláì òun wọ́ọ̀kì fún Nàìjíríà òun wọ́ọ̀kì fún Tinubu kì í sábẹ́ ìṣèjọba Tinubu tó ń bú náà ó ga wọ́n bá fẹ́ wọ́ọ̀kì fún Nàìjíríà rí wọ́n ṣe bí very dark man ṣé tí a kò lórí ọ̀rọ̀ rẹ̀ jàre ó rẹ̀ jẹ́ padà sẹ́kọ̀ọ́ ẹran tí fọ́nrán tá a mú wá fún yín tí arákùnrin kan tán pè ní forex billionaire tó lọ fi mọ́tò Ferrari rẹ̀ tó lọ fi lásìdẹ̀ǹtì fún ara rẹ̀ Ọlọ́run ló kó yọ tẹ́ ẹ bá gbọ́ iye tó lóhùn ó nà ó tún ti tró patí ó lóhùn dúpẹ́ òun yọ̀pẹ́ mi ń bá lọ mo ní àwọn èèyàn bá táàmù ẹ̀ sí wípé ó ń celebrate pé mọ́tò òun ní ìjàmbá mo ní rárá ó ń celebrate wípé ẹ̀mí òun ò ní jàmbá ni omi ló dànù àgbè òfò ẹ wá gbọ́yé tó lóhùn ó fi tún mọ́tò ṣe ó ní wọ́n sì lè tún ṣe Nàìjíríà mo láwa náà mọ̀ ó láti tó bá dé Dubai mo ní from Dubai gan wọ́n máa catapult ẹ̀ wá sí Italy bíi ni torí kíní wọn nìkan náà ti lè túnṣe wọn ìtúnṣe ń bò mí wọn wà á mọ̀ bóyá ní mechanic workshop
àbọ̀ ní headquarter ní Dubai torí Dubai náà máa ra luxury cars wọ́n sì ní àwọn outlets náà ti ń tà ń bẹ̀ ṣùgbọ́n ìtàló lèmi mọ̀ tí wọ́n ti ń ṣe gbogbo ẹ̀ ìtàló náà gbọ́dọ̀ gbé padà sí bó ṣe wà yẹn. Àyà ló wá ń jẹ́ oyé mi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn luxury car bẹ́ẹ̀ yẹn ojúlówó mọ́tò tán máa ń rà táwọn ọmọ Nàìjíríà máa ń rà pé Dubai náà ti máa ń rà pé tán bá máa dá padà náà láti tún ṣe Dubai náà máa kọ́kọ́ dá padà sí Dubai ni ó wàá fi ránṣẹ́ síta ló mú ní òsì àyà ìwọ jẹ́ sales agent wọn lọ́rọ̀ kan ẹ̀jẹ̀ á gbọ́ iye owó túnútúnú tó ní ọ̀dà lásán ọ̀dà olóbádé 25,000 euro mo ní ẹ̀. They fit still repair. Yeah, they can, but we have to ship it out now. Okay, now Dubai, they go do one. Yeah, you have to ship it back to Ferrari. Normal person cannot just do this, else they'll blacklist us. Have to ship it back to Ferrari. So this guy cannot do it. What's it that they call him? Where they repair motor? No. He cannot do it. This is a Ferrari car. You have to take it back to Ferrari. He go spend almost like 50 million naira to do this. You know, he go cut. He go. 50 million. What's 50 million? Like how much? Like 50. Only this place. They're already telling me just this bumper, right? Only the paint of this car is 25,000 euros. What's it? Only the paint. Only the paint. Which paint? This painting of this is not normal. Painting of the car. This also costs. Is that much? 25,000 euros. 25,000 euros. Yes. Not lie. Check it online and you have your. ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn o olówó àwọn sọ̀rọ̀ olówó ọlọ́mọdé àtòsí láyé ẹjẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu arákùnrin kan náà àwọn ọmọ diaspora àwọn Nàìjíríà diaspora. Olóore kàwé ní ìlú èbó ni ó ní ẹni tó wájọ́ ọmọ Nàìjíríà tán jọ wà ní class àwọn èyí sọ̀rọ̀ gan ó ní sùúrù nígbà tán ṣe exam ló bá wá béèrè pé máàkì wo ló ń gbà pé ló ń bá sọ fún. lóun náà bá sọ máàkì tó gbà fóun o máàkì tiẹ̀ wá ju tòun lọ para tí ó gbé ọ̀rọ̀ ọ̀hún ọ̀dọ̀ lẹ́kítọ́rà ló gbọ́rọ̀ ọ̀hún lọ wípé ẹ wá wọ ọmọ Nàìjíríà tí ò ṣe dáadáa ẹ bá sọ̀rọ̀ lòun á wò pé tẹ́ ẹ bá rán ọmọ Nàìjíríà ní diaspora tán àbọ̀ ọmọ Nàìjíríà ẹgbẹ́ wọn tán àbọ̀ sọ̀rọ̀ tán àbọ̀ dọ́rẹ̀ ìdí rèé o. pé ìwọ tó bá ti gba 7 tó bá ti gbà tó 70 ó máa tún ṣe ni you get me now a lè ṣe ìdọ́dẹ̀ jáde mo dẹ̀ gba 74 ó dẹ̀ wá bá mi àtọmọ Nàìjíríà àtàjọ wa class pé how far wetin you get mo dẹ̀ ní àná 74 mo dẹ̀ ní wetin you sef gẹ́gẹ́ gba 94 àwọn èèyàn dẹ̀ gba 90 lọ kò kàn mí mo dẹ̀ ń wò pé congrats tó no wàhálà mo dẹ̀ ń wò kò dẹ̀ pé bí a bí 30 minutes dẹ̀ ní cancel kan fẹ́ rí mi máa lọ sọ́fíìsì yẹn bá ní your friend said your score is 74 what's going on do you need to talk to someone you need to be serious with your education kìnìkan tọ́lọ́rí burúkú ni bọ̀bọ́ yìí ni ṣé education 74 tí mo gbàgbọ́ obìnrin pé báwo mo yẹ gbà ó wo kan tí mo ṣe tẹ́mi fẹ́ bọ́ kí n tó gbà ṣọ́sán pé ìwé tá n ká lu ìṣọ́sán pé òun láyé fi ṣe gidi ṣé bá kàn fẹ́ ní dìgírì lọ fẹ́ gbà lọ́kọ́ ká má lè ṣe fáńtì ni ká má lè ríṣẹ́ gidi gbà wòde ẹ̀dẹ̀ lọ ń jábọ̀ kiri ó dẹ̀ lọ ń ṣe my friends ọ̀rọ̀ ẹni bí kọ́tẹ́jú wà láti Nàìjíríà ṣé àwọn nípa rẹ̀ ni wà ní wọ́n lórí burúkú ẹ̀dẹ̀ bọ́ọ̀rọ̀ guys sọ̀rọ̀ náà túnú ẹ ti pọ̀ jù náà I will post you I swear to God mo tún bá ń tẹ́ ẹ̀dẹ̀ ṣé mo mọ ẹrí ni ọmọ ọdún mo ṣe kí tó gba 17 yẹn ni lọ́bìnrin kan tí mo gbé jáde ní Nàìjíríà mo tún jẹ́ ká fi agbúrò arúgbó ara mo fi ń ka kíní kí n máa lè ní dìgì kí n máa kọ́tà máa lè kú tó bá ti ìgbọ́dọ̀ tó pọ́n máa ń lo first class second class third class ń lo bí náà páàsì ni kí n jáde páàsì ẹ̀ kí n lè lọ fi hàn company pé mo ní kíní yẹn ṣé olórí burúkú ni ẹ ni tọ́nú ẹ sí mi máa káàsì ẹ o mi lè fẹ́ dọ́là tribe lẹ́nu mo yẹ dárúkọ olórí burúkú ẹ o. ìgbà tó ti dọ̀rọ̀ tribe yẹn ọmọ Ìgbò ni ó jẹ́ ọmọ Ìgbò ni ẹ wo iná fẹjú tó ti wá dojú ẹ báyìí ẹ jẹ́ àpò ńbẹ onínà àkójọpọ̀ òròyìn lónìí lára àjà táwọn sínẹẹtì ń jà níbi tó ti investigate tó ti scrutinize àwọn mínísítà fún new budget ẹ bá gbọ́n tí arákùnrin kan náà àwọn ọmọ sínétọ̀ yìí sọ sẹ́yìn lẹ ránṣẹ́ wọ́n ló tún sọ fún ẹni tó gbé bọ́jẹ́ẹ̀tì wá wípé wọ́n fẹ́ ná kìíní kan mílíọ̀n lórí bulletproof ní Aso Rock ló bá gbà wọ́n yànjú ó ní rárá o ó ní according to law àti wípé gẹ́gẹ́ bí àwọn asòfin ó ló yẹ kówó yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ mú ní mi ò gbọ́ rí ṣé wọ́n ló mọ̀ ṣe bọ́jẹ́ẹ̀tì ni wọ́n náà fẹ́ ra bulletproof SUV wọ́n fẹ́ rà sí Aso Rock ìwọ ní owó tán kọ sínú bọ́jẹ́ẹ̀tì ti kéré jù. kí wá ṣe yẹn nìkan o lára ẹ̀sùn tó fi kan mínísítà Umahi náà ni wípé wọ́n ní ó gbé títì fún iléeṣẹ́ tí ń ṣe jẹnẹrétọ̀ òun náà bá sáré lọ sí press brief gbogbo ẹ̀ nú àkójọpọ̀ ìròyìn yẹ̀wò ìròyìn tó ní dáńkọ́gbì ní ọlọ́mọ. I'm chief of staff. Chief of staff El-Rufai ní sọ̀rọ̀ yẹn ibi tó ti fẹ́ arrest El-Rufai ó náà sì ti sọ àsọtẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé ó ṣeé ṣe kí wọ́n arrest òun torí ikú tó ń pa ojúgbà ẹni òwe ní ń pa fóun olùtí ẹ̀dá tí wọ́n náà tètè sọ̀rọ̀ èmi àtàyè wà mọ̀ pé yóò tètè yá ṣùgbọ́n wọn ti rí arrest wọ́n sì filẹ̀ náà ṣùgbọ́n ọ̀rọ̀ tó náà sọ ẹ̀lúùlù lọ́rọ̀ rẹ̀ kúkú ojò
ó ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ orí rẹ̀ ni ó sì rọ̀ sí ẹ̀jẹ̀ aṣọ yòókù dínú àkójọpọ̀ ròyìn. I swear to God Almighty that there is today no party that can salvage this country other than APC. Yes. Because it is a coming together of the most patriotic Nigerians who felt that this country needed to be rescued. And we must rescue this country. And we cannot rescue this country without your own support. That's why I am here to specifically appeal to you to come out and vote. Besides that, I appeal to you, most of you are educated. Register online to vote. The registration is still on. You don't have to leave your place of businesses or your place of work to register. You can sit down in your room, in your bedroom, and register online and be able to vote. túmọ̀ ibẹ̀ ń pálá ń lọ bí tá à ń lọ gangan rèé lẹ́yìn ìgbà tí agbéròyìn lánàá wípé Àtíkù ó lọ sí ọ̀dọ̀ Babangida ó sọ̀rọ̀ ṣùgbọ́n kò sọ̀rọ̀ kan Mákindé ṣùgbọ́n Ayọ̀ gbọ́ pé òun àti Mákindé jọ pàdé ńbẹ̀ lábá tún gbọ́ tí bọ̀dá Ayọ̀ Fáyọ̀ṣe mú ní sí bọ̀dá yìí ò ní ṣe mọ́ ni kí ló wá dé tán wá ń tojú bọ̀lé kiri ọ̀nà wá já sí wípé pé wọ́n rèé sílì díìlì ni pé 10 billion allegedly ní Mákindé gbé lọ bẹ̀ mo ní ṣe owó Bódìjà tó yẹ kán fi ṣètò àwọn tí àdó olóró dùn mo ní kí ló wá kàn wọ́n bẹ́ẹ̀ níṣẹ́ ni sì rèé dupò míì kán tiẹ̀ rèé ṣe bóyá House of Rep ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ti ń fún wọn gbà gbòòs torí lẹ́yìn ìgbà tí ayọ̀rọ̀ yẹn gbọ́ náà ní Mákindé fẹ́ fi owó àbúsàbù lálejò pé ó fẹ́ bribe Àtíkù mo ní láti ṣe running mate kí ni gbogbo eléyìí Ọlọ́run tó sì máa náwó campaign bọ̀dá yẹn mọ̀mọ̀ jẹ́ kí inú bí gọ́vnà Ṣèyí Mákindé odidi gọ́vnà lẹ́mọ̀ ń parọ́ wọn yìí ṣe ẹlẹ́rìí rẹ̀ torí kan lè ṣe VP torí wọ́n ní ADC ó ti sọ pé Àtíkù ló máa rí tíkẹ́ẹ̀tì gbà pé kò lè já mọ́ Òbí lọ́wọ́ mo wá ní kí ni yóò jẹ́ fẹ́ẹ̀tì Òbí anyways àwọn wà ń bí ìyá àmọ́ fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ṣùgbọ́n àwọn ti Ṣèyí Mákindé náà ti dá Fáyọ̀sé lóhùn wípé ntọ́ ọba mọ̀ sọ mọ̀ kí ló dé gan ó sì sìn lẹ́yìn Ṣèyí Mákindé kí ló gbà lọ́wọ́ rẹ̀ bóòwù kó ṣe running mate Àtíkù kí n tiẹ̀ ń bẹ̀ bóòwù kó 10 billion lọ bẹ̀ sówó rẹ̀ ni ó gbọ́ ìgbà tí bọ̀dá Ṣèyí Mákindé tí wọ́n ti ń wọ jẹ́ẹ̀tì tán ti lówó lọ́wọ́ tí gbogbo alámọ̀gbà tán sọ ṣé wọ́n lówó tó bọ̀dá Ṣèyí Mákindé ni àbọ̀wọ́ rẹ̀ náà ti wáyá 10 billion naira. Ọdún ká mọ̀ bá pẹ́jù náà Abala Lerefe ẹja sáré mélé ìmọ̀ ìròyìn kan tá a gbé láìpẹ́ yìí nípa ẹ̀sùn tó fi kan Russia gbé arábìnrin kan wá tó lòun mọ̀ ń pa rẹ̀ dáadáa wípé wọ́n ń dọ́gbọ́n recruit ọmọ Nàìjíríà wọ́n sì jẹ́ kán mọ̀ wípé iléeṣẹ́ ológun náà fẹ́ recruit wọn sí wọ́n sì ń fẹ̀mí wọn ṣòfò wọ́n ní àwọn diplomat wọn Nàìjíríà ti wá sọ̀rọ̀ báyìí o wọ́n náà fẹ́ defend ara wọn wípé kò rí bẹ́ẹ̀ jàre wọ́n parọ́ máwọn ni. ó lè já sáré gbọ́rọ̀ lẹ́nu ambassador wọn sí orílẹ̀-èdè Nàìjíríà. Main task of Western sources is to demonize Russia. If you want to know the real situation with those Nigerians who are fighting there in Ukraine, there are such Nigerians, I know. You should try to send maybe your send the journalist from your agency, from your newspaper to go there to Russia to understand the real situation. Ó ní bí ìjọba Nàìjíríà bá fẹ́ mú òótọ́ ọ̀rọ̀ ó ní kàn gba Russia lọ kàn lọ sójú ogun kàn rè bí wọ́n léèrè kàn mójú ajé kò ní sọ̀mù ló ga ó sì sọ̀rọ̀ síwájú sí ẹjẹ́ agbọ́n tó sọ àti ìmọ̀ èyí nínú àwọn oníròyìn Nàìjíríà tán fẹ́ ràn lọ. And discuss all the questions concerning our future economic cooperation, including energy sector, including maybe construction of nuclear power plant in the future. Actually, Russia can construct not only such big nuclear plants like in Egypt now, El Deba, but small, including floating nuclear plants for legacy. It's very, I think, actual. Yeah. So. Aya mi ní sí èbó náà ti ń sọ ìmúlẹ̀ èbó ni òun láwàlá àpọ́n èdè wa lè ó ka mọ́ ni ó lè nìkan wá translator fún un pé èdè òun ló ń fẹ́ sọ àwàlá bla pọ́n ara wa lé àwàlá mọ̀jẹ̀ ara wa àbí ìṣe èbó náà ní sọ bí ìgbà tí ń sọ èdè Russia lẹ́nu lọ́rọ̀ kan wọ́n ti deny wọ́n ní bẹ́ẹ̀ bá fòótọ́ ọ̀rọ̀ ẹgbà Russia lọ kẹrì ibi wọn. So why you come why you come buy the uniform? You no be soldier. Why you buy the uniform? Carry am come Kaduna here. Come wear am. They say later they do yanga. What you use that take go do for that people gather you for there? I go carry girl. You wan go carry girl? Now they come gather you. I come meet my girl. You come meet your girl. So they wear uniform now they give am they go carry woman.
Eh? Yeah? If you see, say na soldier. That guy wey go carry for wait. Tí bọ̀ tó eléyìí àwa ṣe kí ni àwa ṣe settlement lẹ́yìn eléyìí kan ẹyẹ kan èyí tá a bá ti mú mo ní bàbá ẹ tó bá gbà tẹ bá fẹ́ fa pèrè yín tẹ bá ẹyẹ yẹn àyè yẹn tẹ bá ti débi bọ́sọ̀ ẹ kọ́ lọ gbé gbogbo ẹ̀ sí bọ́sọ̀ ẹ ṣe wọnú àdúgbò ẹ ṣe fàájì tẹ bá lọ ẹ lọ pẹ́ kọ́ ẹ padà kẹ́kọ̀ọ́ lọ àdúgbò lọ ẹ̀yin wọ́n kí ló bẹ́ẹ̀ débi láti ewu ìbòjú ìwà àgbàkọ́lógún ìwà ayélujára mú ẹ létà ọ̀dẹ̀ gbá ìtì ẹ̀ tẹ̀ oyè ọba máa wọn lọba ọdẹ ìpínlẹ̀ ọtí ló gbẹ débi òtún débi náà etí òtúnlà ẹ̀wọ̀n ọdẹ tó fọ pẹ́ lórí wọn fẹ́ rán ẹni sẹ́ni èmi ò rẹ́ níbọ̀dì iṣẹ́ ẹ mọ̀ nídé ẹ ti bá mú ẹ bá sáré ẹ ti bá mú wọ̀ ní fílẹ̀ láàlè wọn wá kẹ́ bá ìsọ́ọ̀pù písà àdúgbò náà sábà ò sínú àdúgbò ni kí ni pọ́blẹ́mù yìí àyẹ̀wò àṣẹ tó mọ̀ kò sẹ́ tó kò láàlè ilẹ̀ tó máa mú táǹtà tàbí ilẹ̀ tó lè là kila yaro na ifi bẹ́ẹ̀ sókè ṣe àgbà wẹ́sì ìdáná ọ̀rọ̀ àwùjọ wẹ́sì ìdí ayé ara. ó yà kí ọ̀gbìn orúkọ ẹ̀ ṣé ní ìfẹsàrà ìkọ̀ tó fún ìtàgé yìí. ohun tó ń tẹ́ bá ṣe ilẹ̀ máa jẹ́ nùjọ ro ẹ̀ ní fagídí àbẹ́rẹ́. àwọn ẹlẹ́gbọ̀n àdúgbò àwọn èèyàn kéèyàn ló wà mí. orú ilé náà tó ní wọn sí tó lọ́ọ́ yọ ọrùn gbọ̀n bíbélì irú ilé ọmọ kéékèèké ọmọ adẹ́rùbà ta ló dẹ́rùbà gbogbo ọ̀lẹ́ òṣìṣòótọ́ àlàyé nínú gbọ̀ wèrè ọmọ àgbà bẹ́ẹ̀ sọ̀rọ̀ bá a gẹ́dù tẹ sọ̀rọ̀ mọ́ àgbà tí ò kẹ́hùn sọ̀rọ̀ ó máa kẹ́kọ̀ọ́ sáré ni ẹ lọ kọ́lẹ̀ sórí àwọn tó bá kó orú àwọn ilé ìjọ wọn lẹ́yìn because ó máa padà bá sílé wọn lórí mi àbẹ́ lórí burúkú àbí kíní kan jọ ìwọ ṣe jẹ́ kọ́kọ́ pẹ̀lẹ́ tí kọ́kọ́ pè mí kó wọn tó bá wá bí. kò sí àlàyé ní kẹta ìdí ní ẹsẹ̀ rẹ bàbá jẹnẹra kí lè láti ẹjọ́ múlẹ̀ nbí tí mo bẹ máa mú ẹ lẹ̀. dákẹ́ èwo ló múlẹ̀ nbí rí dákẹ́ fílẹ̀ èwo ló múlẹ̀ nbí rí ẹ jẹ́ sọ̀rọ̀ náà ó bọ̀ lọ sọ èwo ló múlẹ̀ nbí rí. Musin ló ń pè bí abẹ́rẹ́ Musin olóòṣà wọn fohùn lẹ̀ ó ti tó gẹ́ ọmọ lẹ́fì ọmọ ìkọ́ ń para wọn dànù ni ǹjẹ́ ìṣe JP rèé JP náà ti dàgbà nìyẹn tó bá jó ni ó fẹ́ jọ ni o mi ò mọ aláyé tó ń sọ̀rọ̀ yọ lọ mo miss Musin ojú náà la wà kí ló happen màámi tó iná rí dà màámi Solomon alájà Solomon Modinat àwọn tí Musin olóòṣà ọ̀dọ̀ ilé ìlàáfi kókòjá nu abala ti lérèfé ìròyìn pọ̀ nílẹ̀ náà àkójọpọ̀ ìròyìn ẹ múra lẹ̀ o bẹ́ẹ̀ náà ni yóò dùn yóò lárinrin bọ́wọ́ bá dilẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yín. mo ní ẹ̀ẹ́ mọ́ ní Ìgbòho ẹ bá ń ké sí Ìgbòho Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni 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 àkàndá elédùmarè àyànfẹ́ ọmọ Mọ́jàsọ́lá Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí àyànfẹ́ elédùmarè àkàndá ọmọ Mọ́jàsọ́lá Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. mo ní Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. àyànfẹ́ Elédùmarè àkàndá ọmọ Mọ́jàsọ́lá Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí gidigidi. bó ṣe rí gan-an olílù mi kan ní mo ń lù bẹ́ẹ̀ pé bó bá ti rí nìyẹn wí bó bá ti rí nìyẹn wí alákìí bọmọ lẹ́rù kó má lè rọ bó bá ti rí nìyẹn wí ó yá lóhùn ìsàlẹ̀ bó bá ti rí nìyẹn wí bó bá ti rí nìyẹn wí aláàkì ìbọmọ lẹ́rù kó má lè rọ bó bá ti rí nìyẹn wí ẹni ṣé mo ti tẹ̀lé onílù rí ni
mo mọ́ like àṣà Yorùbá èmi ìfi ṣe ń wà láti ìdílé onílù ń ò sì wà láti ìdílé eléégún ṣùgbọ́n ìjàlá ni o gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ oríkì ni o ìfi ṣeré bí mi ò bá mọ̀ mọ́ mọ́ gbọ́ bàbá péré akọ́ni àfilà dálẹ̀ gàràgà ọlọ́run àjúbà yín o ká kọ́kọ́ yin ọlọ́run torí ẹ̀yin ní alpha àti omega ẹ̀yin ní bẹ̀rẹ̀ àti òpin amọ̀rírì yín o àlè fi ń ṣe o tá ń bí a tá ń tó a what goes us táwa mọ̀ ní àníyàn ọlọ́run májèmú tá àbọ̀lọ̀ ń dànù olúẹ̀ṣẹ̀ bàbá Sunday Igboho ọ̀yẹ́ yín kí tó dáfìlà padà bàbá péré akọni àfidà lálẹ́ gàràgà bẹ́ẹ̀ náà gbogbo ẹ̀yin bàbá yìí mọ̀mọ́ tó wà ń bí náà tẹ́ ẹ jù á lọ lọ́dún orí ẹ jù á lọ nípa tìmọ̀ ẹ jù á lọ nípa tagbára ẹ jù á lọ nípa kéèyàn yáàyì kéèyàn wà honourable ẹ jù á lọ àdúpẹ́ lọ́wọ́ yín o ẹ sì ń fi gbogbo ojújù lọ yẹn náà ẹ tún fi ń wò wá ẹni àwọ̀ ìwòrán torí ẹ̀ làwa náà sí serious táàmù gẹ́gẹ́ bí pèsè bá kàn ń káròyìn ni àwa náà serious lórí rẹ o yọ yẹ kò ní yẹlẹ ìbàròyìn náà ní ibà bíi ti ajá èmi náà ní ibà oyè mi tí mo tún fẹ́ jẹnu o òdà wọn ti jà joyè mí ní ìsìn ẹ jẹ́ ń wú ebi ìgbà ẹ jẹ́ ń rọra fi sórí ìgbà táwọn mọ̀mọ́ wa mọ̀ gẹ̀ kìíní àwa náà mọ̀ tó rà á gbé fìlà nínú abala àfipàkà ẹ bá rí náà ní ibà gbọ́n débẹ̀ ibà Sanawole ibà yànnànà èmi náà ní ibà kanjú abẹ́ ń kó ibà lọ tààràtàrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo san báyìí léèyàn máa ń rìn o ajé ni máa ń mú èèyàn pẹ̀kọ̀rọ̀ ṣùgbọ́n tó o bá ti wá kófìrí tó ní ìmọ̀lára tó o ti rí body language ẹ̀ ń tẹ́ ẹjọ́ rìn torí wípé ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ ṣùgbọ́n ń dẹ ọ́ ni ìtumọ̀ ẹ̀ náà ni pé kò rìn sàn pẹ̀lú rẹ̀ ìwọ náà má ṣe mistake by error of commission or error of omission má ṣe mistake ìrìn sàn níwájú rẹ̀ ní bẹ́ẹ̀ o tó ti ọba hùn rí gbalẹ̀ sí mọ́nà tán kọ́ ọmọ bá gbalẹ̀ sí mọ́ níyà o wọ́n sọ pé olóòótọ́ ni mí o tán bá parọ́ fún mi èmi ó sòótọ́ fún ọ o ń tanra rẹ̀ nù o bó nírọ́ bá mú olóòótọ́ ẹ̀bi rẹ̀ ni o nítorí ó ti rí aláìsí pé olóòótọ́ ni wọ́n wà ní ìmọ̀lẹ̀ ẹ jẹ́ ńlá délẹ̀ kó lè yín kẹ́ mọ́ ní abọ́bí so ti múrọ́mọ́ ọ̀rọ̀ rẹ ni láyé kò lè jọ ìrọ́mbó ìmọ̀lẹ̀ ló borí òkùnkùn òtítọ́ ló borí irọ́ ṣùgbọ́n tí mò ń gbìyànjú àti sọ fún yín náà ni wípé ẹ má ra ọjà arọ́ lọ́wọ́ èèyàn nítorí pé ẹ fẹ́ sòótọ́ bẹ́ẹ̀ bá rí èèyàn tó pákéjì irọ́ fún yín tó di dáadáa tó ṣerégede tó kọ́lọ̀ rẹ̀ tó wá fẹ́ tà fún yín kò rìn sàn pẹ̀lú yín náà ẹ̀yin náà ẹ má ṣe mistake rìn sàn fún ẹ gba irọ́ ọwọ́ rẹ̀ ẹ má tì í sí láyà kẹ́ ẹ ṣẹ̀ wá rí pákéjì ẹ̀ ó tún ṣerégede ju bóun ṣe gbé wá lọ kẹ́ wá gbé fún ẹ rí wípé yóò yà lẹ́nu ó ń kó dàárọ̀ rẹ̀ mọ̀ pé irọ́ tó ń sí kó ní padà wà á mọ́ làmẹ́ǹtì lọ́dọ̀ yín pé ń tẹ́ ẹ sì ta fún mi o irọ́ ó ti mọ̀ pé jáun ni òótọ́ ní gbórílẹ̀-èdè lékè òótọ́ làwà dìrọ̀ mọ́ bí nítorí ẹ̀jọ́ bá bá ń pérò yín kiri mọ́ wá fífín di kókó mọ́ bá ń gbérò yín fògànná o mọ́ bá ń gbérò yín olúwọlé o mọ́ bá ń gbérò yín fèkì o òtítọ́ nìmọ́lẹ̀ irọ́ lókùnkùn o ó dá o èmi náà ń pè ní ibà rìn gẹ́nìgẹ́nì tí kúmí àti kú yùn rìn gẹ́nìgẹ́nì ibà ọ̀pá parada yín náà rí níbi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada òdà ìyanu abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa bá a ṣe dékòrí ìta yìí èmi ò mọ̀ ṣùgbọ́n mo sábà pọ̀ lọ́run ní mú wa lọ ó ṣáájú ogun ẹ̀yìn ogun wa lọ́wọ́ ọ̀tún lọ́wọ́ òsì lókè àti ilẹ̀ ọlọ́run là ń rí kí ló wá ṣe wá táàdì mọ́ dúpẹ́ àwa ń yọ̀ sọ́lọ́run lọ́rùn ní òtòrá àti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn ibà yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn yìí náà rí ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ èmi náà ní ibà èmi ọ̀gá ilé àwọn ti bímọ ẹ lọ ẹgbẹ́ gbẹ tẹ́ bá fẹ́ rojú ọmọ ẹ lọ ilé bàbá mi Adésínà bàbá mi Akínyẹmí òní àti bàbá oníbúrẹ́dì ẹ sì lè fẹsẹ̀ kan yà lọ́dọ̀ bàbá mi orí ọlá orí ìsìn náà mọ̀ sí wọ́n lẹ́nu nìkan lọ́wọ́ fi jọ mí èmi náà ní ibà kanjú abẹ́ǹkó èmi náà tún pè ní ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ èmi náà mo tún jẹ́ awúyẹ ti pọ̀jù náà ní ibà múlùdùn yín náà rè ibà yọ̀mí kún fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ fayọ̀ pọ́ọ̀tì èmi náà ń pè ní ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì àmọ́ tẹnumọ́ ogun tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kí ni o àlẹ́jẹ́lì àrìpọ̀tẹ́lì ní ọwọ́ àtàbùkù èèyàn kankan mo lè pariwo mo lè fẹ́ fún ní ìsìn mo ti dé bẹ́ẹ̀sì mi padà ó dá ibà kéde fún Yorùbá Nation káfàtà èmi náà ni mò ń jẹ́ ibà kéde fún Yorùbá Nation fún Oòduà Nation káfàtà ẹ bá yan kó lè yanjú dáa ká mọ̀ bá pẹ́jọ́ alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wọ́n gbélé tẹ́ bá pàdé inú Abala Lerefe ó ti dàfẹ́ yìí tẹ́gùn fi sán torí pójú fèrèsé láti yọjú ilé ìtààmú ẹgbẹ́ nú ọ̀nà wọlé gangan ní ìsìn àkọ́kọ́ dami tútù iwájú ká lè tẹ̀lẹ̀ tútù nítorí pé gbogbo ibi tá a fẹ́ dé àkọ́kọ́ pèrò sọ́kọ̀ náà àjùwéjú ẹlẹ́mọ́lé wa bá ti fẹ́ kọ fújú báyìí ohun fújì yẹn máa dùn mọ́ mi ni ó dá wa alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa àyá ní kí mọ́ ti mẹ́nu lé àkórí ìròyìn kí n sọ ti yàn jíjà tèmi àtòun dọ̀dà àjiyàn mọ́jú ni a fi ṣe fíjì ẹbí tí èèyàn ti jiyàn tó fi ṣe fíjì rè báà mi kan ló pè mí lánàá wọ́n wà troubled mo ní kí ló ṣe yín wọ́n ní for the first time ní o èmi àti wọn ò sọ̀rọ̀ rí o ṣùgbọ́n wọ́n wà lórí ìkànnì in fact wọn kọ́ kọ́mẹ́ǹtì rí. mo kàn ṣe kò ń gẹ́ kọ́ọ̀lù wọn náà ni
wọ́n ní first time táwọn kọ́kọ́ pé inú wọn kọ́kọ́ dùn wọ́n wá ní omi ló ń kọ́ àwọn, mo ní kí ló dé, wọ́n ní ṣé bí a ṣe ní sọ̀rọ̀ nípa Yorùbá ní sànmọ́ nìyẹn pé Sunday Igboho àwọn gbọ́ nínú comment section lánàá mọ́ wá Fájimólú Olúfúnkẹ́ Fájimólú wọ́n já wa sí nǹkan kan lánàá wípé Sunday Igboho bàbá wa ti fẹ́ dá àbáwọn kan náà sọ bóyá ni wọ́n sà ní bàbá èèyàn kan sọ pé àwọn ti fẹ́ dá security outfit tí wọ́n lẹ̀ tán pè ní ìrù ẹkùn wọ́n ní táwọn gbọ́ nìyẹn tó mi ní sí kọ àwọn wípé ìrù ẹkùn ṣé Sunday Igboho náà ti darapọ̀ mọ́ Nàìjíríà náà nù bákan pé lóòótọ́ wọn ń wómìnira pé ó ń ká àwọn olómìnira àwọn blame wọn mo ní bàbá mo fi tẹ́ ń lọ wọ́n ní ṣé lóòótọ́ mo ní bẹ́ẹ̀ ni wọ́n lọ́mọ àgbà ni ọmọ ní ẹ̀yin náà lè bíà torí ẹ̀ lèmi náà sì bá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí kó lè yá ṣé a rí gbogbo ọ̀rọ̀ tí mo máa ń sọ tó máa ń dàbí àwàdà lọ́dọ̀ àwọn kan wọ́n ti fi mú mi lọ́tà lórí ìrìn àjò yìí ṣé a rí ìrìn àjò òmìnira ọjọ́ tí mo kọ́kọ́ sọ wípé wọn ìdá ọjọ́ sí mo mọ iye kọ́mẹ́ǹtì tán send this message jáde tán send this mi pé sáwa ló ń bá wí ẹ̀yin kọ́ tán wọn Ìgbò ni mo rí mi ò tí ẹ̀mọ́ kan ti dá ọjọ́ sí rí ní ti Yorùbá náà wọn ìdájọ́ sí ìrìn àjò òmìnira bẹ́ẹ̀ bá fi déètì sí ẹ̀kan fi encourage ara yín ni Ọlọ́run nìkan ló mọ déètì ọmọ Ísírẹ́lì nígbà kan mú ọmọ Ísírẹ́lì lọ ìbọ́lọ̀ ní mú wọn lọ Ọlọ́run ní mú wọn lọ sọ́lọ́run wà ọmọ déètì tí ó mọ̀ débẹ̀ ni tó sì sọ lóhun ò ní pẹ́ mọ́ débẹ̀ ṣùgbọ́n ìrìn àjò 40 days tán dájọ́ sí àwọn náà dájọ́ sí lọ́jọ́ náà lọ́hùn 40 days láàbì ìrìn àjò yìí ó pẹ́ wájú 40 days ní bàbá ti second hand peter second hand bàbá ti gbanú òkun pupa tá a yọ mọ́ àwọn Fáráò lọ́wọ́ ṣùgbọ́n àríyànjiyàn àìnífẹ̀ẹ́ ara ẹni àìfìmọ̀ṣọ̀kan àìgbà fúnra ẹni 40 days di 40 years ẹ jẹ́ àmọ́ ọkọ̀gbọ́n ìwọ tó bá jẹ́ Kristẹni gbánú ìwé mímọ́ kó o fi wọn tó dọrú ìrìn àjò tá à ń rìn ìwọ tó bá jẹ́ mùsùlùmí àwọn bàbá wa sàmọ́ fi sálúbàtà lọ Mẹ́kà ń gbà náà wọ́n rí irú ìrìn àjò yìí àbí ká kú lo kánà kò dé ilẹ̀ Yorùbá wà tá à ń wà ní òun ló wá dífá fún bàbá Sunday Igboho àwọn èèyàn ní mo ti mọ̀ pọ̀ náà ló gbèsè lẹ́yìn tá ní kí n gbèsè lẹ́yìn bí ìbá sòun o ilé àti wọn àmọ́ ríra rí ṣùgbọ́n mo máa ń sọ fún yín pé mo ń stọ́dì bàbá yìí ni ṣé ẹ rí ẹni tá a bá rí lọ́jọ́ ogun lé lọ́jọ́ ìpọ́njú tó sì dúró tó ṣèwájú tó sẹ́yìn tó bá wá di wípé wọ́n fẹ́ tún ètò pa torí yán ìrìn àjò yìí ó ti dàtúngún o ọbẹ̀ rẹ ti di àtúnṣe ẹ gbà mí bí 5 minutes yóò 5 minutes lè di 10 minutes ṣùgbọ́n bó sọ nìkan la sọnù ìrìn àjò lónìí yóò answer yóò dáhùn sí ìbéèrè tí oníkálukú ti ń jẹ lọ́kàn wípé gbogbo ariwo tá ń pa àwọn kan ní wọ́n ti mọ ibi tó ń lọ tẹ́lẹ̀ wọ́n jí ni mọ̀ ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ní sánmọ̀ kan pààyàn sílé àwọn náà sánmọ̀ wípé wọ́n ti àwọn ọmọ ẹ̀yìn òdì mọ̀ pé yẹ ká máa kọ́gbọ́n ní àwọn Fúlàní tá a máa ń rò pé wọ́n gọ̀ wọ́n fẹnu ọra wọn kàwé wọ́n travel out àwa ọmọ Yorùbá àti Ìgbò àti Ẹdó àti Niger Delta àwa là máa travel out tá à ń rí ọ̀zù nígboro ayé outside the world ṣùgbọ́n lé jókòó sílé torí pé wọ́n ti wá jáde tí ìgbọ́ lẹ́nu wọn pé kí Nàìjíríà pín àbí torí pé tí ìgbọ́kàn náà máa gbé plákáàdì kiri kan sọ wípé ẹ̀hún náà fẹ́ gba nísàn wọn ìtàn ṣe ìkókọjá nísàn àjẹ́ndà burúkú náà gbé dání wọ́n gbọ́njú à lọ by practical àwa náà ṣe ẹ̀gbọ́n ní ṣe rí first of all trust ṣe kókó nínú kéèyàn téèyàn bá fẹ́ gbòmìnira security first of all jàre security ṣùgbọ́n ṣe rẹ̀ ń tẹ́ bá máa gbé ojú okùn lé tí ò ní jayọ̀ àgbà yóò jẹ́ tẹ́ ti ní trust inú ẹ̀ tested and trusted ní Sunday Igboho kì í ṣe pé bóyá ó kàn kù sí ń bí bá a bá porí akọni àfìdá lálẹ́ garaga mọ́mọ́ wá kan ló kọrin yẹn lánàá tí mo ní òun láàsì fi kọ wọlé lónìí mo ti mú lè rí iṣẹ́ ọmọ mi ní tí mò ń bá lọ lórí ọ̀rọ̀ yìí ni wípé ní tí mo fẹ́ sọ yóò ànsá ọ̀pọ̀lọpọ̀ béèrè wa àwa gbé plákáàdì dání àwa Yorùbá nation ṣùgbọ́n àfẹnukò àbí ṣùgbọ́n àwọn kan fẹnukò wọn jáde wọn láwọn ń wá wọn sì sára wa nínú Nàìjíríà wọn sọ pé àwọn ń wá Fúlàní nation ṣùgbọ́n gbogbo internal penetration àwọn perambulate àwọn penetrate gbogbo internal penetration owó ìjọba ló tún fi ń penetrate o wọ́n ń rí gbà lọ́wọ́ ìjọba o àwọn Fúlàní herdsmen àwọn ẹgbẹ́ wọn tó ń pè ní macbeth àbí kí náà ń pè wọn mo rántí ìwé tá a kà ìwé macbeth macbeth àbí kí náà ń pè àwọn miyetti wọ́n ń rówó gbà lọ́wọ́ ìjọba owó ara owó náà fi ń ra nǹkan ogun tó fi ń dojú kọ àwa ẹbí ìṣe nítere èjìtere àǹdájọ oníkálukú iye tí mo lè fi ran ìrìn àjò yìí lọ́wọ́ tẹ́ ẹ tún bú Sunday Igboho sítan kan ní dáwódáwó àwọn ò rí nǹkan kan ṣé ẹ rí ìrìn àjò òmìnira pàápàá jùlọ ìwọ tó bá fẹ́ mú gọ́ọ̀mẹ̀ntì lọ́tà torí ó fẹ́ gbára rẹ̀ lẹ̀ lọ́wọ́ wọn ni
wọ́n yìí sọ àwọn language kan Ọlọ́run ló kó ìrìn àjò Yorùbá nation yọ tí ò jẹ́ kan prescribe ẹ̀ wọ́n ranjú wọ́n tì í wọ́n dánwò wọ́n ráwọn èèyàn wá tẹ́yìn ń pè lọ́dàlẹ̀ èmi sì mo ti sọ fún yín ṣáájú wípé ọ̀dàlẹ̀ náà wúlò ṣùgbọ́n kó mọ́ bá a di wípé mò ń tẹnu mọ́ ẹjọ́ wọn máa fojú ẹ̀ wò àbíwọ̀ náà ẹjẹ́ fọ̀rọ̀ wẹ̀lẹ̀kẹ̀ bó sí ìjà yìí ti di ìjà intellectuals àwọn tí ò bá gbọ́n lórí ìjà yìí àwa tá a bá gbọ́n torí nǹkan mọ̀ tó lọ sọ̀rọ̀ mi di àwa ìwé wà ní kàtìgórí àwọn tí ò gbọ́n ìjà yìí ti di ọ̀rọ̀ àwọn tó gbọ́n báyìí o tán fẹ́ fi ìjà wọ́n yìí ṣé ẹ rí location tún mátà location tó ti ń gàjà òmìnira síbí nù Nàìjíríà ni bàbá wa wà tẹ́lẹ̀ nígbà òjá wọn lé wọn títí wọ́n mọ̀ náà ni wọ́n plan ẹ̀ wọ́n lé wọn bóde ẹ wá wo 1 2 3 ǹjẹ́ ò pé 5 years tí wọ́n fi wà ní ẹ̀yìn òdì tọ́ndọ́gbọ́n wọlé tọ́ndọ́gbọ́n jáde wọ́n mọ̀ fi wọn mọ́ bẹ́ẹ̀ ni pé ó tẹ́ àwọn lọ́rùn àwọn dùn títí láti jẹ́ kí wọ́n ti ẹ̀kọ́ bá ẹgbẹ́ yìí kán proscribe wọn rí ṣe wá rí lẹ́yìn ìgbà tí a ti ẹni trust Sunday Igboho náà ti ẹni trust wa ìjà tíjà yóò bá ṣe ìjà tí ó bá continue pẹ̀lú ìkórìtà tá a dé tá a sì mọ̀ wípé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹ̀yẹ bárabárokùn aróòrò adìyẹ gbogbo ọ̀nà tí Sunday Igboho fi free kódà kẹ́ ní ó rè dá ẹgbẹ́ kan lẹ̀ mo ti padà sídìí ẹkùn mẹ́ran ìró ẹkùn lé mo ti padà sídìí rẹ̀ nísìn mo sì ti máa tẹnumọ́ tẹ́lẹ̀ ìwọ Ọlọ́run mọ̀ ṣe ò tọrọ nǹkan wá mọ̀ mọ́bí títí ń wá wípé ẹ mọ́jà awora wá ran kò sí bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ gba òmìnira tí ò ní nídìí political power Ọlọ́run tó wá sí ọmọ wa ló wà ń bẹ́ẹ̀ àwa fẹ́ mọ́ bàjà ṣé kò tó ká bàjà ni ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ àjẹ́ndà tó ní ìwòye tiẹ̀ yàtọ̀ sí tíà politics ní tiwọn ṣùgbọ́n àwa ló yẹ ká gbọ́n ọgbọ́n tí àwọn Fúlàní gbọ́n wọn bá yẹ pariwo pé àwọn fẹ́ yapa wọn lè gbọ́ lẹ́nu wọn kan pín Nàìjíríà in fact wọ́n tún ní ogún àwọn ni èyí tẹ́ ẹ bá lọ ẹ lọ bóyá ìgbélé ẹ̀yin lọ ni aláwa gan ló yẹ ká wá máa lo ọgbọ́n tí Fúlàní ń lò wípé nínú Nàìjíríà náà láti dúró ẹrú ọgbọ́n náà ni àwọn ex-militant ní Niger Delta ń lò náà dúró àìlọ wò lórí UNPO àwọn ìjọ nation náà wà bí àwọn náà fẹ́ lọ tẹ́lẹ̀ ṣùgbọ́n bó ìyá náà rí wípé financing rẹ̀ yóò ní agbára báwa bá ń pariwo pé kí Nàìjíríà yapa wọ́n terrorize wọ́n fi ojú terrorist wà wọn ibi torí ẹni sí ń lé Sunday Igboho kiri kí ẹ sáré sọ̀rọ̀ lórí location báwa bá wà location ọkàn máa pariwo ni o gbọ́dọ̀ mojú ajẹ́kọ̀ọ́ nísọ̀ kó o fi ojú àwo kó o fi gbọbẹ̀ ṣùgbọ́n tó o bá ń pariwo ṣé mo máa bá yín pa èmi ò tíjú rẹ kódà kan pè mí lórúkọ lè gbọ́ lẹ́nu mi pé kí Nàìjíríà pín ń bo kí ló kàn mí nínú pínpín Nàìjíríà tí mo mọ̀ wípé ẹni afẹ́ sun tí ń fepo para ni kì í tún wá ṣe epo pupa mọ́ ló fi para o ó rè é fi parafin àti epo bẹntiró ó fi ń para wọ́n sì fẹ́ dáná sun ọ́ ó mú sẹ́yà nìyẹn ẹ jẹ́ àjàjọ ọgbọ́n inú mi dùn fún ìkórìtà tá a dé àti àwọn bàbá wa tọ́lọ́run ló fún bàbá wa Bánjí Akíntóyè ẹ wo last kìíní tán ṣe wọn mọ̀ bóyá ti ṣèmí lẹ́yìn ìgbà yẹn tán sọ wípé àní iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ wọ́n sọ̀rọ̀ nípa referendum wọ́n ti máa tẹnu mọ́ ẹ wo ìyẹn orin ti dàtúngún o ọbẹ̀ orin ti dàtúnṣe gbogbo security outfit tí bàbá bá délẹ̀ láì sí security kò sí òmìnira ò ẹ̀ ń tà sí fọkàn tán tá a trust rèé ẹ jẹ́ kan ṣe bó ṣe kan ṣe kó lè rí bó ṣe kan rí o inú Nàìjíríà náà kódà ká dọ́lọ́la kan ní wọ́n ti yẹ máìkì owó kan fún wọn kan fi bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká gbárùkù tiwọn torí mo ti máa ń sọ pé tí state police bá bẹ̀rẹ̀ ẹ má jẹ́ àwòrán wa ràn ká mọ̀ náà bá dá sí o àwọn náà ń ṣe ẹ má dá sí o Yorùbá nation ni o ẹ má dá sí o ẹ fi wọ́n lẹ̀ o inú Nàìjíríà ni o kò sí tó kàn inú Nàìjíríà o níwọ̀n ìgbà tá a sì wà nínú Nàìjíríà tá a sì jẹ́ ọmọ Nàìjíríà identity ọmọ Nàìjíríà ó kàn wá in fact gbogbo major roles imagine kanirú olódòdẹ ní Sunday Igboho tó sì wà lórí oyè sáwọn làágùn àmọ́ lálàsì báyìí ṣùgbọ́n torí wọn ò sì rí èèyàn kankan bú torí wọ́n ti bá ìgbẹ́kẹ̀lé àwọn èèyàn jẹ́ àwọn èèyàn trust anybody mọ́ tó wọn ò bú èèyàn kankan ṣùgbọ́n bí Ọlọ́run ṣe ní ó lọ yìí ẹ máa wòran ẹni tí ò bá yé kó máa wò torí àwọn tí ò yé mi náà pọ̀ ṣùgbọ́n ìwọ̀n bá tún yé mi ń bẹ̀ ni mo fi ń sọ̀rọ̀ yìí èyí tí ò bá ti yé mi wọn ò ní máa wò ní sódà tí wọn ò tún ní fi confusion tèmi tún hard mọ́ confusion ẹlòmíì ẹ jẹ́ ká fi mọ̀ ṣọ̀kan lórí ọ̀rọ̀ yìí o ká jà from internal ìjà from external kò dá nǹkan kan o
ẹ jẹ́ ajá from internal bí owó náà ó bá sì wà kó wá láti ọwọ́ àwọn tá a fẹ́ dojúkọ tá a fẹ́ kó nù. Rí Fúlàní ni ṣé àjẹ́ndà àwọn ewu bọ́n ṣe ń gbalẹ̀ bọ́n ṣe ń penetrate nígbà òyà náà wà mú nǹkan ogun mọ́ ọpẹ́lọpẹ́ Amẹ́ríkà. Ọ̀rọ̀ mi ti ń gùn jù o torí ìròyìn tó ní ó ti di 15 minutes mo ti gbà ẹ́ mọ́ bínú ẹ̀já àtẹ̀síwájú á ṣe pápá àwọn ìròyìn yòókù n ò parí rẹ o torí bóyá bá bá dénú ìròyìn bí n bá tún jíńjà n ó sọ ìwọ̀nba tàbí inú abalẹ̀ ń bára yìí a lè sọ díẹ̀ sí i. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ Kwakwanso ti Amẹ́ríkà tí wọ́n kéde rẹ̀ lánàá wípé ó ṣeé ṣe kó jẹ́ wọ́n dárúkọ rẹ̀ bíìlì tán fẹ́ gbé kalẹ̀ wípé jihadist àti tán pè ní blaspheming law tó so mọ́ sẹ̀ríà tó wá jẹ́ kí violence wà religiously tí wọ́n fi ní tolerance fún àwọn kìrìsìtẹ́nì wípé ẹ̀ táwọn ríre láti gbà tán ti wá sọ̀rọ̀ ẹ̀ lánàá APC jáde ẹgbẹ́ Kwakwanso náà jáde torí APC náà tètè jáde kọ́mọ̀ sọ wípé àbọ̀n náà rè ìdárúkọ Kwakwanso mo ló dà bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi náà èmi àtàyá àti jiyàn bó bá ti sùn díẹ̀ báyìí tèmi náà sùn yóò tún jí mi pẹ́pẹ́ àlọ́gà mi omi ló ń kan ọmọ ní mọ́ kan mi náà lórí ọ̀rọ̀ Nàìjíríà wọ́n lọ́ọ̀ ní ó yanjú rẹ̀ o ṣùgbọ́n Kwakwanso tán dárúkọ yìí ṣé USA ṣe mistake ni san ní intelligence táwọn ò ní àwọn tá à ń fojú sí gan tó dá sàárẹ̀ alẹ́ gan gbogbo àwọn tó bẹ̀rẹ̀ rẹ̀ ń sàǹfàrà sọ̀rọ̀ mọ́ àti wípé list ọjọ́ sí ń kọ́ àwọn tí Boko Haram gan fi list wọn síta ó ṣe wá jẹ́ lórí ti Kristẹni ní àyà ní ọ̀gá mi wọ́n mẹ́yẹ bọ̀ lápò díẹ̀díẹ̀ ni ẹ wá ń béèrè kọ́lọ̀ wípé wọ́n ti rí polódò dẹ kì í ṣe polódò dẹ ò lè jà á ṣùgbọ́n olódùdé wọ́n fẹ́ wọ́n fi falẹ̀ àdẹ̀wọ̀n politics náà ń play nínú ẹ̀ ṣùgbọ́n nígbà tí èmi àtàyà ò fi tají labábá prógráàmù Arise TV níbi tí Òsínì àti Dr. Abati náà ti ń sọ ń pa ẹ̀ aládénú àkójọpọ̀ ọ̀rọ̀ ẹ̀ àwọn náà ń fẹ̀nù sí bàbá tí wàá kó mẹ́tàn áyà lọ́dọ̀ El-Rufai níbi tó náà ti ń palariwo wípé òun ti ń retí kán wá mú òun ò kí ló ṣe tó ṣẹ ní ọmọdé bá ti mẹ̀sẹ̀ rẹ̀ lẹ́sẹ̀ kí pẹ́ lórí ìkúnlẹ̀ kí ni wọ́n náà ṣe ó nítorí wípé wọ́n mú ọ̀rẹ́ ẹ̀ ń pé ṣe bá Yorùbá náà láwọn sọ pé ikú tí bá ń pa ojúgbà ẹni ìwé nípa fún ni pé ìdí tí wọ́n ṣe mú ọ̀rẹ́ ẹ̀hún yẹn ìdí ẹ̀ náà ló ń ṣe lérò pé wọ́n bọ̀ wá mú wọn ní bọ́wọ́ ọ̀rẹ́ bá mọ́ ara kì í ò yá wa ń bọ̀ bẹ́ẹ̀ o ìdí tó ń sọ tó fi ń fẹnu ara rẹ̀ sọ pé wọ́n bọ̀ wá mú un bàbá tí wàá kó ń bẹ̀ tán áyà lọ́dọ̀ ọ̀gá ológun ojú òfurufú níbi tí wọ́n ti ń sọ wípé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ àti gbogbo àwọn ẹbí àwọn tí ó wà nínú ọ̀rọ̀ kù ìdìtẹ̀gbàjọba wípé wọ́n fèsì justice o àwọn wà intolerant fún indiscipline pé ẹ̀yin ò rí bí ogun ìdìtẹ̀gbàjọ pé sẹ́yìn ò rí bí ogun ìdìtẹ̀gbàjọ bá ṣe ń jà rìnrìn káàkiri Áfíríkà ní aláwọ̀ dúdú ẹ wá fẹ́ fi ti kó bá ti Nàìjíríà Burkina Faso wà ń bẹ Niger wà ń bẹ Mali wà ń bẹ Sierra Leone gan wọn fi gbogbo ara tí ṣe Benin Republic náà wọn fẹ́ gbàjọba ẹ wá rò pé ti Nàìjíríà náà ẹ̀kan ro Nàìjíríà wà complicated à ń bọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá ti wá kó ń bẹ́ẹ̀. láti community kan tó ń pè ní Kagako ní local government ti Bobai mo ní bo gangan state wo ló wà àyà ní a ní sùúrù fún wọn níbi tá a ti gbọ́ wọn ní àwọn bandit ya bó bẹ́ẹ̀ wọ́n sì jí catechist gbé àti ìyàwó rẹ̀ tó lóyún àti àwọn ọgbọ̀n míì mo ní nínú Nàìjíríà yìí náà wọ́n lágbára ojoojúmọ́ bandit àbọ̀ ń bẹ̀ á fún lẹ́kùn rẹ̀ bàbá tí wọ́n kó ń bẹ̀ tán á fi nǹkan tó yín lẹ́nu wò lánàá níbi tí Senator Natasha tó ti ń pariwo lé ìkànnà àwọn head of committee tó jọ jẹ́ senator tí wọ́n ń béèrè ìbéèrè lọ́wọ́ mínísítà kan tó ń pariwo lé wọn lórí bẹ́ẹ̀ náà ni Nwaboye náà òun àti èèyàn kan náà ẹgbẹ́ akẹgbẹ́ rẹ̀ tọ́jọ́ ń tami àbùkù síra wọn lára tó sọ wípé ìwọ senator olóṣù méjì ó lẹ́ experience tí mo ní tí Nwaboye náà ń pariwo wípé èmi lọ̀gá rẹ̀ mo ṣáájú rẹ̀ ní senate ó gbọ́dọ̀ gbọ́dọ̀ sí mi lẹ́nu wọ́n scrutinize wọ́n interview wọ́n investigate àwọn mínísítà ni àkó rẹ̀ rí ẹ̀ gbariwo tó pọ̀ o kọ́mọ̀ nara wọn báyìí mo tí mọ̀ bóyá kódà wọ́n fẹ́ nara wọn lélẹ̀ ìtàn bá bọ̀ á wà fún ẹni tó ṣẹlẹ̀ gangan lórí tí Nwaboye pàápàá jùlọ ti Umahi tẹnu ti ń kùn tábìrin kan tí àwọn Winston House tó ń pariwo lé lórí oúnjẹ bẹ́ẹ̀ ni pé orí arábìnrin yẹn ti wá mú báyìí oṣù báyà ní ọ̀gá mi wọ́n ń fẹlẹ́ wọ́n fi ń ṣe play fún wa ni mo náà mọ̀ ń tàbùkù ara wọn tí Umahi ń wojú òsì ọ̀mọ̀lẹ̀ mo láwọn bọ̀ bẹ́ẹ̀ á mú yín débẹ̀ á sọ kókó ọ̀rọ̀ lórí rẹ̀ bá ti wá kó ń bẹ̀ tán á wà dé Bayelsa níbi tá a ti gbọ́ tó sọ wípé lóró wọn ni ó dún Bayelsa o ní secretariat secretariat ti bó ṣe ìṣe ti State House bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n mú suspect àwọn bẹ́ẹ̀ á fún ilẹ̀kùnrẹ́rẹ́ ìròyìn lónìí náà ni kò ní dọ́là káwọn bá pẹ́jù tó ra àti gba time ẹjá fi mọ́ bí ẹlẹ́wà sàpọ̀n níbi tá ó kẹyọ kẹjá fẹ́lẹ́ ìmọ̀ níbi tá a ti gbọ́ wọn ní Dangote refinery wọ́n ní wọ́n attain a very very high
èbó ti sábà lórí wọ́n lè yẹ kàbọ̀ sí kan wọ́n ní breaking Dangote refinery makes history become first globally to hit 650,000 barrel per day capacity Nigeria mo ní wèé wọ́n ní yes wẹ́ẹ̀dẹ̀ bàbá nínú àkójọpọ̀ ìròyìn àkókò ẹ̀pọ̀ àfẹ́ lójú bóyá ẹ̀wẹ̀yẹ ẹ̀wọ̀ kámẹ́rà ti dénú abala àfipàkà mo fi sí suspense ni ẹ sọ wípé àpò ayọ̀ ọmọ tuntun ẹlẹ́àbímọ o ṣùgbọ́n mi gan ò tí ì fojú rọmọ torí wọ́n ní ọmọ òjọ́ mi wọ́n lè tẹ̀ nìkan lọ́mọ fi jọ mí ẹ sọ wípé wẹ̀ẹ́dẹ́ wọ́n ti fi mí pa wẹ̀ẹ́dẹ́ bá mi rí ọlọ́run rí ẹni wẹ̀ẹ́dẹ́ bàbá oníbírẹ́dì àdúrò wọn á mọ owó tán fi sèkó mọ bóyá bírẹ́dì náà fi sèkó mọ wọn kú ti ní ìkànnà àwọn ọmọ àwọn yóò jọ àfin àwọn náà ń tọ̀pọ̀ ẹ̀ láti jọ yìí ó dáa o máa mi fún lálábẹ́lò àjọ ń lọ ilé lónìí ẹ̀yìn lòrùn kan kíyàwó tuntun tó dé ẹ ṣe Mushin olóòṣà ẹgbẹ́gẹ́lì kémi gbé fìlà apá òsì apá ọ̀tún ni ẹgbẹ́ sí o ẹ̀dá padà ẹ̀dá padà ẹ̀dá padà àfi pàkà slow motion mo gẹ̀ẹ́tì alákọ̀ọ́kọ́ náà abala àfi pàkà wá náà Abala Sanawole ayọ̀ ní ọmọ bádé lọ́dọ̀ ẹjá yà lọ́dọ̀ Isaac Fayose ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ̀ eégún alárẹ̀ ọ̀rọ̀ kan wà tí mọ̀mọ́ wa bàbá wa kan ló sọ̀rọ̀ sí o tán ní ká kìlọ̀ fún ó dàbí bàbá wa Adébẹ̀rù kan ìdè náà ní ká kìlọ̀ fún Isaac Fayose kó mú mọ́ bí orúkọ lura bàbá tó sọ̀rọ̀ yìí ẹ̀yin lẹ́sọ̀ tí ìmọ̀ tó sọ tán ní ó mórúkọ Sunday tó kúrò lẹ́nu rẹ̀ kó sọ̀rọ̀ kan tí mo ní àwòrán tó sì sọ ẹgbẹ́ owó ẹ̀tàn ní o in part ní ẹ̀ẹ̀mejì ló sọ ó sọ̀rọ̀ sí àwọn ọmọ Ìgbò lórí ọ̀rọ̀ City Boy mo ti ẹ̀gbẹ́ wọn ní Obi Cubana ó ti jáwé fún ọpọ̀ òun ò ṣe City Boy mọ́ rántí City Boy kí ní project ọmọ olódódẹ ẹ̀sìn mọ̀ pé olódódẹ náà wọ́n pè ní City Boy lẹ́kọ̀ọ́ láti wọlé ẹlẹ́ẹ̀kejì náà bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sáwọn ọmọ Ìgbò yìí wípé owó lẹ́mọ̀ lè fẹ́jú fún iye kan yín ṣé bí gbogbo ilẹ̀ ń pariwo báyìí ní ìdìbò fún olódódé lọ́jọ́ sí ní kíní kan mo náà ti change mind wọn ni mo ní bóyá náà lo diplomacy báyìí láti gba Ọ̀gbẹ́ni Nnamdi Kanu lẹ̀ nírọ̀ ni wọ́n owó náà fi ń ṣe tiwọn wọ́n lè fowó gbé wọn lọ in fact Isaac Fayose sọ̀rọ̀ ó la ọ̀rọ̀ mọ́lẹ́ ibẹ̀ ló ti wá sọ̀rọ̀ ti bàbá Sunday Igboho náà wípé ọmọ Yorùbá ṣùgbọ́n tó wá lọ fi wé lẹ́lẹ́kejì tó ń sọ̀rọ̀ Fúlàní ọ̀rọ̀ bọ̀dá nǹkan ò fẹ́ yé mi ṣùgbọ́n èmi sọ wọn dáadáa ni mo sì rí wípé wọn ò tí ì gẹ́ẹ̀tì ibi point tán ti ń bọ̀ ṣùgbọ́n àṣẹ wá sẹ́yìn bọ̀ wọ́n fẹ́ fi sọ̀kò ọ̀rọ̀ sí àwọn ọmọ Ìgbò ni wọ́n là mọ́lẹ̀ fún wọn wípé ọmọ Ìgbò ìṣẹ̀ran Ọlọ́run àwọn dúpẹ́ tí ò dá wọn lọ́mọ Ìgbò ṣùgbọ́n kan sọ́ra àwọn ọ̀rọ̀ ti Sunday Igboho tán fẹ́ mọ́ mú mọ́ ìkan tí ẹ̀ mọ́ fi wé anything tán bá fẹ́ congratulate Sunday Igboho lọ́tọ̀ ẹ̀ jáde kẹ́ẹ̀sì wà proud of him pé ọmọ Yorùbá ni mí kúràpọ̀ náà ti ṣìpẹ̀ fún ààrẹ olódòdó rí pé kán fi bàbá Sunday Igboho lẹ̀ ṣùgbọ́n ó ti ká lójú ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ àwo bí ìjà wọn ṣe ń lọ káwá wo èsì tí Ọ̀gbẹ́ni Obi Cubana chief priest náà fi ń dá a lóhùn torí ó ti fẹ́ di ọ̀rọ̀ wípé bóòlù sí lówó rẹ̀ mo ló ti ẹ̀ da kó mọ́ trend lọ kó mọ́ lóbè láàrin gbogbo àwọn celebrity tán mọ́ lówó òjijì ẹ bá ń tẹ̀sí ẹjá wo bó ṣe lọ. I think why Igbos think they are marginalized is because they are so cheap to buy in the markets. When something is cheap, they feel marginalized. Tell me one Yoruba major person with DJ now. Even Sunday Igboho is out. Tell me one Hausa northerner or Fulani with the jail now. We be strong, activist or whatever you want to call it. None, even the bandits where they kidnap, where they do everything, they still get person where they speak for them. Gumi, he go still speak, say my people, give them education. Now why they be like this? He go still stand for his people. But the Igbos, tell me one politician in Igbo land that you can compare with Tinubu. One, just one. They are not even like this. Everybody scatter, everybody want money. So, and they come out, they say, we are marginalized. Marginalize my foot when now cash and carry life. What a tribe. What a tribe. That is it. It is what it is. The way you lay your bed, now so you go lie on it. I'm not being tribalistic, but I'm just trying to let you know the gospel truth of life. When you are affordable, you turn to commodity that anybody can buy. You can see how they do now. In our brothers, don't they put the cap? Majority don't swear. Hey, now money there, but they don't there. No, I don't call. But my own tribe. You see how many Yoruba they talk self? Apart from me, majority of Yoruba think sell money self now here.
but because I believe in what I believe in, and I believe in a better Nigeria, so I'll keep fighting for my country. But the Igbos, as a tribe, every man for himself, God for us all, every man, every Igbo man for himself, God for them all. Also challenged Isaac Fayose to a public business debate, questioning the source of his wealth and referencing his brother's years of political office, asking Isaac Fayose, what do you have to show for it? Well, Isaac Fayose has since responded, dismissing the celebrity businessman and questioning the legitimacy of Cubana chief priest's wealth. Here is part of that response. Cubana chief priest, what's your problem? Yeah, we are not on the same league. No, you can't compare day and night. You're a little boy. You just get money overnight. Your head won't scatter. They compare with your son. Say my son, my wife. By the time we had it, okay, go and rest. Actually saying who is more powerful and having a public pissing contest. I think it's the controversy is absolutely unnecessary. In the first instance, I would have felt more comfortable with Isaac Fayose's comment if he had not made reference to some Igbo people, they can be bought with money, easy to buy with money and stuff like that. You don't, look at people from an ethnic prism. Why not look at them as human beings, whether you're a businessman or not? It's not about your ethnic origin. So, on the part of Cubana, I don't think there's any reason to respond to Isaac Fayose to start with. You are no businessman. Everyone knows you are into. We know what you do currently, and at the end of the day, what's the point in engaging them? Like Shomi has said, Isaac was speaking facts, but the only problem I didn't like is that he generalized Igbos together, and you cannot do that because even in different ethnics, there are good people, there are bad people whatsoever. Ayo, only table tennis. These are the billionaires that you can verify their wealth. They are verifiable wealth. Very verifiable. They can tell you the store they took 20 years ago and 15 years ago. This is verifiable wealth. History. I mean, I don't know whether to see me, but this man, Very, very solid. Is a billionaire in dollars, in pounds, in yen, in euro, any money you can talk over decades, and you can verify where the money come from. Not unverifiable. He doesn't like me saying that. He said I should be at peace with all men. How can I be at peace with all men? He's always say stop. Jama, stop. I'm going to make sure that you settle with them. They are your brothers. You understand? Am I fighting them? No. You will be at peace with all men. No. Last night, I think the Igbos are angry with me. I'm so sorry. My children are Igbo. I went to Anambra for my wine carnival. I'm born polygamist. I have two wives, white and black. And I'm blessed. The black one is from Igbo, Anambra. Ajali, Orumba, North, local government. So I'm partly Igbo. But Igbos are the most greedy Nigerians you can ever meet. We have activists in Nigeria. We have the guy called Sunday Igboho. Igboho Osha. Yes, he's back home now. They want to give him 2030. Yes. We have bandits, Fulani herdsmen, chancing us from the north. There's still one man called Sheikh Gumi. They still say, no, they need money, leave them. It's because no education. We have another guy called Kanu Unamdi. Where is he? He's in Sokoto. And your brother as a Obi Cubana are wearing a mandate that they cannot use the political power to negotiate and bring their brother out. I didn't say you should fight, but you are corridor of power. You give me this, I wear your car, you release my brothers. You see, and I don't know their source of wealth. You can trace my own wealth. I'm a billionaire and I'm worth 11 million pounds. You can chase it. I can tell you step to step. So, Cubana chief priest, I don't know how a barman can be that rich. And when you see the Igbos, they are used to Rolls Royce, big life, build big house in their village. They won't go there. When they go, they will go and operate the village. They say, I had fun. They are oppressors. Ó dá o náà lẹ ti gbọ́ yẹn o ti Fáyọ̀sé sọ̀rọ̀ pàápàá jùlọ ti bọ̀dà Sunday Igboho tó lọ mẹ́nu bà àyà ní ọ̀gá mi ṣé ń gbèsè lẹ́yìn ni mo ní mo gbèsè lẹ́yìn o mo gbèsè lẹ́yìn àwọn èèyàn sọ̀rọ̀ sí i wọ́n ní kò dá sọ̀rọ̀ Sunday Igboho látijọ́ yìí ó sì wájú ọ̀rọ̀ Sunday Igboho ló fi lọ ń tanu ló lọ fi ń sọ̀rọ̀ nípa Nnamdi Kanu. In fact ṣé rí ìdí tí mo ṣe ní mo gbèsè lẹ́yìn náà ni wípé ó lè mọ́ sọ̀rọ̀ nípa Sunday Igboho tẹ́lẹ̀ kì í sì ṣe torí pé ó fi Sunday Igboho ṣàkàwé méjì ní nǹkan ọ̀rọ̀ tó sọ ń bì ní ìsìn kàtígórì méjì tàn ọmọ Ìgbò bóun náà ṣe ń rówó wọn à ń bọ̀ lórí yẹn ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti bàbá Sunday Igboho nísìn ẹ jẹ́ ká wà lọ opportunity ká má dúró ẹ̀ lórí tó sọ ó correct tàbí ó correct time tó lò yìí tó fi wé tó fi ṣàkàwé ọ̀rọ̀ sí time tó yẹ kó lò ní tá a sì ń sọ wípé kí gbogbo nǹkan sẹnu re kó sí nǹkan kan tí ò ní sẹnu re lórí ọ̀rọ̀ Sunday Igboho. This is the time ká kọjú wọn wọ́n ń wájà wá àwọn náà tọ́jà àwọn ọmọ Ìgbò yẹn ló tọ́jà débí. Wọ́n máa rò pé àwọn ọmọ ìjà ẹlẹ́yàmẹ̀yà ajá ẹbọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí wípé wọ́n fi Sunday Igboho lẹ̀ wọ́n fi Nnamdi Kanu sí ẹ jẹ́ ká wá bá wọn fẹ̀ lójú dáadáa ká sọ síta kó sí nǹkan kan táwọn fọwọ́ bò ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ ń bàjẹ́ gbì ló máa kú gbì wọ́n lè fi Sunday Igboho wé Kanu ìgbà ìlọ́rọ̀ ìtòdún ẹja lọ opportunity ẹja kò lórí ọ̀rọ̀ pé Isaac Fayose ó fi ọ̀rọ̀ bàrà Sunday Igboho bàbá Sunday Igboho ó fi ṣàkàwé ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ lo táìmù yìí ni Ọlọ́run fẹ́ lò ní àwọn ọmọ Ìgbò rò pa ń bẹ̀rù àti defend Sunday Igboho
ẹ̀ ń ṣe èrè lẹ́yìn àwọn ibo yìí ẹ̀ ń ṣe èrè in fact mo wà lẹ́yìn ó make sense kò make sense o mo wà lẹ́yìn àwọn Yorùbá ó ti dé ìkórìtà yẹn ẹni mò ń sáǹdì bí kìnnìún bẹ́ẹ̀ ni ẹ gbà mí láàyè kémi náà sáǹdì bẹ́ẹ̀ lónìí ó ti dé ìkórìtà yẹn náà ń tán fẹ́ bí tán béèrè fún la máa fún wọn báyìí Ọlọ́run ló lo Ayọ̀ Fáyọ̀ṣe bá ṣe wá kò tí ẹ̀ ní ìdí ká Ayọ̀ Fáyọ̀ṣe mọ́ra òun náà mọ́ sọ̀rọ̀ dáadáa ṣùgbọ́n ẹ bá ń pín kínní kó kan náà lára wípé eléyìí tó ti wá tẹnubọ̀ ní ìsinyìí kó rẹ́dí àti defend ìran rẹ̀ o kó sì rẹ́dí àti defend Sunday Igboho nítorí ọ̀rọ̀ tó sọ tó lọ fi ṣàkàwé ọ̀rọ̀ ní ìsìn èmi ò rò pé ó ṣe láti wá ní pé kan wá fi mú Sunday Igboho fi ń bá àwọn ará bí ìwé ni ṣùgbọ́n àwọn náà ti kọ́kọ́ mẹ́nu lé ọ̀rọ̀ Sunday Igboho tẹ́lẹ̀ ní ọmọ Ìgbò yìí èyí tí ìsọmọ Ìgbò tá a mọ kíní gan ìyẹn fẹ́ bẹ́ẹ̀ kí ló kọ rẹ̀ Sowore òun náà ti gbogbo wọn ní sọ wọ́n sì fẹ́ lò wọ́n fẹ́ rò páwọn lè fi yí n tó ṣẹlẹ̀ padà ṣé ẹ rí Sunday Igboho ti gbòmìnira kò sì sí ẹni tó lè fi torí ẹ̀ ni mo ṣe ń sọ páwọn Ìgbò yóò dá wọn sùn wọ́n lè fi ọ̀rọ̀ Sunday Igboho ìjàngbara Sunday Igboho ìrìn sí Sunday Igboho ìsọ̀rọ̀ sí Sunday Igboho lẹ́ni tán bú tán sọ wípé tó bá ti fẹ́ ṣe rally àmì ìṣèbí ni bàbá ní bàràgà ní Adam ti bú pé ẹni tó ń pera rẹ̀ lákọni tó bá ti fẹ́ ṣe rally yóò rè wọ́n gbàṣẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá Sunday Igboho bọ̀wọ̀ fún authority ìjàngbara tó sì jà kò nìkan lọ pọlọ́pàá ẹjẹ́ já dúró déédéé opportunity ni fún ọ̀rọ̀ Ayọ̀ Fáyọ̀ṣe tí wọ́n sọ ní bòńkẹ́lẹ́ tán fẹ́ fi ti Sunday Igboho wọ́n ẹ̀ sí lẹ́ẹ̀lẹ́ bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀mú ni ọ̀la lẹ́ẹ̀mú ẹ̀ lè lu ọ̀rọ̀ Kanu Nnamdi kẹ́ fi kó bá Sunday Igboho wọ́n yìí ṣèràn kan náà wọ́n yìí sọmọ ìyá wọ́n yìí sọmọ bàbá ìrìn àjò wọn yàtọ̀ n tán béèrè fún gan-an ó yàtọ̀ ọ̀nà tán fi ń bá a béèrè rẹ̀ ẹ jẹ́ á sọ̀rọ̀ sókè o tiwa ni kẹ́ ẹ jẹ́ ká gbèjà kò jù bá náà lọ n bá mẹ́nu lọ́rọ̀ a ní kú lórí ọ̀rọ̀ yìí. ó dá ẹ káàbọ̀ kékeré ní ti bàbá Sunday Igboho tán dárúkọ wọn bẹ́ẹ̀ ìjà ti kú lórí yẹn ó ti di ọ̀rọ̀ wípé wọn lè fẹ́jú fúnra wọn bó ló ṣe méèkì owó rẹ̀ ẹ̀rí tó tún fi ṣe yìí ìkan náà ọmọ Yorùbá ti ń ránṣọ designer ó ní àwọn ọmọ bó ṣe lówó ní street owó rẹ̀ bóyá ó ti tà kó báyìí kíjọba náà ní everybody wá mọ̀ submit bó ṣe lówó àwọn olówó òjijì ibẹ̀ náà látún ti wá gbọ́ tí arákùnrin tá a gbé news ẹ̀ wá mú yín last week tán sọ wípé scammer ni tán ló ń bá àwọn ìlú mọ̀ká ya fọ́tò kiri aróhun àti id náà tàn jọ ya fọ́tò tán ló scam ìkànnì àwọn Romania kìíní tán ló sọ wípé òun ọmọ ọba Dubai òun lọ bá kàn tó gba gbogbo owó wọn ti jáde ó mọ̀ lẹ́nu ọ̀rọ̀ mo ní EFCC sí ń wọ́n ràn ṣé woman yìí ò tí àwọn tó ṣe documentary ṣé woman yẹn ò tí officially competition lòdì sí ni kó fẹjọ́ rẹ̀ sún EFCC ó tún jáde síwájú kámẹ́rà òun náà parọ́ mọ́ ni wọ́n mọ̀ nǹkan lòlò tí ń sọ fún yín wípé èèyàn gidi lòun o òun ìṣe èèyàn burúkú òun ò gbá èèyàn wọ́n láwọn èèyàn wọ́n ti lé àwọn èèyàn lára wọn ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. It was paid to me from Naira accounts. So I want to, why I'm explaining this and saying all this, I feel like there is a targeted plan to destroy my reputation because as it stands now, nobody believes me. All my people that believe in my reputation, they are all now doubting me. All my friends have flew away. Everybody now is calling me a criminal. All over internet is circulating that I scam a Romanian woman. ẹ wo àsìkò ti tó bóyá lè ọ̀rọ̀ yìí ló máa rú owó ẹ̀ jáde tó máa fà kí ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrity kan á mọ̀ sọ́ńdán ṣe tán fi ń rówó àìrí sóòtàn mọ̀ sí rè àwọn ọmọ Ìgbò yẹn orin Ìgbò náà kọ́ bí ọmọ Ìgbò ni o gbogbo àwọn tẹ́ rí ìmọ̀ sí mọ́ dẹ́gbẹ́ kínní rèé o àárín ara wọn náà sì ni mo bá náwó wọn èyí ará àtàwọn ìnáwó fara àárín ara wọn náà ni àwọn náà ló máa bára wọn sá ẹ wo wọn ní lọ́wọ́ wọn díẹ̀ rú tó bá ti dọ̀rọ̀ owó ó kàn jẹ́ wípé bọ̀dá Fáyọ̀ṣe tó sọ̀rọ̀ náà elaboration rẹ̀ yóò kó bọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tọwọ́ wọn náà mọ̀ àṣírí yóò fi tú náà ni. ṣé ẹ rí tẹ́mi kan rí sọ sórí ọ̀rọ̀ ẹni pé ọwọ́ àwọn ọmọ Ìgbò yóò mọ̀ kò sí tán lè ṣe fún owó kó tiẹ̀ tó wá di wípé wọ́n ń bẹ́rí wọ́n ń gé ọyàn wọ́n ń ṣe gbogbo ẹ̀ tán fi ń ṣoògùn wọn táwọn kan náà ń wẹ ọṣẹ àwọn ọmọ àlè kan wọ́n ń wẹ ọṣẹ tán ń gúnṣẹ́ mi ò ní kóníkálukú mọ́ ṣáájú ṣùgbọ́n nígbà tó bá wá ń gún ọṣẹ tí mi tó ń fẹ́ orí èèyàn ṣe oríṣiríṣi tán parọ́ fún ọ táwọn babaláwo ògidì sì ti sọ fún wa wípé kò sí tí ń jó oògùn owó pé wọ́n ń fi ẹ̀yà eré èèyàn ṣe pé àwọn aládàmọ̀dì náà fẹ́ ba orúkọ ìṣẹ̀ṣe jẹ́ ṣùgbọ́n kó tiẹ̀ tó di táìmù yìí nàmọ́ Ìgbò tí wọ́n ń ṣoògùn owó tiẹ̀ kódà kan sọ fún wa wípé tó wọ́n bá ṣoògùn owó lónìí next week ló kú o ìmí inú wọn fọwọ́ sí wọn fẹsẹ̀ sí wípé kàn sáà ti lówó ìkàn ti ná ìwọ̀n bá táìmù náà bá fi ná bó sọjọ́ kan kàn náà yàfùyàfù kàn mọ́ àwọn náà wà ní ìfọwọ́ náà jù so arákùnrin yẹn kí EFCC náà mójútó
bẹ́ẹ̀ bá rò pé òun tún ti Nàìjíríà ṣe àbúrò òun rò pé ó lè gba ẹ̀yìn kùlé bẹ́ẹ̀ rí bá wà tán fẹ̀sùn kan náà kan kẹ́rì jáde kó máa lo bẹ́ẹ̀ bọ̀dá Isaac ẹ̀jọ̀gùn omi o ẹjẹ́ á kó bẹ́ẹ̀ ẹjẹ́ á tẹ̀síwájú ẹjẹ́ á wá fi fọ́nrán kan yìí Pásítọ̀ Bákàrè ni wọ́n sọ̀rọ̀ yìí ó ti ṣe díẹ̀ tán ti sọ ó dà pé last year náà sọ ó dà pé the last broadcast wọn náà tán fi ránṣẹ́ sólódò dẹni ṣùgbọ́n àwọn kókó ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé wọ́n sọ̀rọ̀ yẹn last year ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn gan ṣe wúlò báyìí ní táìmù yẹn ní pàápàá jùlọ lórí àwọn ti sẹ́nitọ̀ wọ́n mọ̀ yarí àwọn èèyàn náà yarí wọ́n jọ ń yarí fúnra wọn ni àwọn tó gbẹ́ni lọ tán gbé bẹ́ẹ̀dì lọ àti pílò wọ́n sì wà ní ilé ìgbìmọ̀ asòfin náà làwọn ò ní kó ń bẹ rántí ọmọ pété rù ṣùgbọ́n àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin náà yarí wọ́n ní gbogbo ohun tó gbà làwọn ò fún o àwọn èyí ṣe wèrè kán mọ́ fọ̀bọ́ làwọn ohun tó bá gbà náà fún wípé àwọn ọmọ Nàìjíríà tí ò nífẹ̀ẹ́ sí electronic transmission of results mo ní ẹgbẹ́ kẹgbẹ́kẹgbẹ́ ọ̀rọ̀ referendum sàmúyín lára is the game of number ẹ̀yin náà sì mọ̀ pé politics is a game of number kò sí tó kàn yín the rationale behind àwọn tó fẹ́ àtàwọn tí ò fẹ́ nígbà ò jẹ́ pé nọ́mbà àwọn tó fẹ́ ó pọ̀ níye ju àwọn tí ò fẹ́ lọ kí ló dé tẹ́ wá ń consider àwọn kọ̀ọ̀kan tí ò fẹ́ ẹ mú nọ́mbà àwọn tó fẹ́ tán pé referendum nìyẹn kò mọ́ àwọn sínétọ̀ yín lára ó sì dìgbà tán bá fi clause referendum sínú gbogbo òfin even within Nigeria àwọn ìlò referendum nìkan pé èèyàn fẹ́ fi gbòmìnira wọ́n máa ń lò láti fi take a decision even within the jurisdiction of the country mo ti ń ṣe èbò ojú kó mọ́rin kan lé ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Pastor Bakari. Center of this political banditry is the Motor Park brand of politics, nurtured by the old brigade politicians, and in recent times by President Bola Ahmed Tinubu. Mr. President, it is through your influence that the Nigerian National Assembly has become a haven for legislative rascality. Mr. President, it is under your watch that the National Assembly has become an extension of the executive, grossly violating the principles of separation of powers and rubber stamping the whims and caprices of your office, all while singing the international anthem of sycophants on your mandate we shall stand. Mr. President, thanks to your political machinations, Nigeria is now bedeviled by a captured National Assembly, the most ineffective in its checks and balances role since the start of the Fourth Republic. In 2006, the Fourth National Assembly had the audacity to reject the tenure exemption bid of a sitting president. In 2010, the Sixth National Assembly summoned the courage to stand against the power hijacking cabal and restore Nigeria to the path of constitutionality by invoking the doctrine of necessity. In 2011, the House of Representatives of the Seventh National Assembly had the courage to elect its leaders, as did the Senate of the Eighth National Assembly in 2015, defying executive interference. This National Assembly, the 10th, has by its unconstitutional endorsement of the President's abuse of powers proven to be the most spineless in our recent history. Through its actions and inactions, the National Assembly has in effect become the 48th member of the President's cabinet. While a cabinet minister by the name of Wike, is it Wike or Wike or Wakey? While a cabinet minister has more or less become a third-time state governor in Rivers State, pampered by the indulgences of the President. Recent events have made it clear to Nigerians that at this assembly being placed in 2006, when the third-term agenda was proposed, our democracy would have since morphed into one of Africa's lamentable tales of sit-tight dictatorship. ó rẹ́ àwọn eléyìí láwọn fi kárí abala ti àfipàkànlẹ̀ Abala Sanawole níbi tá a ti gbọ́dọ̀ sọ wípé Ọgbẹ́ni Asari dòkúbọ̀ tó rà pàkíyèsí ẹ̀ sí wípé ìwọ tó ń lẹ́nu lọ́jọ́ sí wípé tí Amẹ́ríkà bá wá tán bá bí wọn dáa kan wá pé orílẹ̀-èdè Nàìjíríà náà máa fi ṣe ìtẹ́kù wọn wẹ́ẹ́ pa wọ́n ni ẹ̀ ṣe kí ní kan fún náà ti dé o a sì jíṣẹ́ fún wọn sóò ní sọ̀rọ̀ ni wọ́n lò náà ti wá sọ̀rọ̀ báyìí ó ní if you are looking for me nobody is looking for you you are the one that say when they come we should tell you and we have told you now ó sì gbọ́pọ́n dé o wọ́n tún ti ṣetán láti deploy another 200 kí ló wá mú ọ tó ń sa ìwọ òṣèré ojú wọn ìwọ ló challenge wọn sàn ráyè tiẹ̀ sàn tiẹ̀ mú kòló rẹ lọ́yọ̀ sàn mọ ẹmẹ ń bí ọ sàn mọ̀ rí ìwọ ló ń halẹ̀ wá mú lè ríṣẹ́ ẹ mọ́ fèèlì ara rẹ̀ mo ti ẹ̀rí Burna Boy lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà kí ni Burna Boy rí ìsí lẹ́gbẹ̀ẹ́ eléyìí wọ́n ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ ti bá àbí mọ̀mọ́ rẹ̀ wọn ò mẹ́lẹ̀ tó jẹ́ Yorùbá nú àwọn òbí rẹ̀ àbí kí ìsọmọ Yorùbá Burna Boy ó dá lọ́rọ̀ kan wọ́n ní Ọ̀gbẹ́ni Asari dòkúbọ̀ sáà ti sọ̀rọ̀ báyìí wípé I'm not hiding I am untouchable pé kò sẹ́ tó lè fọ́kàn US group cannot arrest me this is my country and I will not run from anyone. Asari dòkúbọ̀ quoted allegedly mu ní kò sẹ́ni tó ní ewu kọ́ nọ́mbà wà bá àwọn agbésùnmọ̀mí nọ́mbà wà gbá ìwọ ló dá sọ̀rọ̀ tí ò pọ̀n ìwọ ni ṣùgbọ́n ẹ wo àwa náà ti gbọ́n báyìí ọgbọ́n irú Asari dòkúbọ̀ yìí náà tẹ́ bá rí fọ́nrán kan níbi tí Asari dòkúbọ̀ ti ń jàjọ òmìnira
ìjọ nation gbọ́dọ̀ lọ ṣùgbọ́n nígbà tí owó dé ọwọ́ rẹ̀ wọ́n ti tẹ́sítì ẹ̀ ńgbà náà o bá a ṣe tẹ́sítì bàbá Sunday Igboho torí ẹ̀rù ti ń bá àwọn èèyàn ní ìsinú fún bàbá Sunday Igboho pé náà bá ti join league wọn ní ìsìn ṣé wọn ní mọ̀ sí wọn ní àmọ́ fẹ́ ta ẹni tó ti dojúkọ ikú fún yín ó ti fàyà lákú takú láyà nítorí tí wọ́n pààyàn sí lọ́rùn díẹ̀ ló kù wọ́n bá mú balẹ̀ olóńgbò náà wá kiri ilé rẹ̀ ṣé èyí ni ó wà padà dé ìfẹ́ rẹ̀ ń tó dé situation ló mẹ́ja kákò ṣùgbọ́n ní ìsìn ìtàkó ohun tá à ń yọgbọ́ wọn lólódóde gan-an wọ́n finú fíndọ̀ bá Sunday Igboho láàyè ní pé kì í kàn ṣe pàákàn dáríjì ọ̀ kì í kàn ṣe pé bóyá àgbé kìíní kò lórí rẹ̀ kì í kàn ṣe ọ̀nàrí pé akànfọ́n lánẹ́sì ó gba òmìnira tààràtààrà ni wá ṣiṣẹ́ fún orílẹ̀-èdè rẹ̀ àti wípé lọ́tẹ̀ ìbáyìí tá a fi gba gbogbo ohun tó lóòfẹ́ jẹ́ àkọ́kọ́ mójútó security náà a sì ti ẹ̀ ní trust rẹ̀ ìwọ náà ti ẹ̀ ní tíá security yẹn wá mójútó bẹ́ẹ̀ èèyàn bá ti dúró déédéé nínú security kò sẹ́ni tó lè fọwọ́ lálẹ́ fún mọ́ bọ́ bá dìde báyìí wípé báyìí àwọn èèyàn ó tètè sọ ẹni tó sọ̀rọ̀ yìí ẹni tó ń gbọ́ àwọn Fúlàní táòkè tá lẹ́lòmíì tán tó dórúkọ rẹ̀ tán sá kíjokíjo tá lẹ́lòmíì tán dórúkọ rẹ̀ tán sá kíjokíjo àdúrà ni ẹ máa fi ránṣẹ́ lè rú lọ́wọ́ kì í ṣe tí ó dalẹ̀ Yorùbá kì í ṣe ni kò tí ẹ̀ sí tracy ọ̀dàlẹ̀ nù DNA bẹ́ẹ̀ ni kò sí tracy ẹ má jẹ́ kéèyàn káwọn kankan ẹ̀kọ́ etí dídi sí gbogbo oríṣiríṣi táwọn èèyàn bá ń sọ nígboro ayé àní rí jùlọ lọ́nà abala àti àkórí ìròyìn ọ̀rọ̀ yẹn ká mi lára mi ò tí ì sọ kó dénú mi kò tí ì èébì rẹ̀ sì ń gbé mi á sọ Ọlọ́run ó sì bá wa sọ torí òun gangan lọ̀rọ̀ ó rà àyà wá gbé àwọn ìwà débẹ̀ torí ọ̀rọ̀ kàn wọ́n wá bá ń gbóhùn wọn sókè gbogbo ń tán sọnù comment section bá ń gbé sókè kàgbọ́ ní kétékété. mo máa tún kí wá káàbọ̀ sínú abala yẹn olólùfẹ́ abala comment section mọ́ mi Abọ́láńlé Ògúndọ̀lá wọ́n ní welcome obìnrin náà welcome wa gbogbo wa náà welcome àwọn ní first in the program to comment today it's worship ẹ̀jẹ̀ àwẹ̀ mọ́ mi yọ yẹ̀mí náà rí nígbà tẹ́ kọ́kọ́ dé àwọn ní mọ́ mi ló first bẹ́ẹ̀ náà ni at comfort adélẹ̀ mọ́ mi ní when you leave what you ought to do undone, this is always the result. You turn your people to beggars and almajiris. Then they continue to live at your mercy. Please, leave us alone. Go your own way and let's be ourselves. Àwọn olórí yín ń tọ́ fi ń cash out nìyẹn. Ọmọ Nàìjíríà náà fi ń cash out. Bá mi Ìbà Fẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ní àyà abẹ́sù jẹun ní ọmọ olódòdó síbi bàbá Tinubu in fact kò síbi tí ogun dé o. Wọ́n ní ó mọ bó ṣe ń tàdí mẹ́yìn bá wọn jẹun bẹ́ẹ̀ sì ni àgbò tó bá tàdí mẹ́yìn agbára lórí ìmú wa o. Ìbà Fẹ́mi Lóyè MD USA. ẹlẹ́yà mi ẹ̀mí ọ̀gá ó ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ ẹ̀yin màámi ìyáálé mi ẹ jọ̀ọ́ ẹ sọ̀rọ̀ sókè o ẹ má jẹ́ ká fààyè gba ẹni side chick o kudos ẹ̀yin ará ni ẹ mọ̀ pé ẹ ti bímọ obìnrin bá ti bímọ àfẹ́ lòmíì nítorí kámọ́bàmọ́ da ẹni tí ara rẹ̀ sì tutù láàmú. We love you all. mo ń bọ̀ wá wọ ọmọ o ọ̀dọ̀ bàbá Adésínà náà bímọ sí. mọ́ mi dọ́kà dúró Olúwatúnmíṣe wọ́n ní FBI Àwùjalẹ̀ but àwọn ìpè tí mo dùn sí ń retí ọba wọn tẹ̀wọ̀n dé. mọ́ mi wọ́n ní wọ́n máa ṣe o nílẹ̀ Yorùbá Aláàfin kò kà wọ́n lé o ó tún lé sí ni o. ó rẹ ẹjá tẹ̀wájú mọ́ mi náà tún ni wọ́n ní àfarawé ọba Solomon ní ọkùnrin yẹn fẹ́ ṣe láṣejù ọba Ládọjà ẹ̀pẹ̀ láyé fún iṣẹ́ rere àrítọ́kasí tẹ̀ ń ṣe àṣẹ wàá from Providence Rhode Island mọ́ mi mọ̀mọ́ gbádùn yín ọlọ́mọ. mọ́ mi Abọ́láńlé Ògúndọ̀lá wọ́n ní òbí bí wọ́n bá ń ju ọ̀bẹ sílẹ̀ sókè àbílẹ̀ náà wọ́n jù sí ni. Òkè wọ́n ní tó bá ń ju ọ̀bẹ sílẹ̀ ní gbàgbà ibi pẹlẹbẹ la máa fi lélẹ̀ òkè tó bá ti ẹ̀ ju òjókè náà ni ó ń padà bọ̀ lẹ̀. àwọn sílẹ̀ táwọn yìí wọ́n ní wọn kì í mọ lílo ẹ̀rọ ayárabíàṣá láti fi ṣètò ìdìbò ẹ̀rù pọ̀ domido love from mama dollar wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àmọ́ mi Bridget Ògúntọ̀nà wọ́n yóò bí àtàyà mi àtàtà àbò sí o àfipáka ọpẹ́ o kí ẹlẹ́yà jókòó sí ọ̀dọ̀ bàbá oníbúrẹ́dì ìyàwó tuntun dé kó tiẹ̀ dá kán wọn parambulate látọ̀dọ̀ bàbá oníbúrẹ́dì lọ́dọ̀ bàbá mi Adésínà láti bẹ̀ kán gbẹ̀yìn kò lè wọlé sọ́dọ̀ bàbá mi Akínyẹmí Òní. at Akíndélé Ọlátẹ́jú wọ́n ní Ìbà Sòǹgì tòmí lẹ́ǹkẹ́ sí mo gbé fún yín tán àwọn mi ò ní òsẹ́kù fún orin Wàsíù Àyìndé tí ẹ kọ yẹn o ọ̀pọ̀lọpọ̀ olórin míì gan ò lè kọ́ great oscotec àwa June 12 ní Ọbàfin June 12 fún kí ayé mi o àwọn tèmi pọ̀ ń bí gan ni o èmi náà ń kí yín o mo ní ẹ lo ẹ bí wọn o mo ní ẹ zò ẹ jèrè great oscotec
wọ́n tẹ̀síwájú wọn ní ibà Bobby Lobby ẹ wà lórí ìkànnì tipẹ́tipẹ́ nìyẹn ṣé kìí ṣe wípé ẹ tètè lọ sí Valentine pẹ̀lú ọmọ ẹ̀lẹ̀ tuntun báwo lè ṣe mí ò fẹ́ kẹ́ máa láòdọ̀ ẹ̀ kí ẹlẹ́yà tó dé sọ́dọ̀ yín lọ́jọ́ Saturday fún Valentine ẹlẹ́yà ò tiẹ̀ ṣe Valentine pẹ̀lú mi bẹ́jì ìbẹ́ta mọ̀ ni bẹ́ta náà bá ṣe Valentine wọ́n sẹ̀ bímọ ní ara wọn tutù Abíọ́dún ò sí náwó wọn ní ọba ìyẹn Obi àti Àyá ẹ kú ewu ọmọ o Àyá ẹ kú ewu ọmọ a sì gbọ́ wípé ojú bàbá oníbúrẹ́dì ni ọmọ ẹlẹ́yàjọ bẹ́ẹ̀ ni ẹsẹ̀ jọ bàbá Akínyẹmí òní ẹlẹ́yà sọ wípé ẹnu nìkan lọ́mọ náà fi jọ Bobby n tó fi jọ mí náà dáa. Chicago landlord ló tún jọ ọ̀gá o ẹ má bínú sí ẹlẹ́yà bí Nàìjíríà ṣe gbà nìyẹn o àbí. Mọ́ọ̀mí Bridget Ògúntọ̀nà wọ́n ní inú hòtẹ́ẹ̀lì ní Obi àtàyà wà ní side chick bá wọlé wá màámi ẹ̀yin náà rí màámi ò rí màámi gbójú fún Àyá nìkan Àyá nìkan lẹ́tẹ̀ lọ́ọ̀fù sí ó dáa. ẹ jẹ́ àtẹ̀síwájú mọ́ọ̀mí yọ yìí ẹ̀yin kọ́mẹ́ǹtì ò ní dùn o wọ́n ní ìyá àfífàlàyé mọ́ọ̀mí dáadáa wọ́n ní Obi Ọlọ́run ló mọ ẹjọ́ dá o ṣé ẹlẹ́yà àti àwọn òpèké wọ́n fi ọwọ́ sí 5-star hotel yìí chai there is God o please enjoy yourself to the fullest mọ́ọ̀mí mo enjoy ara mi Ọlọ́run ọba wọn ṣùgbọ́n àìlè pariwo sọ̀rọ̀ sókè náà ń hùn láìkẹ́ ń bẹ́ jáde wọ́n tẹ lọ́ọ̀fù sí mi láti Canada. Àyà mọ̀ bínú wọ́n fún wọn náà lọ́ọ̀fù lẹ́ẹ̀kan mọ́ọ̀mí Bridget ló fún lọ́ọ̀fù wọ́n dá nìkan fún wọn ni. Mọ́mí Lújẹsà Elizabeth Oyeniya mẹ́rin yẹn jẹ ní 5-star hotel o wọ́n náà gbẹ́ni Bobby ìrìàwó ibà kà síwájú CSI is loved by everyone. I have an elderly woman here that used to fast and pray for him. Imagine ẹ wá ní kó mọ́ lálùyọ̀ kan wá ń ranjú wọn ní kó mọ́ lálùyọ̀. She was glad when he came back. Love wow ẹ mọ̀ bá ń kí mọ̀mọ́ dáadáa ẹni wọ́n ṣe o. Ó dá ẹjẹ́ àtẹ̀wájú ẹjẹ́ lọ sọ́dọ̀ Abíọ́dún òsì náà mọ́ mi ní Obi àtàyà sí ẹ máa divorce ẹlẹ́yà ni tàbí ẹ máa ní kí ó gbé ọmọ lọ fún ẹni tí ọmọ jọ ara ilé ẹ dá sí ọ̀rọ̀ náà o irọ́ ẹlẹ́yà máa lọ tòní ẹlẹ́yà máa lọ gba nọ́mbà lọ́wọ́ mọ́ mi Fúnmilọ́lá Bello àwọn náà máa ń fáwọn ìyàwó tuntun nọ́mbà ìyàwó tuntun ti dé àtọ̀ sísọ lójú eégún ẹ mọ́ wọ̀rí ẹ jẹ́ kí ẹlẹ́yà fi ẹ̀dọ̀ lórí òróǹro kan tọmọ dáadáa torí àwọn ọmọ yẹn ó mọyàn fún bí ọdún méjì wọ́n sì wà kò sóúnjẹ inú agolo. Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́là wọ́n ní hostility ìkórìíra tàbí ìbínú that's the meaning of hostility love from Amadola. Mọ́ọ̀mí Oyèmí Sàlá wọ́n ní mo kíyàn Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí aláyọ̀ ìkànnì bàbá onílé yẹn Ọlọ́run máa fún ní ìdààmú fún tó ṣe fún ọmọ yẹn wọ́n tẹ̀ lọ́ọ̀fù sí àwọn ọmọ gan ọmọ yẹn wéṣì owó gbọ́ àwọn kinní tó ṣí lára lé yẹn kò ṣeé lò mọ́ àwọn nǹkan kan ló ṣeé lò ń bẹ̀ ṣùgbọ́n ìdààmú tọmọ gan fún bàbá ó kàn jẹ́ pé ó wéṣì owó bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Christiana Sheba kún ní wọ́n lọ́dọ̀ mi wọ́n ní Obi àtàyà ìka alẹ́ o àti gbogbo ìdílé aláyọ̀ Obi ìbá kà síwájú bí ẹ ṣe ń múnú wa dùn lójoojúmọ́ Ọlọ́run yóò máa dùn ìdílé yín nínú àmì o Oòduà nation no going back Mama Sheba Minnesota USA mo rí nǹkan panu rẹpẹtẹ fi ránṣẹ́. Mọ́ọ̀mí Oyèmí Sàlá wọ́n ní láàrin ọ̀tá ni Natasha wà kí Ọlọ́run máa bá wa sọ ní gbogbo ọ̀nà ni wọ́n ti ń wọ́n fẹ́ palẹ̀nu mọ́ wọ́n lè rí palẹ̀nu mọ́ wọ́n ń pa òun má gbogbo lẹ́nu. Mọ́ọ̀mí Christiana Mustapha Christiana di méjì lọ́dọ̀ mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby owó ọmọ àlàáfíà ẹ̀mí gígùn Elédùmarè á fi ta gbogbo ìdílé gbogbo wa lọ́rẹ́ o àmì o wọn tẹ̀ lọ́ọ̀sì I love you all Mọ́ọ̀mí ní jíjẹ́ fún yín wọ́n láwọn love yín gidi gan o gbogbo ilé náà love yín o we love ourselves. Bá mi Samuel Akínọlá wọn ní ẹkú iṣẹ́ ọpọlọ Ọ̀gbẹ́ni Bobby àṣà wa ti bàjẹ́ tán àwọn ọba wa ti dìwọ́lẹ̀ ojú ń ti ènìyàn ó ṣe o. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Stella Ògúnbàjò wọ́n ní pọ́ Mọ́ọ̀mí yọ yìí ẹ̀yin wọ́n gbádùn yín Ọlọ́run wọ́pọ̀ lọ́wọ́ mi Ọlọ́run ọba ọ̀wọ́n ni. Mọ́ọ̀mí Esther Sosanya ẹkú ọjọ́ mẹ́ta wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ Ọlọ́run á máa bá yín gbé o àmì o ẹ bá wa kí àyà o ẹni tí Ọlọ́run bá gbìn kò sí ẹni tó lè fà á kò sí rí tí ó lè fà á tì kò sí rí tí wọ́n sá ní fàtú. Mo rí flower àti love bóyá mi ní ìsìgẹ́ẹ̀tì bọ́ ṣe ń kà. Mọ́ọ̀mí Mabel Akin Bọ̀bọ̀lá wọ́n ní Wike and Fubara 2 parallel lines that can't meet again. Trump come and do the needful Nigeria. Àwọn tí wọ́n ń pera wọn ní born to rule are desperate to rule. Tinubu náà kò ní í gbà. Indianapolis USA kó wọ́n gbà fún wọn kó tiẹ̀ gbàgbára lọ́wọ́ Fúlàní pátápátá. Mọ́ọ̀mí Stella Ògúnbàjò wọ́n ní ẹ̀yin olóṣèlú ìlú Nàìjíríà ẹ kàn mọ̀ọ́mọ̀ ń yan àwọn ará ìlú jẹ ni o ẹ ti gbàgbé pé àwọn ará ìlú yìí kan náà ló dìbò yàn yín sípò tí ẹ wà lónìí yìí ẹ̀yin olóṣèlú ìlú Nàìjíríà ẹ lè kú rè Mọ́ọ̀mí yún gangan ní kókó ṣé ẹ rí gbogbo páwọn náà dìbò fún wọn yẹn wọ́n máa bá ṣe ń gẹ̀ẹ́sì ìbò wọn. àwọn aráàlú náà ò sì ṣe é fẹ́jú fún wọn bá ti rí 5,000 wọ́n tiẹ̀ ti ń sọ fún wa ní ìsìn wọ́n ti ń ṣe fídíò páwọn ó gbowó
bá mọ́ mi Olúfúnkẹ́ Fájimolú wọn ní Bobby Tinubu ti ń fún Ìgbòho láàyè láti lé Fúlàní kúrò nílẹ̀ Yorùbá o Ọọ̀ni ṣetán ẹ̀kọ́ ní dáadáa o Ọọ̀ni mórí o Ọọ̀ni ṣetán owó méjì ní láti fún Ìgbòho lóyè ààrẹ akọni Oòduà Land. Ìgbòho security group ń bọ̀ lọ́nà. Àwọn gangan ni Tiger Tail ìró ẹkùn please turn over. Mọ́ mi àárín adé tèmi nìkan mo mí sí ó ní hello Mr. Bobby you're correct email is electronic mail. Ẹ kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀fù sí mi mọ́ mi yọ yẹn kò ní yẹ ẹ lẹ́ o mọ́mọ́ gbádùn yín àwọn gangan ni dean of faculty lórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Olúfúnkẹ́ Fájimolú lẹ́ẹ̀kan sí wọn ni bí àwọn ọmọ Ọ̀yọ́ ṣe gbé ọba Wádé lọ sí ilé ẹjọ́ bẹ́ẹ̀ ni wọ́n tún pàṣẹ pé Aláàfin kò gbọ́dọ̀ jáde kúrò láàfin nítorí àwọn kò fẹ́ kó tún máa kàbùkù lóde pàápàá jùlọ ìgbádé ọba àgọ́ ọjà. Mọ́ mi Mákànjúọlá ní fowó ṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ arúgbó ọkọ̀ ẹlẹ́yà mú kí gbogbo ìdílé aláyọ̀ yìí Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ṣùgbọ́n àwọn ọ̀dọ́ Nàìjíríà ń kánjú o wọ́n ń kánjú ọlá o mọ́ mi yọ yẹ̀yìn o kò ní yẹ ẹ̀ lẹ́ o ẹ fi ara pípé ọjọ́ alẹ́ ẹ fi lògbà ẹ fi lo ọlá tọ́lọ́run fún yín. At Juliet Olónìí Ṣadé wọ́n ní is there any internet during Buhari regime and why not protest about internet during Jonah fraud and Buhari regime then? Wọ́n ti ń protest tipẹ́ nfàtì káwọn APC tó dórí oyè àwọn gan ti béèrè fún electronic ní ìrí wọ́n sì wá dórí oyè ní ìsìn táwọn fẹ́ gbà. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Fúnmilọ́lá yóò yẹ kò ní yẹ lẹ́mu mí sí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà Agége mi ṣe bá Agége o ibà olóyè tó pọ̀ ẹkú iṣẹ́ ìlú mú kí gbogbo ilé aláyọ̀ wa mo kí yín ìyá wa Màmá Dọ́là lẹ́yìn Màmá Dọ́là Obi ó ka kọ́mẹ́ǹtì mi tó ju 5 line lọ lọ́jọ́ yẹn àmọ́ mi ń bá mi rẹ́gísítà ẹ̀ ni mọ́ mi yọ yẹ yín ẹ wò bí n bá kà àwọn yòókù àwọn èèyàn ń kà àwọn èèyàn ń kà bàbá tiẹ̀ ló àwọn èèyàn ń ka kọ́mẹ́ǹtì lórí bí o ó dá ẹjẹ́ lọ sọ́dọ̀ bá mi orí ọlọ́run rí wọ́n ní àyà my question is kí ló kan civil defence pẹ̀lú gas bóyá natural gas ní kọ́mọ sọ́yọ́ mọ̀kọ́ náà mọ̀ sọ pipeline wọ́n sọ pipeline dé sọ́ọ̀bù ní sọ́ọ̀bù ni ó yẹ kó fi ọ̀rọ̀ yẹn tó ọlọ́pàá létí irú kan gbogbo wọn pẹ̀lú fídíò ti tẹ́lẹ̀ before removing it ẹ kú ewu ọmọ o àṣé ìbújẹ ẹran tí ẹ lọ bímọ sí ni ẹ ti ń ka ìròyìn láti ìjẹta orí ọlọ́run rí sọ ẹ ṣe mọ̀ pé jẹta ni báàmì yìí ẹ mọ̀ ṣe kíní o láì sóbin ẹ sì mọ̀ pé jẹta oh my god bẹ́ẹ̀ náà ni wọ́n mi Fúnmilọ́lá wọ́n ní kùndùsì fún gbogbo àwọn tilé aláyọ̀ láti Nàìjà wọ́n gbọ́ ẹ̀yin tí Nàìjíríà tẹ̀wá lé aláyọ̀ ìyá gbé kùndùsì fún yín in fact mo tún gbé fún yín lẹ́ẹ̀kan sí more blessings to you all. bẹ́ẹ̀ náà ni wọ́n mi Fúnmilọ́lá wọ́n ní a gbọ́dọ̀ ṣe DNA ọmọ ẹlẹ́yà tó ń sùn kiri nígbà òyìnbó ẹlẹ́yà ti dé wọn ní ṣé ẹ bẹ̀rẹ̀ ọmọ wájú ọkọ mi bàjẹ́bàjẹ́ no more DNA I love you ma ẹ ṣàfi orúkọ ọmọ ránṣẹ́ mi ò mọ bí mo fẹ́ ti ẹ̀mí ọ̀gá sí mo mọ́ mísì mo tún ti mísì ẹ̀mí ọ̀gá báyìí kíyàwó tuntun náà tètè di bá mi Fẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ní ibà olólùfẹ́ gbogbogbò Obi ò parọ́ ayé ń fẹ́ Obi àjàjà àwọn sisi babies swẹ́swẹ́ babies wọ́n nínú ìdílé aláyọ̀ yìí wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu kúkú fi mọ́mì ilẹ̀ fún mi ibà Fẹ́mi lóye mi ò mọ ibi tí èèyàn ti jẹ́ akágọ́ọ̀mù rí ṣe lẹ káwọ́ mọ́mì báyìí ọjọ́ báyìí gan mọ́mì gan sọmọ yín ní pé irọ́ àwọn ò mọ Bobby rí o ibà Fẹ́mi lóye MD USA ayọ̀wọ̀ ní dìbàjẹ́ lórí ìkànnì báàmì Adétáyọ̀ Adégẹyẹ àpòwọ̀n mi sì ń lánàá ń rò pé mo rọ́wọ́ nínú kọ́mẹ̀ntì lánàá wọ́n ní Obi gbogbo àwọn ọlọ́jẹ̀lú wọ́n ní wọn fẹ́ kí ìlú Nàìjíríà gbérí jẹkújẹ pọ̀ orílẹ̀-èdè Oòduà kíákíá Olódùmarè bá wa ṣe ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ká máa bless orílẹ̀-èdè Oòduà bá a bá máa ọjọ́ tá a bá máa rèsì àṣà tá a bá máa gba òmìnira ẹ rí wípé ìbùkún púpọ̀ ni ó bá dé wọ́n mi Grace Olùsòtọ́ mo ti ń wo pé kọ́nà wulẹ̀ wà wọ́n ní àwọn ọ̀sìnwín àwọn náà wà ẹgbẹ́ mi náà wà o wọ́n ní àwọn ọ̀sìnwín wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe àwọn tí wọ́n ní kí á gbé ọkàn wa lé pé wọ́n máa yọ wọ́n nínú ewu rèé tó bá yá kálukú kó wá wa á dìde àjà fún ẹ̀tọ́ wa ní ìlú Nàìjíríà kò yé èmi mọ́ o Yorùbá nation no going back ó yé Ọlọ́run mọ́ mi yóò bá ti ẹ̀yẹ́ yẹn ó yé Ọlọ́run kò yá wa náà bá mi Abduldan Makarfi wọ́n ní Obi olúwayé mọ́nà tán ilé ó tún jẹ mí o irú bí àwọn ọlọ́pàá ṣe ń gbowó ìta náà ni àwọn onígáàsì yẹn náà ṣe àwọn náà ń gbowó wọ́n mọ̀ wọnú ṣọ́ọ̀bù kiri báyìí tó bá yá o
kò ní jówó onímọ́tò nìkan náà mọ̀ dówó. Wọ́n ní not until tí wọ́n bá fi irú àwọn òṣìṣẹ́ agbowó ta onígáàsì yẹn jófin fún harassing àwọn ará ìlú kí wọ́n tó stop irú ìwà bẹ́ẹ̀. Mo rò wípé wọ́n máa ń wo àwọn akẹgbẹ́ wọn àwọn ọlọ́pàá pé wọ́n ń dánjà wọn lọ náà sì wọ́n ń harass àwọn ará àdúgbò kiri. Èmi tí ẹ rò wípé wọ́n ti pín wọn sọ́dọ̀ àwọn VIP káàkiri ní nígbà tán ti káwọn ọlọ́pàá kó àti wípé àwọn náà ń lòbọn gidi kán kó wọn wọgbó. Mọ́mì Tóyin Nọ́rì mo rí yín inú mi dùn wọ́n ní you can sleep sí títì till eternity kò kan àwọn wicked people yìí o. Pé kéèyàn protest jù bẹ́ẹ̀ lọ kó gbé bẹ́ẹ̀dì kó gbẹ́ níwá kò kàn wọ́n. Mọ́mì Grace Olùṣòótọ́ mo tún padà dọ̀dọ̀ yín wọ́n ní cheese ilé ìtura Mushin àfi páká yọ̀ọ̀yẹ̀ ìwọ̀n yẹn já sí ibà yàwòrán òbí ibà àmúlòdùn mọ́mì ń gbọ́n ọ̀njọ́ ni o mo róye o ò ní pa mí mọ́mì àní para wa. Kò sí kú lójú wa à ń yọ̀ à ń gbátùn à ń gbáláfẹ́. Mọ́mì Tóyin Nọ́rì wọ́n ní ẹ wo àwọn leader hood shouting on one another wọ́n ti gbára wọn lẹ́sẹ̀ lójú ríran wò lónìí ojú bá ń lọ àmú owó ẹ̀wà lánàá ni. Mọ́mì Evangelist Dorcas Jádesọ́lá ẹ̀rín wẹ̀ẹ́ lẹ fi wọlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà orin ìta ni mo bá eyín mi ṣé lóòótọ́ wọ́n ní ẹ̀mí Ọlọ́run ò ní dágbére fún ẹ àmì o. Lórúkọ Jésù láti Houston, Texas. Báàmì Olúyọ̀mí Olúwọlé wọ́n ní good evening Bobby and great people on this platform. Ó rọ̀wọ́ yín lánàá náà báàmì o the judgment of the civil defence is not correct. Why now? So sad o. Rotarian Olúwọlé Olúyọ̀mí Houston, Texas. Ẹ bá ń kí mọ́mì náà. Mọ́mì Dorcas Jalo mọ́mọ́ Bobby ní Netherlands ojú fèrèsé náà wà tó ti ń wò mí. Ibà oyè pọ̀ rẹpẹtẹ wọ́n tẹ lọ́ọ̀bù sí ẹ mọ̀ pé bí àwọn ọmọ abárán wa ń ṣe ń gbàtà wà ń kékeré wọ́n máa ń dúró dé wà lójú fèrèsé ní ká wọ́n sí i lọ bí mọ́mì ṣe máa ń sọ mi nù. Ẹ já lọ tààràtààrà sọ́dọ̀ bá mi Vikayo Victor wọ́n ní ó bí more grace to your elbow amen I promise call a lot of those spy in Igbo house will receive by Buhari's son amen. Wọ́n tẹ lọ́ọ̀ sí a àti nǹkan panu. Wọ́n ní jó gbádùn wọn mọ̀ àbí bàbá rẹ̀ ṣáà ti kú àwọn tán pa ń lè gbòó náà kàn náà mọ̀ pé látọ̀run kò dúrà náà lọ bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ Evangelist ni o Dorcas Jádesọ́lá mọ́ mi dáadáa àdúrà yín ti gbà lórí mi tèmi náà gbà lórí yín o. Wọ́n ní àwọn Fúlàní takuláyà wọ́n pe àwọn ìjọ pé tí wọ́n bá bí wọn rí ìyẹn àwọn ìjọ òkè mo fẹ́ kọ́kọ́ fi pe ìjọ tí wọ́n bá bí wọn rí kí wọ́n yọjú sí àwọn Ọlọ́run á gba agbára lọ́wọ́ wọn lórúkọ Jésù láti Houston àmì o wọn tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu. Mọ́mì Dorcas mo sọ bí tí mò ń lọ fún yín wọ́n ní bó mo wà ó 5-star hotel mo wà ó fẹ́ẹ́ di 6-star mo ń lọ́wọ́ wọ́n ní àwọn pariwo. Mọ́mì Ọlápẹ́jú Okos wọ́n ní look at all these political bandits what a shame Nigeria. Mọ́mì Comfort Adélẹ̀ wọ́n ní Nigeria will never happen to us because it can come vehemently against anyone at any time. Bẹ́ẹ̀ni Yorùbá nation no going back wọ́n tẹ love sí a bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ heart sí a pé àwọn mímí wa bẹ́ẹ̀ náà nà gbàdúrà sọ́lọ̀ on our behalf wọ́n dúpẹ́ ni. Mọ́mì Florence Alade wọ́n ní ìkúnlẹ̀ abiyamọ o ẹ̀mí ènìyàn kò wá jó àwọn apànìyàn wọ̀nyí lójú rárá wọ́n ní èdè wọn kò ní yí ara wọn mọ́ ní senate àmì nǹkan tí tẹ́nàntì yẹn ṣe wọ́n ní ló tọ̀nà o Oòduà nation no going back wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu pé bó ṣe sí gbogbo tó lẹ̀ mọ́ àlẹ́mọ́ ara lé yẹn ó tọ̀nà bẹ́ẹ̀ ó dà bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ adé ọ̀dọ̀ Mọ́mì Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ àwa sí màmá ṣé àwa ìyàwó yín kò tí ì pọ̀ tó ní tí ẹ fi sọ wípé ẹ fẹ́ ìyàwó mìíràn a kò fọwọ́ sí òbí lọ́ọ̀fì Mọ́mì ṣe mọ́ dá sùn ni ìyàlẹ́ house kò bímọ lè ó rà sẹ́ ẹ kó wá for the meantime. Ó tẹ̀síwájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ alálùbáríkà ọ̀rọ̀ Nàìjíríà kò yé wa mọ́ gbogbo ẹni bá ro búburú sí bàbá wa Májàsọ́lá onítàn máa gbókù ní bí ajá CSI love you kábíyèsí Ládọjà love you sir Obi love you wọ́n tẹ love sí àyà wọn love wọn náà àwọn jòwú. Mọ́mì Ìyáàfin Fálàyé wọ́n ní Obi ọkọ̀ àwọn òpèkè chief of the Kegites may you imbibe like baskets may your days be longer than the days of your forefathers àmì bọ́ọ̀nà tí wọ́n ṣe amen ní Kegite náà go on song jáde but remember one wife one trouble wọ́n mi wife rẹpẹtẹ ní wọ́n mọ́kàn ọkùnrin balẹ̀ láyé òde òní láti Canada ṣé mo wíire. Báàmì òkè ńlá Adédọ̀tun mo ti ń wá yín wọ́n ní olùkú mi Bobby sí àwọn ìjọba yìí yóò kàn dákẹ́ láì fún wa ní update lórí àwọn soldiers tí wọ́n dédé kúrò ní post wọn 30 minutes before Kebbi school abduction a ò gbàgbé o àbí o ẹ̀yin àgbẹ̀ ti fẹ́ gbàgbé wọ́n máa ń rú wa lójú ni wọ́n máa ń fẹ́ confuse wa ká lè gbàgbé ẹ sìnrún kírun jàre Báàmì mo dúpẹ́ update àná ẹ sìnrún wo bá ń bẹ̀ ni bẹ́ẹ̀ náà ni Báàmì Kẹ́hìndé Òsèní Sàlímọ́ ọmọ òwò olódò ọba ọmọ àtẹnigbọ̀lọ́ ọmọ àtẹnigbọ̀rẹ́ wọ́n ní ẹ̀ka lẹ́sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun sa o Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ mi yóò gùn ní agbára gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá mi ò àti tẹbí wa àti ẹ̀yin náà àti tara wa Yorùbá nation no going back.
bẹ́ẹ̀ náà ni Adémúyìwá Olúṣínà bá mi wọ́n ní ibà gbé wọn débẹ̀ good evening bro, I really like your program, you really try, God of Israel we surely bless you, amen, and God of Yoruba land, Yoruba nation no going back. Wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu, amen. God of the mountain is still God in the valley. Kò sáàyè ní bàkọ́ tán ọlọ́run gbogbo òbí. Mọ́ mi Hannah Adébóyè wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darlington ẹ kú dédé àsìkò yìí mọ́ mi ẹ mọ́ bínú ẹ mọ́ bínú ó yẹ ti pé. Báàmì Òkènlá Adédọ̀tún wọ́n ní Olùkùnmi Bobby Aláàfin yìí kò ní àwọn advisers tó dára rárá, àbí sí Akeem Wàhálà tí òun náà ṣetán láti gorí àpèrè yẹn ni yóò wá máa advice ẹ constructively ní ẹ̀sìn kírun jàre. Mọ́ọ̀mí Tóyin Nọ́rì wọ́n ní that landlord did not do well. Wọ́n tẹ̀síwájú wọ́n ní ọmọ burúkú ní Rufai yìí abẹ́rẹ́ ó mọ̀ kojú àbàtì níṣẹ́ rí àbàtì náà ti ń become something else lately. Báàmí Táyọ̀ Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby civil defence ní Ondo state has turned to another thing. They go around to collect money and taxes from innocent people and police will still come and collect their own share. Wọ́n fẹ́ ṣe tẹ́ ní báyìí káwọn aráàlú náà kan yarí. Ìbọn tán bá lè mọ ṣe fídíò wọn ìbá dáa kán lẹ́rìí rẹpẹtẹ kan tó yarí mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ yóò ṣe gbọ́. Mọ́ọ̀mí Victoria Bàdéjọ mo ti dọ́dọ̀ yẹn wọ́n ní praise the Lord for saving the lives of our passengers boarding plane from Lagos to Port Harcourt. May God guide and protect us in Nigeria. Oòduà nation no going back. Ẹ̀mí wa ò ní bá oṣù ìlú àmì wọ́n tẹ lọ́ọ̀sì arẹpẹtẹ mo rí wáìnì náà. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Alhaja Mọ̀dínà Solomon wọ́n ní ìpanu o ẹ fi ránṣẹ́ náà olóòmọ́ mi ẹ̀yẹ ìjà pàdé bọ́sọ̀ọ̀fù kan ń ó fún yín. Àtàdépọ̀jù Ọpẹ́yẹmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Aláyọ̀ wa ògiri àti àpáta kí ni ìyàtọ̀ Ọlọ́run ti fẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ yóò bá wa ṣe tó bẹ̀rẹ̀ iṣẹ́ yóò bá ṣe yọrí ara wọn máa tó balẹ̀. God bless you more my brother. Àpáta san lórí jògiri lọ bẹ́ẹ̀ bá ẹ mọ̀ pé ògiri kan wà tó yẹ pé kò sí símẹ́ǹtì inú ẹ̀ ó lè lárí mọ́ wọ́n ń forí fọ́ blọ́ọ̀kù ṣùgbọ́n tó bá já pàtà ni orí ẹni tàn ní ó forí àwọn ọ̀tá ní ó fọ́. Mọ́ọ̀mí Christiana Mustapha wọ́n ní ẹ̀ka alẹ́ Bobby àkú iṣẹ́ takuntakun kò ní rẹ̀yìn láṣẹ tèdùmarè àmì mú kí gbogbo ilé o ẹ ò ní lálọ́ àdé láṣẹ tèdùmarè àmì ó dàárọ̀ we love you too. Mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní ìbà rẹ Ọlọ́run wa ìbà rẹ o Jésù Kristi. ó rẹ káàbọ̀ padà o Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni orin tá a fi wọlé nù ó dùn mọ́ yín kí sáà mọ̀ kọ́ lọ. Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni àyànfẹ́ Elédùmarè àkàndá ọmọ mọ́jà sọ́lá Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹ mọ̀ pé Ìgbòho àní ẹ mọ̀ pé Ìgbòho Sunday òòṣà èèyàn kan. Ó dára o ẹjọ́ kò déédéé wá nǹkan fìdílé wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan olómi tútù wẹ́dà yín bá ṣe lọ ni o kẹ́ ẹ mọ̀ fi tì sọ́hùn kí wọ́n mọ̀ gbé débẹ̀ náà àkójọpọ̀ ròyìn báyìí báwa ẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó mọ́jú five lines lọ́kàn náà bá gbálẹ́ ságbójú lórí rẹ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹja bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ ti Dangote níbi tá a ti ń gbẹ́ wọ́n ní Dangote ti ṣe bẹ́ẹ̀ ó gbàràdá o ní this time around tí ẹgbẹ́ tí àwọn NNPC tán fẹ́ ta àbí tán láwọn ò ṣe táwọn àti ìdísà pọ̀ fẹ́ ta ṣùgbọ́n tán láwọn ò ṣe bísínẹ́sì mọ́ ó ti lukudéètì mọ́ lọ́wọ́ ibẹ̀ ni Dangote ti ń gbàràdà mo gbọ́pọ̀ tún ti mú owó epo wálẹ̀ wọ́n ló fìgbà kan lókè ó tún ti dá padà sí 700 and something mo ló dáa kó já wálẹ̀ sí 600 and something o kó tún wálẹ̀ jù bẹ́ẹ̀ lọ o. Wọ́n ní Dangote pé ní ìsìn per day wọ́n ló ti ń produce 650,000 barrels per day wípé full capacity tí wọ́n fi gbé ilé ìfọpo rẹ̀ lẹ̀ wọ́n ní full capacity yẹn ló fi operate ní ìsìn. Wọ́n níbẹ̀ náà ní gbogbo epo tó ọmọ Nàìjíríà nílò per day 75 million litres eléyìí o ìyẹn epo bẹtiró kìí ṣe epo rọ̀bì mọ́ epo rọ̀bì ní oní 650,000 per barrel. Nígbà tẹ́lẹ̀ NNPC òṣìṣẹ́ mọ́ ó ní òṣì ní mọ́ epo rọ̀bì wọ́n ní ẹ máa yọ ẹ máa jó wọ́n ní kó máa lọlẹ̀ ní báyìí ẹ bá ń tẹ̀sí ẹja tó díẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu sí ti Rufai ká gbọ́ àbí ti ẹja gbọ́ lẹ́nu ìkànnì wọn. Okay, let me start by congratulating the Dangote refinery, which is an affirmation of the commitment at the personal level of Alhaji Aliko Dangote and also the Dangote Petroleum Refinery generally to deliver on the 650,000 barrels per day promise when that $20 billion worth of
a refinery, single train, the largest in Africa, was announced previously. Now they've made that target. And now they can even go further, and hit 700,000, 750,000, to the extent that it is to the benefit of Nigerians. Energy security in Nigeria, promise made, promise delivered. I think it is, as the Dangote refinery spokespersons have described it, indeed a milestone. This reminds us of the fact that the Nigerian government had Kaduna refinery, Warri refinery, and all of that, which in fact have more than single trains. They have, so many tracks. They have not worked. So this is a salute to individual vision of Alhaji Aliko Dangote and also of the achievements of that particular refinery. However, in Nigeria, Nigerians always find every way to attack anything that is good, that is positive. I understand that some persons within the industry, they've now gone to the FCCPC. That's the commission in charge of competition and price control. What they are saying is that, Dangote refinery is anti-competitive. It changes prices at a point of sale and all of that. Well, it seems to me that this is about market dynamics. If the price of crude oil, spot price, goes down, then it is just automatic that the pump price would go down. And that was the expectation originally when the argument was made that, look, let's have a free market flow in the oil and gas industry. So maybe perhaps those who have petitioned the FCC, the Federal Consumer and Competition Protection Commission, do not understand the basic dynamics. If I'm wrong, I wait their correction. But the more important thing at the end of the day is that, look, this is to the benefit of Nigerians. That is what we are interested in. It has shown also at this time when the federal government is already talking about the possible sale of government holding assets, that in fact the private sector can do a lot more where government has failed. And in this regard, if they are going to sell assets like all these moribund refineries, which Engineer Bayo Ojulari, the head of the group managing director of NNPCL himself, has already admitted, most recently, not functioning, and that money spent on rehabilitation is a waste of money. Let me add that the appropriate body to do the sale of those refineries, either as scrap or whatever is remaining there, is the National Council on Privatization. Ìdí tá a ṣe lò náà ni wípé àwọn gangan ìyẹn Arise TV àwọn náà ni ìròyìn exclusively. Ó dẹ̀ ẹjẹ́ àtẹ̀wájú wa àròjọ́ musolókun ẹjẹ́ wa lọ sí ọ̀dọ̀ El-Rufai tẹ́rù ń bà pé wọ́n ń bọ̀ wá arrest òun fúnra rẹ̀ náà ló fi ẹnu ara rẹ̀ sọ. Former Kaduna State Governor Malam Nasir El-Rufai mi ti hàn expect ó kọ rẹ̀ pé USA tó fi dárúkọ Kwakwanso lánàá pé bóyá irú àwọn orúkọ tó yẹ ká bá lórí ìwé rẹ̀ mo lérò wípé USA ò ṣe mistake. Bóyá wọ́n sì fi yẹn bẹ̀rẹ̀ ní o. Wọ́n mẹ́yẹ bọ̀ lápò gẹ́gẹ́ bí àyà ṣe sọ. Wọ́n ní El-Rufai ló sọ lọ́jọ́ Wednesday o, ìyẹn ní àná pé alleged that he could be arrested by the federal government, claiming that recent developments indicate he may be the next target. Táwa lọ́rẹ́ rẹ̀ tó ní wọ́n arrest. Wọ́n ní lórí BBC Hausa ló ti sọ àwọn èèyàn bá ṣe translation rẹ̀ pé kí gbogbo àwọn Nàìjíríà lè gbọ́. Wọ́n ní ó ń kọminú lórí wípé a growing political intimidation pé wọ́n intimidate àwọn ní àwọn tó ń jẹ́ opposition. The former governor who recently defected from ruling All Progressive Congress to the African Democratic Congress said some of his close allies had already been detained. Àwọn wo ni close ally rẹ̀? Wọ́n ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí, òtètè fọ̀rẹ́ rẹ̀ hàn mí, kí n lè sọ̀rọ̀ èèyàn tí ó jẹ́ ọmọ rere kì í hùwà kíwà, àrídùnnú ni mo fẹ́ jẹ́ fáwọn òbí mi. Ó yá nínú ọ̀rọ̀, nínú èrò àti níṣe mi, mo fẹ́ kí gbogbo ènìyàn mọ̀ mí lọ́mọ rere. Mi ò ní bọ́mọ tí ò gbọ́ tó òbí ẹ̀rín, ẹ̀pà búburú ń bà wá rere jẹ́. Má bínú, orin bàbá wa Adégbóyèga ni orin táwa máa ń gbọ́ nígbà tá à ń kéré wọlé, ó shaping lifestyle wa. Ń ló wá dífá wípé tá lọ́rẹ́ rẹ̀ tó ní wọ́n mú yìí. Ó ní 4 people we work together in Kaduna have been arrested, so it's only a matter of time before they come for me too. Although he stated that he had not yet been arrested, El-Rufai suggested that the arrest of his associates signal possible action against him. He further alleged that political pressure was being mounted on politicians to either defect to APC or remain within the ruling party. According to him, the current political climate was forcing individuals to make decisions not out of conviction but survival. Wípé ìwọ tó ti wà ní ẹgbẹ́ APC tẹ́lẹ̀ ó tó bẹ́ẹ̀ kó jáde o. Bẹ́ẹ̀ náà ni ìwọ tó ti ṣì ń bẹ̀ wọ́n bú wọn bí ọdá apá ọmọ wọlé. Mo ní ságídí náà fi wọ́n pèrò sọ́kọ̀ nígbà tí ṣe one chance. Ṣẹ́gbẹ́ APC náà lè wá ń fi orúkọ one chance pé El-Rufai who governed Kaduna State for 8 years under the APC platform
APC gbogbo tó dá under platform APC ló ti dá o. As in recent times intensified his criticism of President Bola Tinubu's administration and party's leader. Àwọn èèyàn wá ń sọ fún wípé ó lè ló mẹ́sí ó lè tọ̀ lórí àpáta ìwọ́tẹ́rù ń bá nígbà tí wọ́n wà ní ẹgbẹ́ APC ṣé báyìí náà ṣe máa arrest àwọn èèyàn nìyẹn. The Economic and Financial Crimes Commission had accused Malami ara àwọn associate èrè o of offences including abuse of office and money laundering. Ara àwọn tán náà mú rèé o. Ṣé Malami wọ́n kàn déédéé mú ni? Ṣé bó wá kó wá jìyà iṣẹ́ ọwọ́ rẹ̀? The Department of State Service later rearrested him over fresh allegations related to terrorism financing. Wọ́n wá ní Malami, who also defected to ADC from APC, is eyeing a governorship seat in Kebbi State in 2027. Àmọ́ dúró àwọn tí wọ́n mú ní àwọn àmì bàbá mi kìíní pàkíyèsí mi sí Òkèlá Adédọ̀tun. Àwọn pípù tán ní wọ́n fi ibi tán ní kán máa sọ sílẹ̀ àwọn àmì yẹn. Few minutes to ìgbà tán lọ jíyàn gbé ní Kebbi àti ìdúró ọ̀rọ̀ báwọn èèyàn ti gbàgbé lóòótọ́. Rufai sọ́npa rẹ̀ Rufai Òsèlú à ń bọ̀. Lọ́rọ̀ kan wọ́n ní ti Malami tán mú ló ń ba Rufai lẹ́rù òun ní inú ẹ̀rù náà náà máa ka mọ́ tán ti mú. Kó mọ̀ wulẹ̀ tàgbọ̀n inú ẹ̀rù yẹn náà máa ka mọ́. Ẹni tí ò bá jẹ́ bí kò lè kú. Bí ẹjẹ́ tẹ̀síwájú o ẹjẹ́ wa lọ sí orí ọ̀rọ̀ ti àwọn tó dìtẹ̀ gbàjọba. Níbi tí ìkànnú àwọn ọ̀gá iléeṣẹ́ ológun Nàìjíríà tó wá jẹ́ ọ̀gá ológun iléeṣẹ́ ológun òfurufú pátápátá the air chief ó ní coup plotters will face justice. Ó ní kẹ́yìn kankan mọ́ lo connection wà mọ́ bẹ̀ wọ́n o kankan mọ́ bó ń sọ kankan lórí rẹ̀ o n tó mú pé mọ̀ pé irú àwọn ìwọ̀n á ti pa wọ́n dànù n tó ń jẹ́ ọ̀gá ológun ojú òfurufú wọ́n ti pa òun Carlos wà successful ni ẹ̀wà afẹ́mọ̀ ní kìnnì kan wọ́n face justice. The chief of the air staff Air Marshal Sunday Aneke on Wednesday condemned reports of plans by certain individuals to violently subvert Nigerian democracy, declaring that perpetrators will face the full wrath of the law. Aneke spoke in Abuja during a meeting with branch chiefs, Air Force commanding officers and unit commanders held as part of activities marking his first 100 days in office. Ó ti ẹ̀gbìyànjú nígbà tó dé iná àti tẹ́lẹ̀ àmọ́ béèrè wọn ni. Níbo lẹ́ ṣe dá àwọn ológun ìsàlẹ̀ ológun ẹsẹ̀ nìkan dá mọ́ bá ṣe ń rìn lórí ilẹ̀ ẹ̀yin náà ẹ mọ́ surveillance látòkè. In his context, only I unequivocally condemn recent revelations that plans were made by certain individuals to subvert democracy and violently. Okay, wọn ò sí bẹ́ẹ̀ gbà náà kò tí ì jẹ́ ọ̀gá ológun ojú òfurufú gbà náà. Okay, ó lè mọ̀ sí lórí list àwọn tó fẹ́ pa. Only such actions are shameful, shocking, and only reprehensible. Any perpetrator will face the full wrath of the law. Ẹ mọ̀ sọ pé ẹ gbọ́ lẹ́nu tòun náà o. The Nigerian Air Force remains loyal to the Constitution and the democratically elected government of the day. Accordingly, commanders are reminded of their responsibility to maintain unity and cohesion within the ranks while checking all forms of indiscipline and unlawful activity. One is speaking on national security. Aneke linked Nigeria's challenges to growing instability in the Sahel, noting that military coup in Mali, Burkina Faso, and Niger had disrupted regional security cooperation and created gaps exploited by jihadist group. Yóò sì dẹ́bi tí mò ń lọ rí o. Ṣé ẹ rí ọ̀rọ̀ jihadist group yìí tí àwọn Amẹ́ríkà gan wọ́n náà mẹ́yẹ̀ bọ̀ lápò ní o. Ó kàn jẹ́ kó ṣe wá káyọ̀ pé Kwakwanso àfúrásì àbọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀ o. Ṣùgbọ́n ṣé ẹ rí jihadism tán pariwo kiri tí máa ń dùn mọ́ wọn tí èyí kálífèètì náà sọ lọ́jọ́ sí pé mo tún mọ jihadism ní jihadism ṣe kìíní kan wọ́n ní mọ nǹkan kan. Ipá ìtumọ̀ ipá náà bá ń fipá ṣe nǹkan pé tógún ó ní ìtumọ̀ jihadism pé tógún ẹgbẹ̀jà hálà ìtumọ̀ ẹ̀ nìyẹn. Military coup only within our immediate neighborhood. The Sahel remains highly unstable due to expansion of jihadist group linked to the Islamic State and Al-Qaeda. Military coup in Mali, Burkina Faso, and Niger have disrupted security operations. But consequently, violence has intensified and now threatens to spill into coastal West African states like the Republic of Benin and Nigeria. Only ibẹ̀ náà ni USA fi àwọn sí abẹ́ category country of particular concern pé àwọn ohun lábẹ́ ìṣèjọba òun ò ní wọ anybody òun ò sì ní gbà kéèyàn kankan ó dìtẹ̀ gbàjọba o everybody so ìwé agbẹjẹmọ́wọ́ kan tọwọ́ ọmọ wọn bọ́ sọ́wọ́ ó tún fi ń rán àwọn tó wà lábẹ́ rẹ̀ létí ni bá a bá rí èèyàn kankan tó sì ń gbìmọ̀ tàbí tó fẹ́ dìtẹ̀ gbàjọba pé bọ́wọ́ bá báyìí ẹ̀rí táwọn afojú àwọn eléyìí o
ó dáa bẹ́ẹ̀. ẹjá tẹ̀síwájú ẹjá wá sáré dé ibi tán ní àwọn bandit ti sọ̀rọ̀ bí agbọ́n o tán ni wọ́n jẹ́ àwọn 30 tán ni wọ́n jẹ́ àwọn ọgbọ̀n èèyàn gbé ní Kagako local government ní Bobai. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún jí ìyàwó àti katakist gbé, ìyàwó sì lóyún sínú. ẹ bá tẹ̀sí ẹjá wò sí. Initially, after the event, some soldiers came from the neighboring village. They came and then they went around a few minutes. We saw them. They came back. We saw them coming back. And then that's all. That's all. And then we are handicapped. The community were under tension, and over 98% of the community, they went to a nearby village, Kenya. As I yesterday and today, we that we slept in these villages today, we are now up to 40. And likewise, this evening, many of them went away because of fear and all that. So we are very tense. Some of us we are afraid, but we cannot run away because we are pastors. And then few others that we encourage them to stay behind, to look after the community, and to trust in God's faithfulness. Right. Oh gosh, you're always so sad to report incidents like this, isn't it? 16 persons were taken from Kujuru. Yes. Kujuru. Yeah. Again. Yes. Kajuru. Again. No. Kajuru is different. This is another. Is it Kujuru? This is Kujuru. Yes, Kujuru. And Kajuru was KAJ. Very similar. Okay. But it happened in Kaduna. Yes, in Kaduna State. Yeah. What did I say the last time? It will happen again. You can see. We are a country of deceit. And if we don't stop deceiving ourselves, maybe we'll get things right. Till today, the Federal Security Forces have not been able to nip this malicious attempt. We've not been able to stop it. It's become a cultural thing. People don't fear the security authorities of the state again. Hence the conversations about complicity. I mean, we're talking about Kwakwanso's name and Mayeti Allah and all of that. The question we should even ask the government is, where are the terrorist financiers the Dubai authorities talked about? You're prosecuting Malami because he didn't prosecute those terrorist financiers. The government has been there for how many years? Why can't they prosecute them? You see, there's a mass level of indictment on our government and complicity. And the question is, why are we worried that people like America are telling us what to do when we have lost our sovereignty by not being able to speak truth to power? And when I was saying here, bless Oji's soul, that it will happen again, Oji felt sad. She thought I was a prophet of doom. But it's become a cultural thing. Why are we deceiving ourselves? What happened in Kwara? So today, have they brought the people to book that perpetrated those acts? No. Today, we are having another one in Kaduna. The question is, when next will it happen? In all of this, we never hear that the security authorities got there in the nick of time and saved the situation. All we hear is they came after 10 hours, just like what happened in Kwara. They've deployed the Operation Sakan Savalan, I mean, Savannah Shield. Savannah Shield. How many Savannah Shield has the Savannah Operation shielded in Woro? Have you heard that they said, what did we hear recently in Kwara? That they killed a forest guard officer. ó dẹ̀ náà lẹ́tí rí ó ṣe ní láàánú ojoojúmọ́ sáá torí ẹ̀ mo ṣe máa ń sọ wípé tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ bá ń gbìyànjú táwọn ọlọ́pàá náà àwọn agbófinró náà ń gbìyànjú táwọn àmì náà ń ṣe tiwọn lápá kan àwọn tòfurufú náà ń ṣe tiwọn lápá kan ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn iná bẹ́ẹ̀ bá ti gbọ́ kùkù òjò pé àwọn wèrè ìfẹ́ rọ̀jò ẹ ti ẹ̀ kọ́kọ́ fi agbègbè lẹ́nà ó bẹ́tà o dúkàn jí yín gbé ìjọba ti láwọn olówó ransom o wọ́n náà sì ń gba ransom ní ìsìn wọ́n tó ń pa àwọn èèyàn mujẹmujẹ ẹ̀mí mujẹmujẹ pọ̀ Nàìjíríà o wọn ní mẹ́jẹ wa ò láṣẹ Ọlọ́run ìgbọ̀n jẹ̀mí kòrò bí èwúrò lónìí kátà àwọn ọkọ̀ nígbà táwọn kékeré ó dẹ̀ ẹja kún bẹ́ẹ̀ ẹja wá dé Bayelsa níbi tá a ti gbọ́ tán sọ wípé èèyàn kan ju àdó olóró ní sẹkítẹ́ríàtì ń bẹ pé ọwọ́ àwọn ọlọ́pàá sì ti ba àwọn agbófinró pé ọwọ́ àwọn agbófinró sì ti ba afurasí náà kí ló dé nígbà IED ní Bayelsa tí ì ṣe ilẹ̀ Haúsá sọ́tún ti dé Bayelsa ni olówó à ń di ẹ̀ tá lọ́wọ́ bá ọmọ ìyàwó ni ṣé Fúlàní rúgbò okùn tán dẹ́lẹ̀ fún wa fún Yorùbá nìsàn múná wá kó sí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ Mordecai àti Haman gàgà burúkú tí Haman dẹ́lẹ̀ tó fẹ́ fi pa Mordecai wọn àtàwọn ẹbí rẹ̀ náà fi pa bí ó sì ṣẹlẹ̀ sàn Haman ìgbà ayé wa rè Fúlàní nomads kì í ṣe àwọn Fúlàní tán ń gbébọn nìkan wọ́n kó wọn pọ̀ ní o USA fẹ́ dì pẹ̀lú wọn ẹ bá ń tẹ́tí Bayelsa sí à ń bọ̀ àti ìdè. Workers gathered outside for hours, unsure of what had happened, as security agencies and the State Fire Service moved swiftly to help secure the area and prevent further danger. Police authorities later confirmed that the suspect had been arrested after allegedly throwing an improvised explosive device within the Secretariat premises. According to the Commissioner of Police, the suspect claimed he acted to draw the government's attention to personal grievances. Explosive disposal experts were immediately deployed to sweep the environment, where another undetonated device was discovered and safely neutralized, preventing what could have been a more serious incident.
Security officials say the entire complex has now been cleared and declared safe, allowing civil servants to return to work. Early hours of this morning, I had an explosion. So I quickly picked up my walkie-talkie and called the control room to deploy all patrol vehicles to locate where the explosion occurred. While they were doing that, they picked up one Elijah Pentecost, who confessed that yes, he is the one that threw the IED. That he wanted God. We now decide to find out why did you throw IED at the secretariat. He said that it was baited some years back with acid that the government refused to. That the government did not give him attention. That he did it to give government attention. So I tried to find out from him, how did you come about this IED? He said that he got it from Gabon. So I decided to call the EOD. They moved in and they swept the place and I located another one which had not been detonated, which was later rendered safe by the EOD personnel in the command. Meanwhile, the EOD personnel, they are still sweeping the premises and the buildings within this secretariat to ensure that the place is rendered for human habitation. mo ní àyà àwọn ọ̀rẹ́ rẹ tó fún ọ fọ́nrán yìí wọ́n sọ òbí tó ti explode fún wa ó yẹ ká tiẹ̀ kọ́kọ́ rí n tó explode náà anyways nígbà tán náà ti mú sá tí wọ́n sì náà tún bá mi lọ́wọ́ ẹ̀ ó kàn yà mí lẹ́nu pé ọwọ́ lásán náà ni wọ́n fi Nàìjíríà ìṣèjò kọ́wọ́ lásán wọ́n náà ti detonate ẹ̀ wọ́n ní kò lè ṣe nǹkan kan mọ́ ó dáa wọ́n á ní torí pé wọ́n da ásìdì sóun lára wọ́n á ń wá àtẹ̀sán ìjọba Gabon kẹ́ẹ̀bá àmọ́ kó gba àwọn countries àwọn neighboring countries yìí kọ́lọ́ ń ṣàánú wa ni o Gabon Burkina Faso Mali Niger gbogbo àwọn kìíní kọ́lọ́ ń ṣàánú wa lọ́wọ́ wọn ni àwọn èèyàn kàn ń wọlé ẹni ìhà wọn jáde láti bọ́dà ó sì gbé gbogbo kìíní wọlé Nàìjíríà ewu ń bẹ lóko ló ń gẹ Nàìjíríà ewu ń bẹ lóko ló ń gẹ wọ́n sì ń gbé rìn bó ló ti lọ kọ́ bọ́ ṣe ń fi nǹkan pọ̀ mọ́ nǹkan tí ó dùn gbàmù ó jọ̀rọ̀ òyìn tó kéré lóòótọ́ ṣùgbọ́n kò kéré o ojú rẹ̀ náà lẹ́wọ̀n yìí ó ọ̀dà ásìdì sí lára ẹ̀ rí ó múra bí àwọn já gan ń kọrin já àtòrí èmi ò rò pọ́mọ Nàìjíríà lélẹ́yìí o ń rò pọ́mọ Nàìjíríà ni torí òun wá tẹ̀sán ìjọba ilé ìtúsí ò gan ẹ gbọ́ kí lẹ lérò. He said that if anybody comes closer to me, I'm going to tie with that person. So everybody now tried to stay away from him. Some security men escorting to the gate. They wanted to collect the banner. They couldn't find the banner, and then now escorting to swap. ẹ̀sùn ńlá ni o ẹ̀sùn ńlá ló dánwò yìí o ó fẹ́ rè jọ àdó olóró in fact kì í ṣe léyìí tán mọ́ so mọ́ra ṣùgbọ́n nígbà tó náà tó ti di àmọ́ra rẹ̀ wọ̀ ó ní ẹni tó bá súnmọ́ àwọn òjò kú pọ̀ ni. ó ra ẹ káàbọ̀ padà ká tó wá lọ sórí ọ̀rọ̀ ti Kwakwanso ẹ jẹ́ á kọ́kọ́ dé ọ̀dọ̀ àwọn sínétọ̀ yìí tán ń jà kí ló fàjà wọ́n ní lórí ọ̀rọ̀ bọ́jẹ́tì ni wọ́n ní àfi bí Umahi Minister of Works àfi bó tún ṣe dé tó gbé bọ́jẹ́tì 3.4 trillion wá coastal road wà ń bẹ àwọn títì kan wà ń bẹ ó sì wáyé expect kan buwọ́lù ó ṣàlàyé bó ṣe ná owó tán bù fún ọ lọ́jọ́ sí ló bá dìjà ló bá di rántó mi wá ń pe àyá òun já àyá lè kan náà àyá ní dùn ọ̀gá mi ẹ̀sọ́ tẹ́sọ̀ pé láwọn ará bíi mélòó nù wọn náà ìsọmọ ẹgbẹ́ APC àtẹ̀ntó fẹ́ investigate èèyàn àtẹ̀ntó investigate ṣebí lè tí ìsọmọ ẹgbẹ́ wọn lánàá ṣebí mínísítà kan náà náà investigate lọ́wọ́ sẹ́nitọ́ Natasha kì í sọmọ ẹgbẹ́ APC sàn fún lọ́rọ̀ sọ àwọn èèyàn náà tún blame Natasha wọn náà fún ní grandi ó lọ ń tàtòmù ní pé kò lọ sípẹ́tò ló ga ó dá àti òsì ọ̀mọ̀lẹ̀ àti Nwaboyi àti mínísítà méjì ti ń sọ̀rọ̀ APC nìyẹn ṣé ẹrù kan lè bá wọn jà àwọn ọmọ wa ṣe bójúbójú fún wa olóró ń bọ̀ kó má dàbí ẹni wípé wọ́n kàn bu ọdún bọ́jẹ́ẹ̀tì náà bá nítorí wọ́n fẹ́ fàjà tó ká Nwaboyi lára tó fẹ́ fi yọ ẹ̀ṣẹ́ yìí kó lọ sẹ́rí ó yẹ kí wọ́n kó àwọn ará bíi lọ sẹ̀sìpọ̀sán ní UK kán lọ wo bí Kemi Badenoch àti Starmer bó sì jọ mọ́ bára wọn fà wọ́n mọ̀ wọ́n pera wọn lórúkọ gidi mọ́ ni bó ṣe àdé àwọn ilé respect náà ń wá kiri tí ò sí àwọ̀ respect lára wọn don't talk to me like that inú mọ̀ bí kinní náà tó ní kọ́ máa address woman náà minister wọ́n sì ní ó dàpọ̀ náà ti gbà kan jẹ́ senate rí àbí nǹkan kan tó wá fún appointment wọ́n tún fi bú wọ́n ní senate olóṣù méjì ẹ bá tẹ̀ sí ẹja gbọ́ àtòsí ọ̀mọ́lẹ̀ àti tarákùnrin tó yíyó wáwo ìfẹ́ USSC àti ti ẹja gbọ́rọ̀ lẹ́nu kinní náà minister for works Umahi àwọn èèyàn ní orí arábìnrin Winehouse wọ́n lòun ló mú ẹ bá tẹ̀ sí bá dé káwá tẹ̀ wájú.
Now, we also want to thank you for appearing before the committee timeously. If the State House would appear before this committee as at when due, we see no reason why other ministries, departments or agencies will not come. So you have led by example and keep it up. The renewed hope agenda of Mr. President is alive. We are happy that even the villa is being treated equally with other ministries. That is leadership by example. Convey our deep appreciation to Mr. President. We are going to do justice to the budget before us. But I will join my colleague Aminu in also rejecting 127 million naira for SUV car in the villa. It cannot buy even a bulletproof Tokumbo. So let us not all these things so that we project the image of Nigeria positively in the Committee of Nations. That is totally unacceptable. So we'll take note of that and do the needful. ṣé ẹgbọ́n tó sọ ìbẹ̀rù láti bẹ̀rẹ̀ ìkànnì àwọn tí wọ́n gbé bọ́jẹ́ẹ̀tì kìíní wá tó ní í ṣe pẹ̀lú aṣọrọ̀ kan fẹ́ ra bulletproof SUV wọ́n á sọ pé owó tán bù fún ó ti kéré jù pé kò tiẹ̀ lè ra tó kún bọ́ bulletproof gan wípé wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ o àwọn náà bu owó sínú bọ́jẹ́ẹ̀tì pé táwọn fẹ́ ná nìyẹn o wọ́n wá ní rárá ìgbà tó ti bẹ̀rẹ̀ sí kọ́kọ́ tó bẹ̀rẹ̀ sí yin kìíní kan agenda ibẹ̀ mo ti mọ̀ wípé oníbàárà rẹ̀ ń bó lè bọ̀ renew hope agenda ṣé renew hope agenda náà gbé aṣáájú rẹ̀ àbí tó ní í ṣe pẹ̀lú ọmọ Nàìjíríà ṣùgbọ́n ẹ̀ tí rí nǹkan kan o ẹ̀já lọ sọ́dọ̀ Umahi Oshiomhole àti Nwaboyi èmi tiẹ̀ ó yẹ kí Sátánì ló wọn kan nara àwọn fọ́ lójú ni. That's it. So are you judging or you are asking me questions? You are not entitled to dialogue me. No, you can't use foul language on me. No. I mean, distinguished Nigerians. You can't use foul language on me, please. Hold on, minister. Please, no, excuse me, mind your language, please. You were in this Senate, excuse me, sir. For how long? 2 months. You were in this Senate. You mind your language. You are addressing a senator. 2 months senator. Mind your language. Hello, Hausa yìí ò dáa. Only 2 months senator. Ó ti wà senator kan tó fún ní appointment 2 months senator. Ẹ jẹ́ àwòrán ṣe. They are saying you can't be talking to him like that. That is one. Okay. I need to talk. Yes. Okay. Allow him to talk. That is one of the allow him to say. Mr. Minister, sir, you cannot address the parliament like this. I don't understand. Listen to me. You are being a part of this institution. You cannot. No, sir. No, sir. Mr. Chairman, co-chairman, this is unacceptable. The honorable senator cannot be talking, and the minister is telling us if I like I answer, if I don't answer. Would you like us to address you like that? Do we deserve this? It's unacceptable, sir. It's very, very unacceptable. What's the meaning of this? Chairman, I never said if I like I answer. I said if I. Minister of Works, Senator David Umahi. Ó rá o yàtọ̀ sí ti Natasha tó ṣẹlẹ̀ lánàá ọ̀tọ̀ ní mínísítà tó wá ṣé wàá rí Nwaboyi tẹ́ ẹ rí tó fẹ́ mọ́ ọ̀nà ẹ̀sẹ̀ lánàá mo ní kórè kó gílọ̀sì sọ́wọ́ ká lè rí dáadáa ó dà kó ti ń jẹrin ó ti ń bíldì dáadáa ó fẹ́ gbèjà Umahi ni o mi ò mọ̀ bóyá constituency ẹ̀ ló ti wá dáadáa ò lè jà ó lábúrò tó dójú ló fi ṣe à ń bọ̀ lọ́dọ̀ Rufai Oseni ẹ̀ sì mọ̀ pé Rufai Oseni àti Umahi náà wọ́n ti gbomi ewúro síra wọn lójú rí à ń bọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ àwọn tó fàjà gangan wọ́n fún wọn ní 5 minutes kó fi sọ̀rọ̀ ó wá ń bínú wípé senator ní ọkàn lè fún ọ ní gbogbo the whole day kó lè fi sọ̀rọ̀ n tó sì ṣẹlẹ̀ sí Natasha nìyẹn o àwọn ará àwọn ọ̀tá Natasha rí wọ́n fún Natasha lọ́rọ̀ sọ o kò sí nǹkan kan tó fẹ́ sọ tẹ́ ẹ fẹ́ gbọ́ tó wuyì o ṣùgbọ́n ẹja ibi tíjà ti fẹ́ bẹ̀rẹ̀ láwò ní ìsìn nítorí time tán fún ẹ tó ló kéré gbogbo time tó sì lò tó fi sọ̀rọ̀ iná instead tẹ́ fi investigate ẹni tó wá tó jẹ́ minister ṣe lẹ́tún gbèsè lẹ́yìn bí ìgbà tẹ́ tún corroborate tẹ́ tún yìn kí wá ní investigation ẹ sì fẹ́ bú owó mi ó fẹ́ wá gbowó mi ó fẹ́ wá gba approval owó mi tó fẹ́ ná for another year ẹ wá ń ṣe báyìí fọ́ ọ̀ràn lórí níṣẹ́jú ọmọ Nàìjíríà. Badagry, Sokoto Coastal Road. The same thing is happening from Cross River, Ebonyi, Benue to Abuja. Now, the Honourable Minister, the problem we are having here now is the funding of all these jobs. And I want you to use your good office to ensure that all these jobs are properly funded. Because it will become a beautiful nonsense when budget is made and it's not funded. And in most cases, contractors will do their job, generate certificate, and they are not paid. It is even working against the government of the day, and our party in particular. So I urge you, Honourable Minister, to look in that direction. ṣé ẹ̀ ń gbọ́ tí ẹni tó jẹ́ head of the committee tó ń sọ wípé 1 minute ló kù o pé ó ti tó báyẹn ó lu kíní mọ́lẹ̀ ibi tí wọ́n ti bí Ọ̀gbẹ́ni Nwaboyi rèé o. Show me down. Hold on. Sir, do we leave for executive session? No. It's fine. Party on the one. You see, Senators questions. You see, they all ask questions.
You're just praising the minister. You should allow us to thank him. Excuse me. ṣé ẹgbẹ́ òótọ́ ọ̀rọ̀ tán sọ fún un wípé wọ́n fẹ́ wá investigate èèyàn ìwọ wá síbẹ̀ ó wá jókòó tì òun praise ẹ̀ òun gbóríyìn fún. I came through election. So what do you have? Senator Waboy. Senator Waboy. Senator Waboy. You're just a hitman. No. You shouldn't respect my job. You shouldn't respect this man. Mr. Chairman, the co-chairs. Very much. Distinguished colleagues, let's remember that we are not in a closed session. We are before the cameras and everybody. Please, sir, don't under. Please, don't under here. Don't under. Honorable colleagues, whatever we do, we should not forget that we are colleagues. Whatever we do, we should not forget that we are colleagues. And whatever you say, you must remember that you only say those things that if somebody says it to you, you'll be okay. I understand your position, but equally, I must tell you here that it was wrong for you to refer to an elderly person and to a leader too that is from the minority. Yes, I must tell you the truth. I must tell you the truth. I don't think. I don't think. Okay, calm down, please. You were elected. I was elected too. Someone that's going to speak for 15 minutes is from APC. So calm down, please. You cannot tell me what to say. I'm a senator. Senator Dume. Senator Dume, please sit down. Please sit down, Senator Dume. Senator Waboye. Distinguished, you are distinguished gentlemen. And please, you don't pass judgment on him, Senator Dume. He's your colleague, like you said. Please, Honorable Senator Waboye, please, let's put an end to this matter. Distinguished. I thought you wanted to ask the question. That's why. No. Honorable Minister, the reason I stood up is to make my comment on the budget first. The budget which we presented or was given to us. I never said if I like, I answer. I said if I don't understand it, I will not be able to answer. That's what I said, and I'm still repeating it. Excuse me, Mr. Honorable Minister. To follow it. I see here ongoing. The amount provided 14 million. And that is on dualization of local Japanese Obajana junction, Benin section, Obajana, Ogbeni, Kogi State, 40 million. Then EROGP 12154063. Dualization, the same page 4. This dualization of local Benin Road again, Obajana junction, Benin section, phase 1, Okene Auchi, Kogi, Edo State, 14 million naira. So I'm asking whether this is for road or for footpath. Projects. Most of the small locations you see are also constituency projects. And it will be important that constituency projects should continue. That's if you give us constituency projects and we appropriate it. For example, if we put 100 million, and it's impossible to do a project of 100 million. And for the sake of your constituents, we, procure, say, 1 kilometer. It will be good to. Contractors go to the bank and borrow money at 7%, and they are not paid. So it was the time that we took the matter to the Federal Executive Council that Mr. President now set up a committee to address it. It is being addressed. But there was a build-up to the confrontation between Nwebonyi and Anga. A few of the lawmakers are taking exception to the way the Minister of Works, Dave Umahi, was responding to their questions. The toughest query came from Senator Adam Oshomole, who wanted to know why the Abuja-Kaduna road was revoked from Julius Berger and allegedly awarded to a generator manufacturing company, Meikano, that is little known for road construction. You have no regret revoking it from the Berger. Fine. I am not the director of the Berger. I probably will also do the same file while you refuse. But what I fail to understand is why you award the contract to a new company that is formed by Meikano. Meikano has been known for generator distribution. Umahi's defense was to challenge the lawmakers to come and inspect one of the roads being undertaken by the company, vying to resign if they find the road to be substandard. And my answer to the single senator is, I challenge you for project inspection and bring the best of your consultants. If you do it and it fails, I will throw in the towel. Next was the observation regarding tokens of 14 million naira projects cited in the Ministry of Works budget, including that of Otukpani-Ikodepene Road, which the minister explained were optical illusions. lọ́rọ̀ kan wọ́n ti bíìgì ju
àwọn tí àwọn ọmọ Nàìjíríà ránṣẹ́ láti bí wọ́n léèrè nǹkan ṣé ẹ rí tá a bá ń pe àwọn sínétọ̀ yìí ní àbí fúnra ìràyè àwọn náà wọ́n kó fún wọn lẹ̀ wọ́n palẹ̀ fún wọn mọ́ wọ́n ń pè wọ́n ní rubber stamp ẹgbọ́n tí pásítọ̀ Bákàrè sọ ọ̀rọ̀ burúkú tí wọ́n máa ń sọ sí etí ikún tétí ikún fi máa ń di wọ́n náà sọ sí ọ́ àti ẹni tó jẹ́ ààrẹ olódòdè wípé ẹ ti sọ àwọn sínéètì dìgbẹ̀wù dání. bó ọmọ Nàìjíríà bá wá ń pè wọ́n ní rubber stamp ṣé ó tó bẹ́ẹ̀ àbí òjú bẹ́ẹ̀ lọ nígbà tán ní kan wá investigate yẹn kẹ wá yẹ̀ wọ́n lọ́wọ́ wò ẹ wá rí oríṣiríṣi ẹ rí ibi tí wọ́n ti gbé iṣẹ́ títì fún àwọn tí ń ṣe generator mìkánú gbọ́ náà la mọ̀ pé mìkánú rèé wọ́n yìí ṣe títì wọ́n wá ń bi ọ́ léèrè ó tún wá ń gara ẹni I challenge you to come with your inspection team and come and inspect tí ròdù yẹn ò bá ṣe tí tó ọmọ Nàìjíríà sì wà ń bẹ àìmọye company tó yẹ kán gbé iṣẹ́ fún tán gbé iṣẹ́ fún tí ó sì ṣe ọmọ Nàìjíríà lóore ṣùgbọ́n update wà lórí ti El-Rufai o. But it's not even the president who said I have to do anything. It's a secret. If you want a letter, if you want to invite him and then you will. Òun náà lẹ́rìí yẹn wọ́n ní ní airport wọ́n ti double cross yẹ bóyá òun wọlé bọ̀ ni bóyá òun fẹ́ jáde ni làwọn èèyàn bá ṣùgbà tí wípé àwọn ò ní jẹ́ kán mú o òun náà sọ ó ní bẹ́ẹ̀ bá invite òun ẹ mọ́ yẹ̀yẹ́ òun mo ní wọn àti ìṣetán fẹ́fẹ́ mu ní tán bá ṣe tán àti pé ta ló lobó bí ọ̀rọ̀ insecurity bó ṣe wá lágbára tó Nàìjíríà tí wọ́n máa ń gbàbọ̀dè fún àwọn ọmọ iléeṣẹ́ ológun àwọn kan náà máa ta wọn lólobó èèyàn kan ní yóò ta lólobó kí wọ́n fi wá mú kó tó sàsọtẹ́lẹ̀ rẹ̀ ó ti ṣẹ o. ó dá o ẹ káàbọ̀ padà ẹ jẹ́ wá fi eléyìí ká fi fọba lé òun náà láti parí ìròyìn tòní lórí ọ̀rọ̀ ti ìjà àti kókòjá pátápátá àti kókòjá lórí ọ̀rọ̀ ti Kwakwanso ká tó lọ sínú stúdíò torí mo láìpẹ́ ọ̀rọ̀ tí Rufai sọ lẹ́nu ọjọ́ mẹ́ta mo fall in love pẹ̀lú ọ̀rọ̀ Rufai nítorí Rufai sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ náà ni àwọn ìsọkúsọ míì tí wọ́n fẹ́ jábọ́ lẹ́nu kọ̀líìgì ẹ̀ tí mo kọ̀líìgì àgbàlagbà dókítà kọ̀líìgì mo bẹ̀rẹ̀ dákọ̀ wọn ni torí kò dáa káwọn rágbà fi Rufai tákù wọn bí Rufai náà bá sì mẹ́hẹ̀ náà máa mẹ́hẹ̀ wọn ṣàṣejù gbà mí o ṣùgbọ́n ta ni wá máa ń rìn kórì rẹ̀ mọ́ mi èèyàn gbogbo wa ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ mẹ́nu lé ná wọ́n ní ẹgbẹ́ APC ló kọ́ jáde kí ẹgbẹ́ NNPP tó jẹ́ ti Kwakwanso Rabiu kó tó wá sọ̀rọ̀ wípé àbẹ́ bá ń sọ̀rọ̀ wípé kan terrorist àbáwọn kan wọ́n wà intolerant religiously intolerant àbí wọ́n blaspheme àbí wọ́n ń gbèsè jihad lẹ́yìn pé àwọn orúkọ wà ẹ bá fẹ́ kàn fún yín lórúkọ mọ̀ ní ẹ̀ẹ́sẹ̀ fi síta ẹ̀sà bùnà fún yín ewu ti mọ̀ bá wọn kàn báyìí pé ìbẹ̀rẹ̀ náà láti gbọ́tán láwọn ẹgbẹ́ mi yé ti àlà náà yarí o wípé láyéláyé àwọn ò ní gbá o mo ní lọ wá bẹ́ẹ̀ sì lọ́bì kẹ́yìn náà rí ìsanwó lọ́bì àyá ní Ọlọ́run ní jẹ́ kán rí lọ́bì pé federal government olówó rí gidi gan lọ́wọ́ tán kówó lẹ̀ fún lọ́bì pé sọ́yán ti torí ìyẹn yọ orúkọ wọn nù CPC wọ́n ti torí ìyẹn ṣùgbọ́n wọ́n ní àwọn tó wà nù black book wọn tí ó fẹ́ tó mẹ́ta sí mẹ́rin ní ẹgbẹ́ àwọn Fúlàní tán dárúkọ Macbeth Macbeth bẹ́ẹ̀ náà làwọn mi yé tí àlà bẹ́ẹ̀ náà ni Fúlàní militia gbogbo wọn kó wọn pọ̀ ní ìpínlẹ̀ Ẹ̀rọ̀gò ẹ̀tẹ́ ẹ̀ẹ́dùnbẹ̀ wẹ̀dẹ́ style ẹ̀tẹ́ ẹ̀ẹ́dùnbẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn wá ń bèrè pé kí ló kan ẹgbẹ́ APC ń bẹ̀ sẹ́gbẹ́ kan náà nàjọ wà ní ṣé wọ́n fẹ́ fìyẹn wọ́n fẹ́ fi gbèjà Kwakwanso kó lè dìfẹ́ẹ̀tì sínú ẹgbẹ́ wọn ni ṣé ẹ lè pa USA lẹ́nu mọ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ wà ń lọ́bì kiri ṣé rílí mọ́rì tó wá Nàìjíríà tó wá mójú ajé konísọ̀ tó rí fúnra rẹ̀ ẹ mọ́ tó ti rí intelligence ẹ̀ ṣùgbọ́n èmi náà ń wo tí rílí mọ́rì bá rè ṣe mistake àwọn kan ní bóyá ó ṣe orúkọ kan ni bóyá orúkọ kan ló fẹ́ àwọn níbo ni ò sí ní morúkọ àwọn ló fún ní intelligence náà wo náà sọ̀rọ̀ Kwakwanso débẹ̀ láti ìjọ́ tèmi ti máa gbọ́rọ̀ wípé wọ́n ń jìjàjì àdínsìlẹ̀ àwùsẹ́ mi ò gbọ́ lẹ́nu Kwakwanso rí àwa tí ẹ̀fẹ̀ kan dé kálífẹ̀tì kan láfẹ́ kan ti bẹ̀rẹ̀ kan wá gbàbẹ̀ dé Borno láti Borno kan wá já sí Zamfara iye àwọn tó bá sì kó ń bẹ̀ yẹn náà territory tí mo dárúkọ yẹn Borno Sokoto Zamfara sẹ́ẹ̀rí ti Kaduna ẹbẹ̀rù ti ń ba fọ́mà kìíní wọn Kaduna ẹbẹ̀rù ti ń bò ẹbẹ̀rù ti ń bà ń tó fojú àwọn Kristẹni rí ń bẹ̀ tó ní àwọn ẹlẹ́wàá arrest òun ẹ̀rù ní ń bà ó ṣe wá jẹ́ òòjọ́ ọjọ́ kejì tí wọ́n dárúkọ Kwakwanso lẹ́rù wá ń bọ̀ ní ìsinmi ní wọ́n lè wà arrest ẹ̀ náà ọwọ́ rẹ̀ ò mọ́ ní gbogbo malami ti ń dárúkọ náà bóyá ọwọ́ sí àwọn ti Nàìjíríà tiẹ̀ ti mú ti malami tiẹ̀ ẹ̀sùn terrorism náà fi kàn ra ni intimidate yín intimidation kìíní ó intimidate èèyàn nígbà tó wà lórí oyè ṣùgbọ́n kí ló wá kan ẹgbẹ́ APC ń bẹ́ẹ̀ tó fi ń gbèjà Kwakwanso tí ìsọmọ ẹgbẹ́ wọn wọ́n ní the all program ẹláìkì mo sì gẹ̀ẹ́kì ni ó dàbí gèlè mọ́àmí Abala Lerefe
wọ́n ní all the Progressive Congress and the New Nigeria People's Party yẹn ẹgbẹ́ APC àtẹgbẹ́ Kwakwanso fúnra rẹ̀ have rejected the proposed visa bans and asset freezes recommended by the United States lawmakers against ex-Kano State Governor Senator Rabiu Kwakwanso, the Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, and the Miyetti Allah counter or over alleged violations of religious freedom in Nigeria. The bill titled the Nigeria Religious Freedom and Accountability Act of 2026 ṣẹ́rí àwọn ará bí wọ́n fẹ́ ṣe wọ́n pa ni torí wọ́n fẹ́ kó wà lórí wọ́n mọ̀ pé Trump àkúnbẹ̀ wọ́n sì fẹ́ kó wà lórí wípé bóyá bí executive order tí Trump máa ń lò yẹn executive order ló lò tó fi wájú àdó lórí sí caliphate wọ́n fẹ́ wá a legal ground wọ́n fẹ́ sọ́dọ̀fin. Imagine kí orílẹ̀-èdè mímọ̀ ṣòfin fún orílẹ̀-èdè ó ń dùn wọn torí ẹ̀nà ṣe ń pe olódòdẹ ló kọ jẹ́ ń tún ṣe báyìí torí ẹ̀nà ṣe ń pe olódòdẹ ló kọ wípé wọ́n spoon feed ẹ̀ lamẹ́ríkà ni àwọn ìgbésẹ̀ kan wà tó jẹ́ pé ká olódòdẹ ló gbé fúnra rẹ̀ wọ́n mọ̀ fojú kìíní wò ṣùgbọ́n ní ìsìn tó jẹ́ amẹ́ríkà ni wípé ń so ń bẹ́ àwà lẹ́yìn rẹ̀ ẹni tí amẹ́ríkà bá sì ti wà lẹ́yìn rẹ̀ ni ó win election. The bill titled the Nigerian Religious mo sọ pé wọ́n máa ṣàmúlò arúmọjẹ o ṣùgbọ́n wọ́n á help ẹ̀. The bill titled the Nigerian Religious Accountability of 2026 was introduced in the U.S. House of Representatives by Rep. Chris Smith alongside Reps. Riley Moore, Brian Mast, and Bill Uzenga. Kì í ṣe pé wọ́n ti tọwọ́ bọ̀ ṣùgbọ́n bó ṣe ń lọ ẹ̀. The bill recommends visa bans and asset freezes under the Global Magnitsky Human Rights Accountability Act against individuals and entities accused of involvement in religious freedom abuse. Wọ́n ní director of publicity Abala Lerefe fún ẹgbẹ́ APC ló sọ pé the USA as a symbol of democracy and caution its government against taking action solely based on allegation pé allegation ni iṣẹ́ ìwádìí wo lẹ ti ṣe tẹ́ fi mọ̀ wípé Kwakwanso wà ń bẹ̀. He stated, I think the USA cannot just act on allegations. America is the beacon of democracy. America is the beacon of freedom, and it ought to be seen to be behaving in that manner. Now, whatever the allegation against former Kano State Governor Rabiu Musa Kwakwanso and others, it remains an allegation until it is proven. They cannot, on the strength of an allegation alone, go ahead to suggest a ban or restriction on the freedom. Ẹbá náà sòfin sẹ́yìn ni ẹ sòfin ni. Wọ́n náà fẹ́ bá nù. Ṣé a rí tọ́pọ̀lọpọ̀ òmò ni wípé òfin tó fẹ́ ṣe yìí wọ́n ní wá Nàìjíríà wà mú wọn o. Wọ́n ní wá sí Kano tàbí ẹnikẹ́ni tàbí anybody tàbí dárúkọ wọn ní wábi tí ń gbé wá mú o. First of all, lẹ́tọ̀ àti wá USA. Secondly, gbogbo ibi tí allies USA bá wà kì í ṣe kó ní property USA nìkan o. Gbogbo ibi tí allies USA bá wà wọ́n lẹ́tọ̀ àti freeze property nítorí wọ́n believe pé ibi tó ti ń rówó tó fi ń ṣe onígbọ̀wọ̀ fún àwọn ará bí nìyẹn. Thirdly, ẹni tí wọ́n bá ti fi sí orí terrorist list ní USA ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú náà máa fún lóko. So ilé ìgan á mú ẹ̀rù bá àwọn ará bí nísìn àtàwọn tí bá ń rìn pẹ̀lú wọn tó jọ́rẹ̀ wọn, gbogbo ẹ̀yin politician, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ wọn tẹ́ ẹ mọ̀ pé wọ́n ń ṣagbátẹrù, àwọn kan ń ṣagbátẹrù fún agbésùnmọ̀mí tán bá mú tí bá inú ó jẹ́mọ̀ sí ọ̀rẹ́ ní ilé ìgbìmọ̀ asòfin kọ́ rèé mójútó tí àwọn èèyàn dìbò fún ọ síbẹ̀ kó rè represent wọn wọ́n bá sì ṣe tán kó mọ̀ padà bọ̀ nílé ń bọ̀ bẹ́ẹ̀ ní ìsìn tẹ́ ẹ bá wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn politician ní yàgbẹ́ sára ní ìsìn ń tó mú ẹrù fà ìjáde ẹ̀bùn lẹ́nu bíbí ó kọ́kọ́ wọnú sẹ́ẹ̀lì ẹ̀ lọ bí ìgbín ó kọ́kọ́ wọnú sẹ́ẹ̀lì ẹ̀ lọ fún bí yóò ti pọ́sẹ̀ méjì mẹ́ta tá a ti gbúrò ẹ̀kẹ́yìn ní ìsìn bí ẹran oníwo ó wọnú sẹ́ẹ̀lì ẹ̀ lọ wá padà jáde di first thing tó kọ́kọ́ máa sọ náà ni wípé ó ṣe é ṣe kán mọ́ òun náà ti rè múra ló ti palẹ̀ ilé rẹ̀ kẹ́ ẹ bá mọ̀ wípé ọwọ́ wọn ò mú ẹ̀rù ní bà kì í sí ìṣó nìkan lẹ̀rù ń bà kì í sóhun nìkan látijọ́ ìwọ̀n sí mú ọ látijọ́ ìná tó ti ń pariwo ní ọ lórí ó ṣe sọ wípé wọ́n fẹ́ wá mú ọ ni ṣé wọ́n sọ pé wọ́n lè mú ọ ni kìíní kan intimidation ó ṣe wá jẹ́ ní ìsìn ó wá ń fi sign lẹ̀ wípé ẹ mọ̀ bí ìgbà tí wọ́n ti dájọ́ ọkú fún wípé bóyá wà lórí seatbelt pé ọjọ́ báyìí báyìí òun kẹ́rù tó òun lọ́nu òun kẹ́rù dà sí kòtò bẹ́ẹ̀ ló sì rí òun ti ń palẹ̀ mọ́ wọ́n bọ̀ wá mú láìsí fẹ́lá náà ló mọ̀ pé wọ́n bọ̀ wá mú yóò ti kó brush yóò ti kó gbogbo ẹ̀ ọ̀fojú fẹ́lá rí lọ́rọ̀ kan ẹja wọn omi tí ọ̀rọ̀ tí ó ṣe sí torí developing story ni ṣùgbọ́n ká tó wá mọ́ ọ lọ ẹja kan gbọ́ díẹ̀ torí ibi tí mo ti fẹ́ kágbọ́rọ̀ lẹ́nu Rufai náà rí ibi tí Rufai ti ṣe àlàyé débi complication of Nigerian nature wípé kì í ṣe páàrí olódò rẹ tàbí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò lè mójútó insecurity ṣùgbọ́n wà complicated
tẹ́ ẹ bá sì ti rí tóbìnrin bá ti kọ relationship status lórí Facebook tó kọ complicated ẹ ti mọ̀ pé ó wà complicated lóòótọ́ ojú yẹn ni kẹ́ ẹ bá ń fi gbọ́ lẹ́nu Rufai ẹ bá ń tẹ̀sí bá a bá dé káwa mọ̀ dábìrì lórí ètò. They didn't actually give a clear reason why he in particular was identified. And I'm glad that you drew in the Sharia law because they mentioned it in this bill that the Sharia law, blasphemy law was, a part of the discrimination against Christians and some people living in this area. So a few things around there, there are nuances, there are contexts that were not contained in this particular bill. But most importantly, what I'm calling for the Nigerian government at this point, can we take a lead on this? If there are indeed people who are killed because of their faith, can we do something about it? Can our senators, and this is where we call the National Assembly, can they do something about it? Their counterparts in the US have gone ahead to present their own reports and made recommendations. And a bill has been passed. Can we do something about it back home? And finally, I'll rest on this point that, most importantly, can we now, they've accused, one of the charges brought against Malami is the fact that he didn't do anything about the list that was brought before him, and making that renewed call, that can we also identify the terrorist financiers or supporters or backers in Nigeria and do something about it? That's gone awry in Nigeria. And we remember the conversations around Sharia laws sprung up, in the early 2000s. And we knew there were going to be a lot of blowbacks, and we're beginning to see the blowbacks now today. So it's not today that we've been talking about this. For what it's worth, those that say, oh yeah, there should be Sharia law in parts of this country, if we also now make the argument that can we also have canon laws in some parts of the country, they would say no, straight away. So we should be careful. Ayo, you asked a very fundamental question. Why can Nigeria take the lead on it? Because the Nigerian state cannot handle the complicity in this matter. Pure and simple. There's complicity. President Jonathan said it. Dr. Abati, not lie. President Jonathan said it this time about complicity in the fight against insecurity. This government has also said it. To a large extent, we've not been able to handle the complicity. Till today, we've not answered questions around, number one, who ordered the military to leave 30 minutes before the KB girls were picked up. You look at the case in Kwara, we talked about complicity. When they forwarded the report that these criminals are coming to the security authorities, who informed the criminals that made them get angry and come quickly? Complicity. Secondly, it's because of that complicity too, that after the UAE released that list of terrorist financiers, the government can't go after them. So if you have a case of complicity, America will come and write your narrative for you. That's what's happening. It's not that we can't solve the problem of insecurity, but we are not bold enough to solve the problem of complicity. I mean, this was the same country that fought Mitasani in the 80s. So we are not bold enough to fight the complicity that has gone into every single architecture. That's why Americans are taking the lead. And you can never be equal with America. American defense budget is over 800 billion. That's 4 times our national GDP. Ó dá o nígbà tá a ti wá gbọ́ owó eléyìí nísìn Galadima náà jáde ó sọ̀rọ̀ ẹ̀sìn mọ̀ wípé èèyàn rẹ̀ ní Kwakwanso. Àwa ìsí ìfarí apá kan dápá kan sí lórí ìkànnì ó fẹ̀sùn kan ìjọba ó fẹ̀sùn kan Amẹ́ríkà bẹ́ẹ̀ náà ló tún fẹ̀sùn kan Arise TV. Gbọ́n náà wọ́n wà lára àwọn tó wà complacent wípé ọ̀rọ̀ tó sọpọ̀ ṣùgbọ́n nígbà tèmi náà ti wá rí wípé àwọn èèyàn Kwakwanso mọ̀ rè torí èmi náà ti ń wò pé ó lè ṣe wá jẹ́ Kwakwanso kọ́ ló bẹ̀rẹ̀ Sharia lọ ṣùgbọ́n èmi mọ̀ pé USA ó mọ̀ nǹkan tán sọ. Àwa wò ó bóyá òun ló kówó lẹ̀ bó tẹ̀ jẹ́ pé Sharia nìkan náà fẹ́ yí mọ́ táwọn mìíràn àlà náà wà ń bẹ ìpànìyàn ńkọ́ blasphemy law. Bẹ́ẹ̀ náà ni Galadima ó tún fẹ̀sùn kan Olódòdè ó dọ́gbọ́n fẹ̀sùn kan Olódòdè ó ní torí intrigues ní 2027 ni torí ètò ìdìbò election ni wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan ṣe wọ́n ní ibẹ̀lẹ̀ tó fẹ́ yí sí. Ó dá ẹ mọ̀jà aṣáájú ẹlẹ́ẹ̀lẹ́pẹ̀ẹ́dẹ́ ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Galadima ẹ mọ̀ bá ń fojú àwọn oníjihadist sọnù àtàwọn Fúlàní agendist rèé o ojú ẹni kẹ́ fi gbọ́rọ̀ ẹnu rẹ̀ o. The issue of Chris Smith, I learned of it through my son yesterday around 10 o'clock. He sent me a clip. And later on, a lot of people started bombarding me with questions as to that Kwakwanso was a financier of terrorism because, according to him, he was the one that promulgated a Sharia law in Kano that have made blasphemy a capital offense. I think that is most unfair. Most unfair to Kwakwanso, most unfair to his person, and most unfair to his integrity as a peaceful Nigerian. What we see is intrigues of election 2027. And you, my friends in Arise TV, are complicit in this because either in 29th of December, is it January or 30th, your sister organization, This Day newspaper, published a story about Kwakwanso and said that Kwakwanso was demanding putting an impossible demand on the APC, that he wanted 25% of all federal appointments, that he wanted to be VP to APC or else he would not join. And incidentally and surprisingly, Arise TV constituted a panel of 3 people, all anti-Kwakwanso, and found him guilty, disparaged his image, his integrity, and blackmailed him into saying that he's selfish, he's this, he's that. That was most unfortunate coming from friends. I would have wanted to ask, did Kwakwanso ever
apart from the Paris meeting of 2023 with President Bola Tinubu, ever met with anybody from the APC to discuss issues of either merger or defection? My answer is no. And if there is any evidence available to Arise TV or the This Day newspaper, who are my friends? Please, they should come up with that evidence and show the world. You are too a precious news platform that you should not be succumbing to blackmail by people who want to disparage the image of innocent Nigerians. Now, one thing led to the other. We were told, there were rumors all over that Kwakwanso was going to be arrested if he refused to defect to the APC, that Kwakwanso is going to be, this is going to happen to him, that EFCC will look for him, that ICPC will look for him. Surprisingly, the matter came offshore. That is in the US. And we wonder, from where did they get that story? And the Kwakwanso was the victim of Sharia, was the victim because he was governor 2003, and Kwakwanso decided, as he is, as a principled person, as a principled politician, to go all hog with the General Obasanjo as president. When other governors in northern Nigeria found it expedient to tell the world, to tell their supporters that they can vote for them as governors and vote for Buhari as president, Kwakwanso stood his grounds, despite the fact that Obasanjo is a Christian, that whoever wants to vote for him must also vote for Obasanjo. Okay. That costed him his re-election as governor of Kano State. And there are evidences to show, and I don't want to discuss, I've said this several times on this platform and other platforms. I don't want to discuss religion. I don't want to discuss tribe. I don't want to discuss ethnicity. I don't want to discuss where a Nigerian comes from. Kwakwanso is one of the people that, despite the volatility of Kano politics, that have protected all minority groups and all tribal groups in Kano. And I will give you an example. I spoke to a Kano indigene who is a Christian, Magaji Ibrahim Mato, who happens to be a Christian and a knight of Said Lubumba, who is an SAN today. And he told me that when the Sharia law was established in Kano, and it was not established by Kwakwanso, it was promulgated by the House of Assembly of Kano under pressure. And people should remember that the pressure of Sharia, Kwakwanso was reluctant and was about the last governor in Nigeria to do a Sharia law. And Sheikh Karau used that platform of religion and Sharia, that he was coming to perfect Sharia, and Kwakwanso was not doing Sharia according to the dictates of Sharia. That is how Sheikh Karau became the governor of Kano State. So how can anybody in his right senses accuse Kwakwanso, who is a loser during that Sharia debacle in Nigeria? And look, you accuse Kwakwanso of promulgating Sharia. How about those that started it? They were not mentioned. Okay, so the bill has just been introduced. Before it was introduced on the floor, 2 days ago, 2 days before it was introduced, 3 days before it was introduced, it was sent to us from Congressman Smith and Congressman Radimo. They sent the bill to us to go through it, peruse it, and endorse. So we went through the bill 3 days before it was introduced on the House, and for me, I accept every aspect of the bill, except maybe just one, the mention of Rabbi Musa Kwakwanso, because we provide a lot of names. They have many of these names, but like it is stated in the bill is subject to review at every time, even if it is passed into law, because every year the bill mandates the Secretary of State and the Department of State to furnish the Congress every year with the progress being made and additional names to be captured for sanction, under the Global Magnitsky Act. So I have my reservation about Kwakwanso because I don't think he falls under what he's been accused, because even about Sharia, he wasn't the governor who first introduced Sharia in Nigeria, and he was quite reluctant to introduce Sharia. There were quite a number of nations. Njọba ni wípé ọ̀rọ̀ tí Galadima àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń sọ lórí ọ̀rọ̀ Kwakwanso, wọn ní Kwakwanso tí kò mọ́wọ́ kò mẹsẹ̀, intelligence USA ibi tán ti wá gbà àti ìmọ̀ torí ìkan lára àwọn tó ń sọ̀rọ̀ ìyá ti máa gbé wá lára àwọn ọmọ Benue State ni wọ́n wà lára àwọn tí wọ́n wà tán dúró ti Nàìjíríà lọ́rùn tó jẹ́ pé àwọn gan-an pariwo ní Amẹ́ríkà lọ́hùn tán sọ wípé wọ́n ń pa àwọn èèyàn àwọn. Sùn tó wá mọ̀ náà jáde tó náà ó dùn Galadima gan o. So this is politics. Báwo ọ̀rọ̀ dùn wọ́n fẹ́ ké ó má dùn wọ́n fẹ́ ké wọ́n ní politics ni bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ fi mú àwọn wọ́n fẹ́ fi mọ́ sa àwọn kọ̀ọ̀kan sínú àhámọ́ ni. Ẹ rí wípé wọ́n pariwo ti Kwakwanso, wọ́n tún mú mọ́ ti Malami, wọ́n mú mọ́ ti El-Rufai. In fact, mò ń gbọ́ tán náà tún fẹ̀sùn kan àǹtí Rẹ̀mí ìyàwó Olódòdẹ wípé àwọn náà mọ̀ sí àwọn náà lọ́wọ́ ń bẹ̀ àwọn ṣe interview tán lẹ́nu ọjọ́ mẹ́ta ní gbogbo eléyìí ń ṣẹlẹ̀. Àwọn kan ni ó sàmọ̀ fún wọn lọ́wọ́ mo lẹ́ẹ̀tì mọ̀ nǹkan kan
wọ́n mẹ́yẹ bọ̀ lápò ni ẹ mọ̀ wọ̀rí inú ń bí yín pé wọ́n dárúkọ Kwakwanso àwọn tó máa dárúkọ pọ̀ àwọn náà mọ̀ tán ṣe tán fi bẹ̀rẹ̀ ń bí. yóò yẹ kò ní yẹ ẹ lẹ o àmọ́ fi iná ranná ni bẹ́ẹ̀ náà ni wọ́n ní iron sharpened iron irin ni máa ń gbẹ́ irin lè fi igi gbẹ́ irin àfi tẹ́ bá máa fi irin gbẹ́ igi ní tó jọun la fi wéra wọn torí ẹ̀ la ṣe máa ń lo àwọn ará bíi pé káà náà fi gbé ìròyìn lárugẹ yóò yá kò ní yẹ ẹ lẹ ọ̀sẹ̀ tá a mú ọjọ́ òun la mọ́sẹ̀ iná tó tún ti fẹ́ tán yìí yóò san wá sówó délẹ̀ ni yóò san wá sọmọ sáìkú baálé ọ̀rọ̀ àmọ́ róore bára wá sí o n ò ní wáyé tiẹ̀ ní wíìmì náà tí o láyọ̀ láyọ̀ láńlọ́lé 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 láyọ̀ láyọ̀ láńlọ́lé Olúwa sọ wá pọ̀ odò òwúrọ̀ tiẹ̀ lé alẹ́ ọ̀la nù kí a súré òkun ni fún gbogbo wa lórúkọ Jésù Olúwa wa àmì àyá kí ló ní fún wa ní abala ń bára yìí. ó dá ọ̀gá mi inú abala ń bára yìí lónìí Ọlọ́run kó wáyé fún wa níbi tó dá o ẹ já padà sórí ọ̀rọ̀ El-Rufai ibi tá a ti gbọ́ pé wọ́n pàpà gba pásítọ̀tì ọwọ́ ẹ̀ o Egypt ló ti ń bọ̀ ó balẹ̀ báyìí wọ́n ní wọ́n gba pásítọ̀tì ọwọ́ ẹ̀ ká mọ̀ bóyá títí ilẹ̀ ọ̀la ò fi mọ́ á ti gbọ́ pé wọ́n ti arrest ẹ̀ ó dùn wọ́n fẹ́ kẹjá wá fẹlẹ́ ìkádé gbogbo rẹ̀ lẹ́yà ní pẹ́nu abala ń bára yẹn àti pẹ́nu ròyìn tòní ọ̀rẹ́ nítorí ọ́pdéètì míì gan jẹyọ tó yẹ ká mọ́ ròyìn tòní ṣùgbọ́n ó dọ̀la ká tó fẹ̀ lójú lórí ọ̀rọ̀ ti INEC chairman ó rẹ̀ yá wa lọ́nu fọ́nrán tá a lò fún abala ń bára yẹn ọmọ tẹ́ ń wò yìí mo kàn sáà déédéé pàdé rẹ̀ lórí agbègbè tí ń wọ ẹkún mu ni kí ló wá sí ẹ bá ń pe gbogbo àwọn òbí wa pátápátá kán bá ń fi fọ́nrán hàn àwọn ọmọ wọn tó ti bàlágà dáadáa pàápàá jùlọ tó ti parí skul tó ń wáṣẹ́ Ọlọ́run níjẹ́ kan kó sọ́wọ́ o torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ obìnrin ní ìsìn tán fi ń mú wọn mọ́lẹ̀ rèé o òun wá sí àbí máa fún ọ níṣẹ́ wọ́n ṣe lọ fi ìbálòpọ̀ tipátipá tán fi wẹ́kọ̀mù ẹ̀ rèé o òun àtọ̀rẹ́ rẹ̀ n tó wá ń dùn jù báyìí ó lóun tiẹ̀ fẹ́ jáde sọ̀rọ̀ n tó ń dùn jù náà ni wípé òun tún pe ọ̀rẹ́ òun dání àwọn jọ wá kó sí galo wọ́n wá fipá bá wọn sùn n tó tún wá dùn jù náà ni wípé inú Nàìjíríà tó ń wà kì í ṣe ibi táwọn èèyàn ti máa ń sọ̀rọ̀ irú ọ̀rọ̀ yìí tán máa ń gbèsè wọn lẹ́yìn òun lè mọ́ rí justice ṣùgbọ́n nítorí ẹ̀rí ọkàn tọ̀rẹ́ ẹ̀hún tó ń mú lọ tóun ò mọ̀ ọmọ ọlọ́mọ ní ìsìn ń sunkún bí egbére ni òun náà ń sunkún pé kánà méjèèjì náà jọ lọ ní ìsìn tán jọ kọ́wọ́rin lòun ó sọ wípé òun kọ́ lòun ṣokùnfà rẹ̀ ṣùgbọ́n òun lòun pè dání pé ẹ̀bi méjì ló wà lórí òun káwọn òbí rẹ̀ tètè ya mú mọ́ra o kán mú tibí náà mọ́ra o kán mọ̀jẹ̀ kan para wọn o. And I want to address the incident that occurred on February 8th, 2026. So I was reached out to on Instagram on February 1st to come for a modeling gig with the pay of 140,000 naira in Nigerian currency, which I agreed to. He told me he was an international brand and he moved from the UK to Nigeria to start his brand here, and he needed the visibility that I had so I can push his brand, which I agreed to. Fast forward to the day he called me for the day he settled for the shoot. He said I should come to Ajawa Estate, number 8, Asali Street by 6 p.m. for the shoot. I said that my daddy was strict and I did not want a night shoot, that please we should work with time. Then he said, oh, that you're a minor, that am I coming with my parents for the shoot? I said, I'm not a minor. I'm just worried about my own safety, that I can take the shoot, because at that time I reached out to my friend. I said, just in case I did not finish on time, I'll sleep at your place. And I told my mom where I was headed to, told my dad too. So I also told my mom that in case I did not finish on time, I will sleep at my friend's place, which I even showed that I and the photographer, the brand owner's conversation. So I showed my mom the conversation and everything. So I told him I was going to shop because I already reached out to a friend. So I already know in case I even finish it, I'll not have to be coming back to Ojo, because as I look, it's far from Ojo. I'll just go to the Abala and spend the night at my friend's and then come back the next morning, which was fine with me. So the next morning he reached out. I dropped my WhatsApp myself in case I'm not online on Instagram. He reached out to me on WhatsApp. He was like, okay, that he wants to work with my time, that I should come by 10. The time he reached out to me, I woke up by 9 to 10. He said he wants to work with my time, I should come by 11. That the shoot is by 11, makeup artist is going to be there by 11. I said, okay, no problem. So my friend was already at my place. I said, okay, since you are already here, you should come with me. Which we went together to the place. He called me when I got there. I told him I was already there. He said, who should you come with? I said, I came with my sis. He said, okay, you didn't tell me. I said, then I was like, it was impromptu. And it was like, no problem. Then he came out of the gate to pick eye on my friend. So on getting inside the house, because it was the house, but it was empty. The parlor was empty. So when I got there, I said, what is this place? He said, this is a content space that he just booked for the shoot. They rented space. I said, okay, no problem. And I'm like, okay, you said the makeup artist was here already. Like, where is the makeup artist? He was like, she forgot something. So
He said she forgot something. Now since I was not here, let her quickly go and get it, which I agreed with. Then he showed us the room where I'm going to wait, like freshen up and all of that. Because when I got in, he was like, oh, that I should go and freshen up. That I have oily skin and like heat. I said, oh, that I'm not sweating. I just came down from AC. He said, oh, just for my oily skin. I said, no problem. So the room he ushered I and my friend to. We went there. My friend was trying to charge her phone because her phone was gone. She forgot her cord inside the Uber. So she was trying to like use his own charger to charge, which none of his chargers were working for my friend's phone. So I went to the room with my friend. He gave me a robe. He said I should change it to it so that when I'm done with the makeup, I'll just remove it and put on my feet so everything will be sweet because I was wearing a round neck like this. So I showered as I was told to do. I got into the room, he offered us water. He asked us if we wanted to eat anything. We didn't ask for anything. So we're just in the room. My friend was still trying to fix her food and stuff. Then he called me, said I should come to a different room to see the feet. And I said, okay, no problem. While I moved to the room, my friend, obviously, she followed me there because, obviously. So when we got to the room, I sat down. I saw somebody, I sat down, and he was like, when he looked back, he saw my friend, he was like, oh, that I shouldn't worry, that he wanted the feet to be a surprise. And I said, okay, no problem. So I went back to the room with my friend where he asked us to wait for the makeup artist. So while we were there, my friend was facing a wall where a socket was. She was trying to charge her phone. While me, I was facing, like, I could see every corner of the room. When he walked into the room and he was like, so this key, you can use this key to shut the door. He locked the door and was like, just in case the makeup artist is here or the photographer is here. Because he said the different photographer is taking pictures, that just in case they are here and I want to feel safe while changing, I can just shut the door. I said, okay, no problem. Then the whole room went silent. And I immediately texted my friend. I said, why them locked door? She was like, my dear. I was like, I did fear. She said, don't be scared. Thank God I came with you. And I said, thank God. So we are still having this conversation. Like, we are still texting ourselves back and forth. Then he was standing like in the corner of the room, like, then he immediately brought out the knife by his side, like he just like showed like the knife, like he had the knife, and he was like, and me, I was like, ha, and he was like, if you shout, he immediately went to my friend's phone and removed my friend's phone from my hand, and he was like, if me I shout. Báwo ibi tó ti become ugly rèé, gbogbo ọ̀rọ̀ tó ń sọ bí kò ṣeé gbọ́ ni. A lè lò rárá tó rà gbìyànjú àti lò YouTube yọ ni wọ́n strike ẹ̀ torí ẹ̀ la ṣe wá yọ pápápá ìròyìn gan yẹ ká ti jù earlier before now òun ló delay wa gbogbo tó ń sọ ńbẹ̀ náà ni wípé ó yí ọ̀bẹ sáwọn o ó fi ọ̀bẹ hàn àwọn wọn ló sì pakuru máwọn kì í ṣe ní kékeré kì í kàn ṣe pé bóyá ó kàn fi ọ̀bẹ dẹ́rù bà wọ́n o ó ní ó súnmọ́ òun ó ga ọ̀bẹ sí ń lọ́rùn pé tí ọ̀rẹ́ òun bá move an inch òun ó pa òun ọ̀rẹ́ òun ò sì fẹ́ kó pa òun yóò tún lọ bọ́rẹ̀ òun pé tóun náà bá move an inch ìyẹn òun fúnra òun ó pa ọ̀rẹ́ òun tó ń súnmọ́ ó ló ṣàbọ̀n sí òwò ó ní kàn pòsíṣàn ara wọn ló bá bẹ̀rẹ̀ sí àtọwọ́ kò sí tí ò tì bọ̀ àwọn lára at the end of the day ó sàn bọ́n fipá lò pọ̀ láì lo ẹni rọ́bà dáàbòbò bó ṣe ń wọnú òun ló ń wọnú ọ̀rẹ́ òun ló tún fà wọ́n ṣe yẹ̀yẹ́ ìgbòyà ló gba fóònù àwọn pé gbogbo ibi táwọn password gbogbo bíi kọ̀kọ́ fóònù àwọn ẹ̀sìn mọ̀pá àwọn ọmọ ìná oríṣiríṣi náà máa ń fi sórí fóònù ó yẹ̀ wò ó mú gbogbo rẹ̀ ó transfer rẹ̀ sórí fóònù tiẹ̀ náà àṣèrọ́ ni gbogbo àwọn tó ń retí ó ní ló wá bẹ̀rẹ̀ sí confess pé bó bá ń yà yín lẹ́nu ìdí tó ń ṣe léyìí kì í ṣe pé bóyá òun ò rí ọmọ tó ń lè fẹ́ o ṣùgbọ́n nídìí iṣẹ́ modeling àwọn tí wọ́n ṣe modeling ni pé ọmọbìnrin kan ti yàn oúnjẹ tó gbówó òun lọ òun ò rà alọ́ lòun rí òun ò rà bọ̀ pé òun sì lòun ò gbẹ̀sán pé ara ẹ̀san tóun wá gbà ní Nàìjíríà rèé o pé ẹni ọmọ tóun bá ti rí obìnrin tóun bá ti bá pàdé òun ni ó forí ko pé torí ẹ̀ kán mọ̀ mú fòun ò bọ́n ṣeré o bóun bá sì pa wọ́n òun pa wọ́n gbé lórí ité ni o kò sẹ́ni tí ó sọ sítórì wọn o pé kán wà láàyè kán wà láàyè fúnra wọn o wọ́n lè sọ sítórì ara wọn o ṣùgbọ́n bóun bá tún wá bá wọn fipá lò pọ̀ tán bá bọ́ sórí ẹ̀rọ ayélujára tán bá tiẹ̀ wà ní gumption láti rè sọ̀rọ̀ tàbí láti tú àṣírí ìhun oníbò lẹ́tì ẹ̀ sì fẹ́ mọ píkṣọ̀ rẹ̀ bó lẹ́ ṣe fẹ́ mọ kinní rẹ̀ ó kó gbogbo píkṣọ̀ àwọn ó lóun máa blackmail àwọn lórí ẹ̀rọ ayélujára lọ́n wá ní ó dáa o ó ní bóun ò ṣe ní ìsìn kódà lẹ́yìn ọdún 10 káwọn retí òun o póun lè ṣe é òun tún lè fàbọ̀ wá bá wọn wípé kán pàdé òun ní hòtẹ́ẹ̀lì kan o anytime ló ń lè pè wọ́n tán bá wá tàbí tán bá lọ play smart tàbí tán lọ sọ fáwọn òbí wọn lásán wípé orí ẹ̀rọ ayélujára náà ti bá gbogbo òhò wọn mo ló tiẹ̀ ti da iṣẹ́ tí ń ṣe nìyẹn kì í ṣiṣẹ́ modeling ẹ̀ ó kàn ń parọ́ ni wípé èèyàn kan yẹn jẹ èèyàn kan gbówó òun sá lọ lòun sì fẹ́ gbẹ̀san wọ́n pọ̀ bẹ́ẹ̀ lódìlódì lọ̀rọ̀ wọn bó làwọn ọmọ yìí ó sì wá rí justice ṣùgbọ́n àwọn ọmọ yìí ní báwọn tiẹ̀ rí justice wípé kàn tiẹ̀ sọ̀rọ̀ sókè in kéèsì eléyìí tó ṣe fáwọn ní ìkọ̀kọ̀ nídàkọ́ńkọ́ wípé kí egbò àdá àjìnà ni ṣùgbọ́n eléyìí tó tún wá fẹ́ ṣe ń ta wọ́n nítorí ẹ̀ làwọn ṣe tètè ké gbàjarè fúnra wọn wá ní ẹ wá wo gbogbo orin sí àwọn ọmọ ẹ̀
kan ní kan mọ́kùnrin dání kaná ti mọ́kùnrin dání ni mo ní wọ́n bá mọ́kùnrin dání tó náà prepare ńkọ́ ṣé wọ́n yí ọ̀bẹ sọ́kùnrin ọkùnrin wà á ní kíní wọ́n lẹ́rù ó ti ẹ̀ bà díẹ̀ mo ní sáwà ní káwọn ọmọ ìmọ̀ mọ́bẹ̀rin ni wọ́n bá mọ́bẹ̀rin tàbí tán mú nǹkan tán lè fi protect ara wọn rìn tí ọlọ́pàá bá tún dán dúró bóyá nu mọ́tò tàbí lójú ọ̀nà wọ́n lè ní kí náà ń fọ̀ bẹ́ẹ̀ ṣe. ó yẹ rántí ọmọkùnrin haúsá tí ń ta àké tó ní kí onímọ́tò kan wá rà àké lọ́wọ́ òun pé kó fi defend ara rẹ̀ ṣùgbọ́n ẹ̀yin mọ̀mọ́ wa ẹ̀yin náà ẹ mọ̀ kó àwọn ọmọ yìí ilé ayé ti gbẹ̀gẹ́ nàìjíríà tẹ́ ẹ wò tẹ́lẹ̀ tẹ́yìn ti dàgbà kì í ṣe bẹ́ẹ̀ mọ́ ṣé ẹ rí kinní kan wà tán máa ń lò ń bì tíza náà wọ́n ń pè àbí ṣé tíza náà ni tí máa ń gbé èèyàn gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin yìí ni máa ń ní inú àpamọ́ wọn àtẹlẹ́ tí máa ń tààyàn lójú ó ní kan báyìí bíi kinní kékeré báyìí ní kàn bí wọ́n bá ti plug ẹ̀ wọ́n ti charge ẹ̀ ó ti full wọ́n bá fi kàn ọ́ lára báyìí tí ò ní mọ̀ pé ó ní lọ́wọ́ yóò bára rẹ̀ ńlẹ̀ ni ọmọ tí yóò mọ taekwondo já tí yóò mọ bí yóò ṣe defend ara rẹ̀ kó tiẹ̀ jẹ́ yẹn lè rà fún kó tiẹ̀ jẹ́ yẹn lè rà fún bákan in fact kó sì fipá bá wọn lò gan at the end of the day kó ti bá wọn ṣetán kó ti jọ̀bẹ́lẹ̀ wọ́n sì lè fi kinní yẹn gan kí iná gbé táwọn náà fi ráyè ṣe ń tẹ mú ẹ̀rí àbí kankan tí wọ́n fi ké gbàjarè táṣìírí òfìtú. ṣùgbọ́n ṣàdúpẹ́ wípé wọ́n bá lọ experience burúkú ni o ó burú gan o torí kó tí ó tún wá jẹ́ nàìjíríà tó jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n eré àwàdà ni wọ́n tún lè máa bú wọn bẹ́ẹ̀ ni ṣùgbọ́n èmi mọ̀ wípé òjò àtúnrarí òwe àkàlà ni nǹkan kan ó ṣẹlẹ̀ sí arákùnrin yẹn tó ń gan tí ó fi kábàámọ̀ tó ṣe ṣùgbọ́n kílẹ̀ tó pòsì kà ń kọ́ kan rere ó ti bàjẹ́ ẹ jẹ́ àmójútó àwọn ọmọ wa o.